Ẹ káàbọ̀ sínú ìròyìn tí ó ní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè ibi tá a gbà yọjú sí àwọn òsùnmọ́bẹ̀ tààràtààrà o Àbújá rèé o ní kámọ́ mákẹ́ẹ̀tì singa mákẹ́ẹ̀tì nínú ti singi ló ti kọrin lánàá ìyẹn ní Kano a sì gbọ́ wípé igbákejì ààrẹ ti lọ bẹ̀ lónìí ìmí ìtúnṣẹlẹ̀ l'Àbújá iná eléyìí ti ń kọjá ojú lásán o àbí ọ̀nà táwọn agbésùnmọ̀mí tún gbà rè wọ́n fẹ́ ba ọrọ̀ ajé jẹ́ torí owó ni yóò tún ná ìjọba ó tún fún wọn ní nǹkan kan wọ́n á tún sẹ̀ mọ́ tún ọjà kọ́ àbí àṣìṣe àwọn ará ọjà ni ó dáa ní ká fi tó yín létí pé ó ń jó lọ́wọ́ wọn ní tó fi jó kanlẹ̀ wọn rí panápaná wọn sì rí nǹkan kan ṣe sí ó dáa àmọ́ fún yín lọ́pdẹ́ẹ̀tì bá a bá ti mọ bá a bá ti ṣe àkójọpọ̀ calculation iye owó tó sọnù bíi kásámọ̀ retí pé mi ò ní sọnù ó lè já tẹ̀síwájú ẹja dé community ra níbi tá a ti gbọ́ wípé àwọn èèyàn ti ń fẹsẹ̀ fẹ́ mú ní aládùúró ariwo tá a pa ládùúró ariwo tí ilé ìròyìn lóríṣiríṣi náà pàtàn gbóhùn sókè wípé ó yẹ kí ìjọba ti pèsè ààbò kan ti rán àwọn aláàbò lọ síbẹ̀ wọ́n ní oúnjẹ bí ẹni pé kò rí bẹ́ẹ̀ o àwọn aráàlú náà wá rí náà kófìrí tán ló ń sá lọ awakọ́lá ni ìròyìn gangan BBC Yorùbá lónìí wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ìkan àbí méjì nínú wọn náà gbúrò ìbọn pàápàá lẹ́yìn ìgbà tán rí torchlight nínú igbó ẹ jẹ́ á gbọ́ ìfọ̀rọ̀wérọ̀ tán ṣe pẹ̀lú ọ̀gá onímọ̀rúwá yìí. Kí ló ń kọ yín? Ìlú wo la wà yìí? Ìlú ra. Kí ni ó ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí? N jẹ́ ṣẹlẹ̀ ni pé mo kọ́ àwọn lọ sí láàárọ̀ yìí. Bí èsì tí mo já wọn sí skul mo wá ń bọ̀ ọlọ́dẹ tí ń sọ fáàmù Dangote ọba lẹ́mọ̀nà ló wá sọ tó ṣẹlẹ̀ ní 12 sí 4 ó ní tọ́sí làwọn nínú gbó ó ní báwọn ṣe pé àwọn sọ́jà ní ó náà yin ìyálà yàbọn. Àwọn wo lóyún wọn? Tọ́ ó yà àwọn kidnapper àbí nǹkan kan ní so ìgbà tí ó di tèmi fi padà wá sínú ọ̀gá padà náà sì pè mí ní skul wọn pé kí n wá káwọn mọ́ o pé so kò sí skul lónìí. Ọkàn balẹ̀ o ọkàn ò balẹ̀ báyìí o tó ká àmọ́dé débi tán wà báyìí. Àwọn ọmọ tán jẹ́ táwọn aka skul wọ́n ti lọ sí ìlú wọn ó yẹ gbogbo àwọn ìyá wọn òbí wọn pè wọn pé ká máa bọ̀ wálé kí ìṣẹ̀lẹ̀ tí ṣẹlẹ̀ yìí kò fi lọlẹ̀ díẹ̀. Àwọn táwọn aka skul wọn lọ kẹ́ndíjì àsìkò àánú Dubai àwọn tó jẹ́ àlejò wọ́n ti ń lọ àwọn ọmọ tán ti wá aka skul láti lọ ní Ṣakí nǹkan kan wọ́n ti ń lọ padà. Kí lórúkọ yín? Mrs. Agbola ni wọ́n. Ilé ẹ̀kọ́ wo la wà yìí? Muslim Senior Secondary School Ira. Kí ló ń ṣẹlẹ̀ tí gbogbo ilé ẹ̀kọ́ yín dá páropáro báyìí? Ní tó ṣẹlẹ̀ ní pé ní látàrí ìbẹ̀rùbojo tó wà níta ti fífọ́n ìyẹ̀wò ti lẹ́tà tí wọ́n kọ sí inú ìlú òun ló fà á tí gbogbo ẹ̀ fi dá páropáro. Àwọn wo ló kọ lẹ́tà? Àwọn bandits ni according to the letter àwọn ni wọ́n kọ so ìtorí rẹ̀ làwọn ọmọ òfin lé wá àwa gẹ́gẹ́ bí olùkọ́ kìí ṣe pé ẹ̀mí tiwa náà balẹ̀ gẹ́gẹ́ bá a ṣe dúró nínú ilé ìwé báyìí bọ̀ torí àwọn ọmọ tí wọ́n wá láti sọ̀bọ̀ èrè àti ìsinú lágọ̀rọ̀ àwa ṣe dúró pé tán bá dé a lè fi wọ́n lọ́kàn balẹ̀ bí àgbégbà tí ó jẹ́ olórí ilé ìwé tó jẹ́ principal tó bá sọ àwọn lè sọ fún fáwọn ọmọ pé kán máa lọ tó fà nìyẹn sá. Ẹ̀kọ́ wà lé ẹ̀kọ́ lónìí. Àwọn míì wà bọ̀ táwọn ọmọ ti lọ. Kí ló ṣẹlẹ̀? Wọ́n rí pé àwọn kidnappers wọ́n lù wà ní around 20. Wọ́n kọ̀wé sílùú yìí. So ìwọ̀nba yìí tẹ́ wá sí ẹ tó ń lọ lé ni. Àti lọ lé báyìí. Ṣùgbọ́n àwọn akẹ́kọ̀ọ́ àwọn tí ò wá lé ẹ̀kọ́ wọ́n pọ̀ gan ju ẹ̀yin tẹ́ wá lónìí lọ. Dúró ṣé àwọn akẹ́kọ̀ọ́? Àwọn míì wà wọ́n wà lọ kọ̀ǹpútà làwọn. ó dá àwọn ẹjẹ́ dáàrí ìgboro ká wo àwọn ọmọ skul wọ́n ní Muslim college kan wà ńbẹ̀ wọ́n ní gbogbo wọn ni àwọn òbí wọn ti pè àwọn náà rí ẹni ẹlẹ́ni wọn ti sanwó ìmí ò ti sanwó skul yóò tún mọ́ wá owó ransom ṣùgbọ́n àwọn ọmọ onílẹ̀ ẹbẹ̀ ibo nìkan sá lọ ibo nìkan gbà lọ àyà nìkan wábi gbà lọ torí tó bá jáde síta tó bá ń sọ̀rọ̀ wípé wọ́n já wọn gbé wípé kò ní fọ́ní o kò sẹ́ni tí ó sa dáwó ransom fún yàn kankan kò sẹ́ni tí ó bá yàn kankan kẹ́dùn kankan kó ní kálukú wọ́n bá fi lù lẹ́ẹ̀kan fi lẹ̀ kíjọba náà rí kéré dúró síwájú ojúde kínní wọn state house wọn ní Kwara kíjọba lè mọ lọ́rùn àwọn èèyàn gan ò tí ì ṣetán wọ́n bọ́ ṣe máa wá nìyẹn wọ́n náà rí torchlight inú igbó ọlọ́dẹ yóò ti hàn pé iléeṣẹ́ Dangote wà ń bẹ̀ àwọn ọlọ́dẹ Dangote náà wá sọ wípé àwọn pariwo mọ́ wọn bẹ̀rẹ̀ sí yìnbọn àkókò mọ wíṣù gan mo ní àyà ọ̀rọ̀ ìka ọ lára o èèyàn ò lè kéèyàn wá nítorí kinní nìsín kó wá kó lé bàbá rẹ̀ ọ̀yọ́ níbi nǹkan bá ṣẹlẹ̀ níbi táwa wà yìí náà tó ń ju oríṣiríṣi àníkó ń bẹ̀ àwọn tó wà ní Ukraine lọ́jọ́ sí wọn kó ń bẹ̀ ó rà wọn lọ́wọ́ dífá àbí tá à ń lọ ní ìsinyìí kọ́kọ́ yẹn Ukraine àṣírí ti tú o ọmọ Nàìjíríà tán kó lọ Ukraine rí jagun ìkànnì nù wọn ó ṣe fídíò ṣùgbọ́n àkọ́kọ́ mẹ́lẹ̀ ìwáná eléyìí jọ ìròyìn tá à ń bá bọ̀ níbi tí ọwọ́ àwọn Operation Adenkai tán ti bá àwọn tẹ̀ ń wò yìí àwọn olùṣèbí 5 ni
ọkùnrin mẹ́ta obìnrin méjì 37 million naira náà bá lọ́wọ́ wọn o. Security source said the suspects were apprehended while travelling in a red Golf wagon pẹ̀lú registration number MNG 463XA. wọ́n náà lọ sí Magumeri. wọ́n ní wọ́n wá fi yé wọn wípé the vehicle was stopped at a checkpoint by troops on routine security duty, leading to the discovery of the large sum of money concealed inside a Ghana must-go bag and a sack. wọ́n wá náà tún bá fóònù lọ́wọ́ wọn rẹpẹtẹ, kì í sì ṣe fóònù tuntun. báyìí bá kó adúrú fóònù bíi 25 sí 30 pẹ̀lú 37 million naira, wọ́n wá ń bi wọ́n question ní fẹ́ lọ́ọ́ fi ṣe kòkárí àlùwàlà, fẹ́ lọ́ọ́ fi ṣoore fún community kan ni. Charity organization wo lẹ́yìn, philanthropist wo lẹ́ ń bá ṣiṣẹ́, ẹ fi hàn wá bó ló ṣe jẹ́, àwọn wo ló contribute owó yìí. wọ́n bá ń wò wọ́n lè sọ̀rọ̀ mọ́. àyà ni the only rọ́tán lè pa tó lè kó wọn yọ náà ni wípé bóyá wọ́n fẹ́ lọ fi gba kíní sílẹ̀, àwọn fẹ́ lọ fi gba àwọn èèyàn àwọn tán jí, ṣùgbọ́n àwọn ọlọ́pàá ó bí wọn pé ẹ mú wa nìṣó ń bẹ̀, á dúró lágbègbè ibẹ̀ náà ti ká wọn pé rọ́ ni. wọ́n rí proceed di ransom ló jọ olè ní wọ́n sànà ti mú wọn, wọ́n sì fi wọ́n lẹ̀ di bá a ṣe ń sọ̀rọ̀ ìmọ̀ níwọ̀n ní fi wọ́n lẹ̀ láìláì. àwọn náà ń wò pàkópàkó, ẹ ti rí body language wọn, ẹ wá ń parọ́ ìlẹ́ẹ̀fẹ́ ẹ̀yin gan-an ẹ ní ìdí kan ṣèrànlọ́wọ́ fún yín, ẹ wá lẹ́yìn fẹ́ lọ fi ṣèrànlọ́wọ́ fún yàn ẹ̀yin. báyìí technology ń ṣiṣẹ́ dáadáa ní tí Nàìjíríà ti wà digitally dáadáa, gbogbo àwọn tó dá owó yẹn jọ wọ́n máa rí fingerprint wọn lára owó yẹn, gbogbo ibi tó ti gba owó yẹn time tán gbà ti lébẹ̀lì ara báǹkì wọ́n á trace ẹ̀, wọ́n á fi mọ àwọn tó ní owó yìí, wọ́n sì lè mọ́ ti tú èèyàn wọn lẹ̀. Imagine wọ́n lè mọ́ ti tú àwọn èèyàn àwọn yẹn, àbí wọ́n lè ti tú lẹ̀ wọ́n ti gbà á, bóyá àwọn eléyìí ló ń bá wọn convey àwọn eléyìí ló, tàbí kó já wọn gan-an ní kidnapper, àwọn gan ló máa jẹ́ àwọn wèrè. nígbò jẹ́ pé inú igbó náà ti gbowó fún wọn, inú igbó ni wọ́n sì lè náwó inú igbó. sùn gbogbo àwọn kìnìún yẹn náà ló yẹ káwọn èèyàn mọ̀, gbogbo ibi tó ń gbé nínú igbó yẹn, gbogbo ibi tẹ́ bá ti rí ìgà àwọn Fúlàní ẹ lọ́bẹ̀, gbogbo ibi tó ń tọ́jú owó sínú o, bẹ́ẹ̀ bá ti bá mílíọ̀nù lọ́wọ́ wọn kì í ṣòwò màálù o. nígbà ìjà wa dọ́dọ̀ Balógun tí ìkànnú àwọn torí kóyọ oríṣi kóyọ díẹ̀ ní o, torí àkàtà àwọn Ukraine ló wà lẹ́yìn ìgbà tí àríyànjiyàn bẹ́ẹ̀lẹ̀ láàrin Ukraine àti Russia, tí Ukraine fẹ́ fìdí òtítọ́ múlẹ̀ ṣùgbọ́n tí Russia ń sọ fún ìjọba Nàìjíríà wípé àwọn ò lè sọ nǹkan kan lórí ẹ̀, ẹ gba Russia lọ kẹrì ìbéèrè kẹrì ìwádìí ọ̀rọ̀ fúnra yín. Ukraine wá ní kò ní ìdí, ẹ jẹ́ ká mọ̀ sẹ́ndì ẹ̀rí sí yín. wọ́n wá ga máìkì àti kámẹ́rà sójú kan náà ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá ni, wá sọ tójú rẹ̀ rí lógun ngbà tó ń tọwọ́ bọ̀wé èèbò ló sọ, ẹ wo Russia ò dáa, wọ́n sún wọn. The day I was signing the contract, I could not know. I don't understand the languages. Then they don't allow us to use phone to do the translator. The phone was not allowed there. We signed the contract because I told him already about my jobs. So that I know that maybe they are going to put me in my field. I don't know that they want to do a manipulate. I don't know. I don't have access with my phones. I don't know what they're training us. No translator, no interpret. After the 1 week completed the training, we are told that we are going for another training, 2 weeks. I have a guy called Abubakar. I don't know whereabouts of him now. But immediately when we got to the second camp, the first training we wanted to go for, he fell down and have an heart attack issues. And he was rushed to the hospital. He spent 5 days in the hospital. After coming back from the hospital, the guy said he's no more doing it again. And please, the management to send him back to his country. Then the management said, for them to send you back to your country, you will spend 3 months in the prison. After 3 months in the prison, you will send back to your country. The guy wrote a letter and told them, I accept all necessary punishment they wanted to give him, not for him going to the war they want him to go. He wrote the letter, they collected the letter from him, but I'm very sure the letter was not delivered to the ministry. For the whole 2 weeks, let me say we spent 16 days, not weeks, the guy doesn't participate in any training. He was sent with us when we are going for the training, when we are going for the war. He was sent with us. He was among us where we are going. Yes, this is very bad. Very, very bad. They collected our phones for 1 week. No communicate with the family. Nobody know whereabouts. Nobody know where we are. Yeah. Even when we are going for the position, we are not allowed to go with our phones. Till now, I have not been spoken to my family. I'm just thanking God I ended my life with the safe sands. Thank God for that. The day I was told we are going for
positions in a war front. So when we get to the position, I was feeling cold, very cold. The guy told me that we are at the position now, and so we should keep calm and then stay here for the instruction of 3 weeks and 1 month as the instruction given. So when we are relaxing, about an hour, I just saw a soldiers coming in, and it was a Ukrainian soldiers. The man came in and pointed a gun at us. Immediately, I surrendered myself and lie down on the floors, and he told us to stand up and go with him. He doesn't hurt us. He doesn't threaten us with the arms, to be honest. He doesn't hurt us. He doesn't threat us with the arms, me and Farid, till we got to their boss. When we get to their boss, we are welcome, giving us a coffee, giving us a dress, even with the cloth and putting on. They gave it to me and keep us in a warm place for us to be calm. So we are okay. They make sure that we are okay, and they make sure that we should not be panicked. We are on a safe hands. To God Almighty, they are really nice to us, and they show us love, and they show us good love. I really appreciate that. Eléyìí lágbára o, greener pasture náà wá dé Russia o. Wọ́n jẹ́ kán translate, wọ́n tọwọ́ bọ̀wé láì mọ̀ nǹkan kan. Ó nìyẹn òtítọ́ ti ń farahàn o. Kọ́tì Ukraine ẹwà mẹ́ni tó da àtẹ̀ntí ò dá ti kó ń bẹ̀. Ẹ jáde iwájú iléeṣẹ́ àjọ EFCC níbi tí rògbòdìyàn kékeré kan ti bẹ́lẹ̀ láàrin àwọn olólùfẹ́ El-Rufai àti àwọn tán fẹ́ kí ìjọba kan fọwọ́ òfin mú ní àwọn èèyàn tó jáde. Wọ́n ń ṣe olólùfẹ́ El-Rufai lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ń bọ̀ àgbà táìmù lórí ẹ̀ gan nínú àkójọpọ̀ ìròyìn oṣù gbẹ́jà àfìdí ẹ̀ hàn yín. Bẹ́ẹ̀ lọ ni bàbá dẹ́nu àkójọpọ̀ ìròyìn á fún yín lẹ́kùnrẹ́rẹ́ níbi tí wọ́n ti gbé àwọn DSS ti bẹ̀rẹ̀ ẹjọ́ pẹ̀lú El-Rufai ẹ̀sùn 3 náà fi kàn án. Ẹ jẹ́ n fi sí suspense ń bí ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀. Àyà mo láwọn wo lélẹ̀ tínú wọn nù táyọ̀ wọn ń kún wọn ní gómìnà Abia wọn lòun ló ṣe bẹ́bẹ́ o. Ẹ wo iye àwọn èèyàn tí wọ́n ń jọ̀fẹ́ tí wọ́n ń jẹ̀fà lábẹ́ ìṣèjọba rẹ̀. Àwọn òwà campaign fún oṣù gbọ́n wọ́n ní yìnyínyìnyín kẹ́ni ó lè ṣèmí bàbá eléyìí gan ó tún ní kárí èjì lẹ́yìn o kì í kàn sọ́dúnárì kátàkùpọ̀. Ọ̀tọ̀ ni àwọn ọlọ́kadà lásán, ọ̀tọ̀ lélẹ̀ tán fi ń gbómi. Wọ́n ní àwọn máṣíìnì ìránṣọ kọ̀ǹpútà. Wọ́n ló pín yàfùnyàfùn ní Mọ́rísọ́ fi ń ṣe campaign ní wọ́n níbi ṣe máa ń ṣeré o. Kó tiẹ̀ tó di táìmù yìí lóòótọ́ ó fẹ́ padà sórí oyè ṣùgbọ́n bí ṣe máa ń ṣeré. Ẹ jẹ́ á kó ń bẹ́ẹ̀ jẹ́ á kàn gbọ́ emotional video yìí. Ẹ jẹ́ ká jọ wò arábìnrin tọkọ rẹ̀ kó padà sórí orí ọkọ rẹ̀. Ẹ wá gbọ́ gbogbo ohun tí ń sọ. 6 years ago, by this time I've been babe, I've been at 7 years ago this year, yeah. By this time I'm buying my girlfriend. Now I have accept to be a girlfriend. They tell me say less than 7 years. Because when I go to 26, I go be widow, I'm not going to be widow. They know they tell person. I swear. Anyway, when I don't come, I don't be a sure for you. When you're close, I don't come again. You miss me because me I miss you. You don't miss me. You don't miss a while. I have to say, who you live with? Come in, they miss you back. And I miss my man. Oh God, I beg. Anyways, I know you are okay. Anywhere you are, for what? Say what you happen. The thing, we say, every Valentine, my husband they always bring gifts for me. Though, you know, quick me set up in grave before Valentine's Day. So, but I already pay workers when they work on the grave. Trust your wife, I know if you live like this now. They already set away. When I come, if you see bush where been there this grave, the bush big pass down away that side. Gas clear everywhere. Then pay some persons when they work on the grave. I will soon finish on them. I'll cross in picture, put press the year when he died and how old he died. I will do everything. I will make sure say everywhere they okay. Trust me, I don't feel leave you because if na me first you go, I know you. You no go leave me like that, make a day like that. Me, I know as my husband they love me rich. Now why any other people to stop at the I know they won't answer them because you don't get any couple when they get their own misunderstanding, you know they quarrel. You get me and you know how to take day. And they miss you. I don't like the way you take the clear road for me. Everything they work for me, I like him. I miss you, Dad. Hey! Clear road! Don't say the sickness for you. Why not the sickness for you? Ó ga o bí ṣòro bá ti kọjá kéèyàn mọ́ sunkún ẹ̀ yóò mọ̀ fi rẹ́rìn ni. Ọlọ́run ló mọ ẹrù tó nìkan dárù.
ẹrù ọmọ mẹ́ta àwọn kan tiẹ̀ ń bú wọn ní kí ló kọ́ ọmọ rèé ṣe lórí orí ṣùgbọ́n bó ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa express pain nígbà míì ó wọ emotional wà láìtàláì ó tún padà lọ ó ní ká lòun kọ́kọ́ kú ni ó lóun mọ̀ pé ọkọ òun yóò ṣe bẹ̀bẹ̀ yóò sì tọ́jú orí òun. ẹ jẹ́ kó ń bẹ́ẹ̀ arákùnrin tẹ́ ń wò yìí president ni o ẹni president ibo president Sudan ó ti di ewébẹ̀ ṣùgbọ́n wọ́n manage ẹ̀ tó ń rúùlù gangan wà lábẹ́ bí ìgbà tí eégún bá wà lábẹ́ ẹ̀kú tó ń rúùlù ni wọ́n ń tì ẹni tó yẹ kó ti lọ sinmi. AU ló lọ o African Union meeting tí under my pool ṣẹ̀ṣẹ̀ ti bẹ̀dẹ̀ òun ló lọ o ẹ wò bó ṣe ń tìgẹ̀rẹ̀. ó rà níbẹ̀ já sáré dé Àbújá ní complex àwọn senate náà ní o senate plaza níbi tá a ti gbọ́ tán sọ wípé àwọn ọmọ Nàìjíríà pàápàá jùlọ ọmọ Pétérù tí wọ́n sọ wípé wèrè lẹ́ ń ṣe tí wọ́n sọ fáwọn olórí wọn náà tún ti kóra wọn jọ lọ́tẹ̀ yìí wọ́n wọ green white and green wọ́n ní kò ní ìdí káwọn já ewé lọ́wọ́ táwọn bá ti wọ green white and green tó jẹ́ kọ́lọ̀ Nàìjíríà wọ́n ti mọ̀ wípé peaceful protest làwọn wà fún lórí ọ̀rọ̀ transmission of election result electronically wípé lẹ́yìn ìgbà tí ẹ̀rí ti jáde táwọn onímọ̀ sì ti sọ wípé offline ní kíní ń ṣiṣẹ́ wọ́n ní àwọn ò ní gbà fún Akpabio. You must pass the bill. You must pass the bill. Our vote must count. Our vote must count. Our vote must count. Our vote must count. Honorable don't come. Honorable don't come. Our vote must count. Greatest Nigerians. Greatest Nigerians. We say you dey here today. We will come talk to you again. As you know, this is the people's house. Anytime when you come, we will receive you. I tell you, say based on saying all the things where you are talk, everything you have been saying, we have heard you. Tomorrow, the House and the Senate will convey the emergency sitting on these matters. We will continue to listen to you, and we are going to do what is best for you by the grace of God. Continue to pray for us and continue with your activity. ó ra ẹmọ́ tí ìbò arákùnrin kan lára àwọn asòfin yìí ni ṣùgbọ́n kì í ṣe senate ló wà ní tiẹ̀ House of Rep ló wà wọ́n láwọn yẹn fọwọ́ sí i wọ́n ti pass ẹni tí wọ́n àwọn senate ní í ṣe yánmọ̀yánmọ̀ nítorí ẹ̀ lásán ń gbé Senator Ndume bọ̀ àwọn akẹgbẹ́ rẹ̀ ń bá a jà nítorí wípé òun náà kò gbà fún Akpabio ó sọ yàláyà ọ̀rọ̀ sápabio ó ló ní yẹ̀yẹ́ àlẹ́ àmúdání ó ló ti máa ń ṣe yẹ̀yẹ́ jù àwọn tó ń fi ìyà jẹ ọmọ Nàìjíríà tó yẹ kó mójútó yóò sọ di yẹ̀yẹ́ yóò sọ di àpárá bẹ́ẹ̀ náà ló sọ̀rọ̀ nípa àwọn ọmọ ogun Amẹ́ríkà tó dé torí ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹgbẹ́ rẹ̀ àwọn ìfọwọ́ sí o wọn bú àwọn gbọ́ o ní wọn nídìí láti bù gbọ́ sóun tó ń wá láti irú Borno ní Maiduguri táwọn Boko Haram ti ń fojú àwọn rí mọ̀ bò sóun lòun ó tún sẹ́ mọ́ dúró wípé k'Amẹ́ríkà sẹ́wà mọ́ ni in fact kaná wá ṣe military base gan ni táwọn wá ṣe base sí ọ̀dọ̀ àwọn pé òun ó fọwọ́ sí òun ó fẹsẹ̀ sí òun náà ló wá já àwọn ọmọ Nàìjíríà sí wípé ìgbẹ́kẹ̀lé kan ṣoṣo tán ní pé kán fi sínú House of Rep kán mọ̀ gbójú okùn lé àwọn táwọn wà ní Senate o pé House of Rep ti pass electronic real-time transmission of election results. mo fẹ́ bo pé àwọn Senate akẹgbẹ́ òun ní dọwọ́ rú pé ká gbójú lé àwọn House of Rep pé kò sírú báwọn ṣe lè dọwọ́ rú tó àwọn House of Rep pọ̀ jà wọn lọ mo ní lẹ́nu Senator oníbẹ̀ẹ́ ni in fact ẹ gbọ́ wérewère ọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀tún gbọ́ lẹ́nu àwọn mìíye tí a là wọ́n láwọn ò mọ táwọn ṣe wọ́n ń tẹ́wọ́ pẹ̀ báyìí ni mo fẹ́ la. díẹ̀ kó o fẹ́ já dọ́dọ̀ arákùnrin yìí níbi tó ti ń bi àwọn ọmọ Nàìjíríà pé só dára bẹ́ẹ̀ ọmọ ènìyàn só dára bẹ́ẹ̀ pé àbúrò òun tó wà ń lo òyìnbó ó gbé project ilé fóun pé àfi bó ṣe rán èèyàn wá pé kán wá fi CCTV sí kó mọ mọ́nítọ̀ gbogbo bí ṣe ń lọ mbẹ̀ real time láti ìlú òyìnbó wípé ó ní òun kò ní trust nínú òun pé òun ó sì ṣe fún wọn lọ́ọ̀mọ nǹkan kan. Jet make I help am do na my sister get mind go carry CCTV camera go put for site when I dey build house for am. My younger sister na him dey do me this thing how una see am so if this girl no trust me why she go carry this project give me make I help am do. Hey guys, I don vex. I'm thinking of leaving this project for her because this thing wey she do how you go carry CCTV camera go put for site when I dey suffer dey help you. Oh omo small pikin our last born when I senior it's well it's well. tó bá jọ wípé kó di ọkọ ẹ mọ́lẹ̀ ló fi máa gbádùn ẹ dé mọ́lẹ̀ wọn bá ń ta ló sọ bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀ ọkọ àti mi kan wà ó lówó lọ́wọ́ mo rántí ọdún náà
gbogbo owó tó ní kò fi máa tì mí àwọn àlè níta ló máa ń kówó fún ọjọ́ mo bá di ọkọ ẹ̀ mọ́lẹ̀ ló gbádùn ọkọ ẹ̀ àbórí ẹ̀ dàrú ni oní kò séwé kò ségbò wèrègbélé yín ni ọlọ́run jẹ́ kí nǹkan dẹ̀mí àti ẹ̀pọ̀ ó rò pé ẹnu là ń lò ní eléyìí mò ń sẹ́nu tó bá níyàwó tí ò gbọ́ràn sí ẹlẹ́nu tó gùn ẹ́ gàràgàrà pé nọ́mbà mi kò ní dá fún ẹ àbó ṣì èrè èmi wá ráyè bíbélì máa gbé bíbélì kiri orí òkè abẹ́ ìsinmi ni ẹ máa tanra yín jẹ wèrègbélé yín ni tó bá ní ọkọ tó lówó lọ́wọ́ tí ò fowó mọ́ ẹ ó rò pé ẹnu lélẹ́yìn ni kì í sẹ́nu pé nọ́mbà kò ní dá fẹ́ tí ò ní dá fún ojúmọ́ kan àṣírí kan ni ọjọ́ mo ti ṣiṣẹ́ fáwọn èèyàn tádùn àwọn tí ń gbà tán ti rí yàtọ̀ ọjọ́ yẹn láyé mi yé padà ẹ wá sọ pé kí n máa lọ orí òkè kiri ẹ sì èrè ẹni tó lu mágùn sórí òkè ni kí n máa lọ ẹni tó lu mágùn kí n máa lọ orí òkè àbí ẹni tó kó àtọ̀ sí ẹni ejò bù jẹ lẹ́sẹ̀ orí òkè ni kí n máa lọ aborí yín burú dànù ni ó ṣe jẹ́ pé olóòótọ́ lọ̀tá yín àwa sòótọ́ fún yín pé kẹ́ ẹ mọ̀ nǹkan tó kàn láyé yín obìnrin kan dédé kú òun ilé ó kẹ́rù lọ ọkọ wa fẹ́ kó padà sínú ilé sì kí n máa lọ orí òkè orí àpáta lápá yín dànù tí mo mọ tí mo lè ṣe níbi tí àpè tó dájú wà kò ní mọ̀gbà tí ó di gbogbo ẹrù ẹ̀ wá sínú kinní wọ́n ṣe side church wèrè gbélé yín mo lọ́wọ́ ẹ̀ ká ti ṣe pé inú mọ́sìkì ni ká ti ṣe pé olórí ibu ni èyí ó ti mọ̀ pé àwọn àjẹ́ ti yín nǹkan jẹ lára rẹ̀ ó ti tán sórí ẹ lọ́wọ́ profile rẹ̀ ẹni tó sọ̀rọ̀ ní ìsìn ọrùn ẹ ti gun àwọn àjẹ́ ti mú nǹkan tó dá kó lára rẹ̀ ìwọ náà kọ́ ló sọ̀rọ̀ ẹ̀wọ̀n ẹ máa gbọ́ mẹ́sẹ́jì kiri wèrè kan tẹ̀ tún sọ mẹ́sẹ́jì fún bí èèyàn mẹ́wàá àní èlì olúwa lànà fẹmi ọmọ rẹ èlì ilé akabaruda èdè tá a wá nu sí síbù kọ moses táàrí èdè tá a wá nu síbù kọ moses táàrí ẹnu yín ló ti ń jáde èyí sọ pé ẹríran lẹ ṣe wòrán ayé yín olórí burúkú ká tún máa ní ẹ̀mí ọlọ́run ló rán wá tiktok ẹ̀mí ọlọ́run ló rán wá tiktok ẹ̀mí ọlọ́run ló rán wá ẹ tiẹ̀ dúná irú èmi tí mo jókòó iná ní sè ẹ̀mí ọlọ́run ló rán mi wá. àwọn wò pé kí ni mo wá gbé kí ni irú fọ́nrán wo mo tún gbé wá àwọn èèyàn mọ̀ ń bọ́ sí gálágàlógálà wọ́n ń bọ́ sí alápàlàpàlà wọ́n ń bọ́ sí gáló lọ́wọ́ àwọn eléyìí inú ṣọ́ọ̀ṣì ló wà ṣùgbọ́n ó fẹ́nu ara rẹ̀ sòótọ́ ó fẹ́nu ara rẹ̀ sòótọ́ ibi tí mo fẹ́ ká pílẹ̀ ẹ̀dẹ́ náà nìyẹn wípé àwọn mi ò ti mọ̀ rò pé torí pé òun wà nínú ṣọ́ọ̀ṣì ẹ̀mí ọlọ́run ló ràn wá pẹ́ ń tanra yín ni ewé àtẹ̀gbò ló ń lò torí ẹ̀ èmi máa ń láìkì àwọn tí wọ́n ń sòótọ́ báyìí àwọn tó bá jẹ́ kọ́sítọ́mà wọn bọ́ bá lọ ọbẹ̀ ó ti mọ̀ wípé wọ́n bọ̀ dèèyàn mọ́lẹ̀ ó kàn jẹ́ wípé gbogbo agbára tán ń lò ìtàn fi ń dèèyàn mọ́lẹ̀ di gbogbo ìná ìbá dáa kan fi tún tàwọn èèyàn ṣe lọ́dọ̀ tí wọ́n ń tún tàwọn èèyàn ṣe ni òun torí ìtàn bá báyàn dèèyàn mọ́lẹ̀ ìtumọ̀ ẹ̀ ní pé kò jókòó jẹ́ ibi táwọn èèyàn ń wọ̀ lọ wọ́n ní kọ́sítọ́mà ẹ má rò pé bóyá kí ni àwọn èèyàn mọ̀ rí táwọn kan mọ̀ bú wọn tán mọ̀ ṣe o wọ́n ní kọ́sítọ́mà o n tí mo kàn fẹ́ fàyọ̀ ńbẹ̀ náà ni pé wọ́n fẹnu ara rẹ̀ sọ ó tó yàtọ̀ sáwọn tí mo parọ́ táwọn ní jésù làwọn ń lò jésù làwọn ń pè ẹ̀mí mímọ́ ló sọ ìrọ́sì ni fúnra ara rẹ̀ lórí ẹ̀rọ ayélujára lórí tiktok náà ló ti sọ wípé ẹ̀ sì wọn rò pé ẹ̀mí ọlọ́run lò kóun wá dé kó mọ lẹ́mí ọlọ́run ló ń lò tìṣúwẹ́ ibi táwọn èèyàn yá kiri ìkànnù rẹ̀ rí mú ní àfihàn yìí ní ká ẹ lè mọ̀ wípé wọ́n ń dèèyàn mọ́lẹ̀ lóòótọ́ o ọlọ́mọdé adẹ̀ràn so wọn. ẹ jẹ́ àtẹ̀síwájú. ẹ mú ẹ̀rí kan wá nọ́ọ̀sù fil-Qur'an wal hadith tó ní ká há obìnrin lẹ́à ká daṣọ bo àwọn ọmọ obìnrin lójú. ẹ fún mi láyà kan náà Al-Qur'ani tó ní a gbọ́dọ̀ há obìnrin lẹ́à ká daṣọ dúdú bò wọ́n lójú. abẹ́ẹ̀rí ti kìrìsìtẹ́nì lákọ́kọ́ mú wá tó mú ti mùsùlùmí wá oríṣiríṣi ṣáà ń jẹyọ nígbà táwọn èèyàn ò ní ka bíbélì tán tó jẹ́ kìrìsìtẹ́nì wọn tó jẹ́ mùsùlùmí náà wọ́n yìí ka kùránì wọ́n sì ti ọlọ́run sì ti ṣe báyìí kùránì yorùbá gan agbọ́pọ̀ ti wà ó sọ débi wípé ẹni tó jẹ́ ànábì àwọn gan pé kò há kankan náà àwọn ìyàwó rẹ̀. túbọ̀ ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ló ti jáde sọ̀rọ̀ yìí o àwọn kan wọ́n fi ẹsẹ̀ kùránì kan hàn wá wọ́n ní ká wá wò pé wọ́n sọ bọ́n ṣe máa múra kán wọ aṣọ tó dẹ̀gẹ̀rẹ̀ tó bo ara tó bo gbogbo ẹ̀ ṣùgbọ́n gbogbo vas náà mú jáde kò síbi tán ti ní kan bo ojú ai náà sì sọ fún wa ó ní kò síbi kan pàtó nínú Quran tán ti sọ wípé ẹ bo ojú wọ́n lè bo ọrùn wọ́n lè borí ṣùgbọ́n ojú wọ́n ní kò sí tó jọ pé abẹ́ ni wọ́n bá gbégún pé ọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe náà ti rí bojúbojú olóró ń bọ̀ mo lọ́dọ̀ àwọn olóró náà ti rí kó ní kálukú rẹ̀ mọ́ ka ìwé religion rẹ̀ ló bá tán ẹ jẹ́ àgbà advice lẹ́nu arábìnrin. tó obìnrin bá lóyún fún ẹ tó bá bímọ tó bá rí pé ọmọ yẹn kì í ṣe ọmọ yẹn ẹ ní láti fúnra yín lẹ́sẹ̀ẹ́ àbí yọ àdásíra yín lé lórí àbí pariwo ara yín ẹ lọ sí hospital ẹ lọ ṣe DHL hospital òyìnbó ti sáyé dẹ̀rọ̀ torí ti bẹ́ẹ̀ ni DHL torí ti bẹ́ẹ̀ làwọn doctors fi wà ní hospital òyìnbó ti sáyé dẹ̀rọ̀ ẹ lọ sí hospital kẹ lọ ṣe DHL máa mú good result gidi jáde fún yín it's a perfect test it will bring good result yes from there ọlọ́mọ máa mọ́mọ́ you will know that it's your child or not that's all very simple.
wá fúnlẹ̀ wá fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá ilẹ̀ ìbí wa. Orin yóò yí àwọn èèyàn. Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa, kì í ṣe fún ilẹ̀ ìbí ẹlòmíì o, kì í ṣe fúnlẹ̀ Ìgbò, kì í ṣe fúnlẹ̀ Haúsá o, Fúlàní ò nílẹ̀ o, torí ẹ̀nà ṣe ń wá bí tán máa gbà kiri o. Fún ilẹ̀ ìbí wa, ibi tá a bí wa sí, ibi tán rí olúbí wa sí. Wọ́n sá lè bíyàn bí kán lè rí olúbí rẹ̀ sí, wọ́n lè bíyàn sí ilẹ̀ Yorùbá kán lè rí olúbí rẹ̀ sílẹ̀ Ìgbò. Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa, ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá. Stanza 1 ni mo fẹ́ lò. Ó dá pé a ṣe atótónu lórí orin dáadáa kò yé àwọn èèyàn. Number 1 nìyẹn o ló bẹ̀rẹ̀ orin anthem wa yìí o. Iṣẹ́ wà fúnlẹ̀ wa. A lọ sínú ibi tó ti sọ̀rọ̀ òmìnira o. Ìṣọ̀kan àtòmìnira stanza kí nìyẹn wà? Stanza 3 ni. So létòlétò báyìí ni ó kàn. Iṣẹ́ yẹn tó wà fúnlẹ̀ wa kéèyàn tó débi wípé ó kọ́kọ́ ti ẹ̀ béèrè òmìnira. Ẹ wo kò sí béèyàn ṣe rìn jìnnà tó. Ó ń lọ Sókótó, mo ti ẹ̀jẹ̀ Sókótó wo ni mo fi ń ṣẹ̀ṣàbù. Ó ń lọ sí Ìjẹ̀bú. Ó wá wọ mọ́tò ní látẹ̀kọ́ ni ó wá wọ mọ́tò lọ́jọ́ta. Ó wá wọ Ìbàdàn. First of all ó ti gbé gbági. Ṣùgbọ́n Abẹ́òkúta ló yóò wọ ibi tó súnmọ́ Ìjẹ̀bú lọ́nà ibi tó tán mọ́ ọ̀nà Ìjẹ̀bú ló yóò wọ. Ṣùgbọ́n bọ́ bá dé Ìbàdàn náà ó lè padà sí Ìjẹ̀bú. Ó tún wá dé Ìbàdàn, ó wá mórílé Oǹdó, wá wọ mọ́tò Oǹdó. Ó wá tún dé Oǹdó tán, ó béèrè ọ̀nà ó sì mọ̀nà. Ló bá tún fẹ́ wọ mọ́tò àti máa lọ Kogi. Ló bá wọ mọ́tò àti máa ràbújá, ó sì gba Kogi kọjá. Ló wá dé Jẹ́bà níbi táwọn èèyàn ti máa bọ́ọ̀lẹ̀. Ó ara àwọn ọmọ Yorùbá wá bí wọ́n wípé ẹ jọ̀ọ́ mo lérò wípé ó tún ń fi ìgbéraga bí wọ́n ní o. Mo lérò wípé mo ṣe ń lọ yìí in the next 3 hours màá dé Ìjẹ̀bú tí mo ń lọ yìí, màá dé ọ̀dọ̀ àwọn ọmọ Alárẹ̀. Ẹ̀bá tí mọ́tò Èkó ń dùn náà làwọn ẹ̀ wá wú ọ̀rọ̀ ẹ̀ pé àbí nǹkan ṣe ní brọ́dà wa. Ibo lẹ ti ń bọ̀ Èkó? Kí lẹ wá débi? Ẹ ti ṣìnà, ẹ ti kọjá ọ̀nà. Ẹ padà sí Ìjẹ̀bú báyìí, ẹ wọ mọ́tò padà lọ sí ilẹ̀ Yorùbá. Gbogbo bí tẹ́ bá ti kọ́kọ́ dé ilẹ̀ Yorùbá kẹ wá béèrè ọ̀nà. Ó wá bá wọn ṣàgídí. Láíláí ó ṣàkànrí mọ́ náà ni ó ń gbanú mọ́. Ẹ mọ̀ wípé the more he goes far, ẹ mọ̀ pé the more tó ń ṣàgídí, the more he goes far from his destination. Ṣùgbọ́n ẹni tó bá ronú tó bá rí pé no matter how he has gone, even on the wrong way, the moment tó bá yí ojú padà from the wrong way, a step closer to his destination yẹn, no matter how long he has gone wrong. But tí ó bá yí ojú padà, a step further away from his destination ní pẹ̀lágídí tí ń ṣe. But tó bá yí ojú padà tí ó wo pé òun ti go far wrong, the more tó bá gbé ẹsẹ̀ kìíní báyìí, ẹsẹ̀ àkọ́kọ́ tó bá kọ́kọ́ gbé lẹ́yìn tó yí ojú padà is coming towards his destination and is moving nearer to his destination, not minding the time he has wasted. So tí mo sọ náà ni pé mi ò sọ pé àṣìná, ṣùgbọ́n kí ìrìn àjò ikọ́ bá bá di ìrìn àjò 40 ọjọ́ tí àwọn ọmọ Ísírẹ́lì tó di 40 ọdún mọ́ wọn lọ́wọ́ kó má bá rí bẹ́ẹ̀ fún wa. Ó bẹ́tà o, nǹkan kan èèyàn máa ń ní nǹkan kan lọ́wọ́. Wọ́n ní bẹ́ẹ̀ èèyàn ò bá ní èkú dà kí ìbéèrè ikú tó pa bàbá rẹ̀. Ẹ wá pọ̀n Fúlàní. Àníbà mo máa ń sọ nǹkan kan, ká gba òmìnira lónìí báyìí. A ṣe bẹ̀rẹ̀ ni o, nítorí lóòótọ́ àníjọ sínú kọ́ńtì kan náà mọ̀, ṣùgbọ́n wọ́n súnmọ́ wa pẹ́kípẹ́kí. Ìjà ojoojúmọ́ ni wọ́n máa jẹ́, yóò dàbí ìjà Gaza ni o, Israel àti Palestine. Bó ṣe máa rí nìyẹn ẹ lọ fọkàn sí o. Tó dáwọn ará bíi àwọn ẹwù kan náà àwọn Haúsá tó ní wọ́n gbàbọ̀dé fáwọn tó ní ẹwù ìkànnà àwọn Haúsá tó sọ̀rọ̀ lánàá, àwọn tó ń gbàbọ̀dé fún wa náà nìyẹn tó wá ń bẹ̀bẹ̀ wípé ká wá ran àwọn lọ́wọ́ láti gbà wọ́n lẹ̀ nínú àbọ̀dé tán fi ẹ̀sìn tán fẹ̀sìn gbà wọlé.
so tí mò ń sọ náà ni wípé ẹja á padà sórísun wa èèyàn gbọ́dọ̀ gbàgbé orísun ẹ̀. Number 1 ti stanza ẹ̀ sọ ni pé iṣẹ́ wa fúnlẹ̀ wa. Ibi tí mo bá ń gbọ́rọ̀ lọ rèé so wá láti ṣe mistake ni, so wá láti ṣiṣẹ́ dànù ni, so wá ní gbogbo òrìn táà ìrìn àárín ni mi ò sọ bẹ́ẹ̀. Tí mò ń sọ ni wípé a gbọ́dọ̀ mọ priority wa. A gbọ́dọ̀ kọ́kọ́ lè kú dà lọ́wọ́ ká tó béèrè wípé ta ló so wá pọ̀ máwọn wèrè máwọn ẹ̀rí wípé wọ́n ń pariwo lé olódòdó lórí ni. Ẹ̀rí wípé power must change and gan láwa inú program power must change and láwa ẹ̀. Ó lè mọ́ jẹ́ ti mountain of fire o, ṣùgbọ́n nínú ẹ̀mí inú program power must change and láwa. Wọ́n ti mọ̀ pé olódòdó fẹ́ dì pẹ̀lú àwọn, kì í sì ṣe pé ó fẹ́ dì pẹ̀lú wọn nìkan, ó fẹ́ sọ wọ́n dẹ̀dùn arí ilẹ̀ ni. Táìpù olódòdó bá máa fi kó bẹ̀, ó máa sọ wọ́n dẹ̀dùn arí ilẹ̀ ni. Ó sì mẹ́ tó fẹ́ wọn mẹ́ tí ò fẹ́. Ẹ wo gbọ́ àwọn tá a rò pé wọ́n jọ ọmọ lẹ́yìn rẹ̀, kò sí kankan nú wọn tó gbà sí ìjọba, kò sí kankan nú wọn. So bí kò bá ti rí nǹkan kan ṣe, ṣe eré lè tó ṣe fún wa lórí ọ̀rọ̀ Sunday Igboho àti eléyìí tí ó ṣe tó jẹ́ wípé forever àwọn Fúlàní náà, àwọn Haúsá Fúlàní wọ́n máa pariwo pé wọ́n máa generalize àwọn ọmọ Ìgbò ṣe pariwo ní iṣẹ́ ẹ má máa di imú mi kan tó di táìmù ẹ̀ láwọ̀ ẹ̀. So tí mo ń gbìyànjú àti sọ ni pé number 1 the stanza iṣẹ́ wa fún lẹ́wà iṣẹ́ yẹn ní Sunday Igboho múlẹ̀ lórí ọ̀rọ̀ security. Bá a bá ti di ìlú wa mú táwa náà ní nǹkan àmúṣagbára tó ní political will nínú, tó ní constitutional power nínú, táwa náà bá ti ní n tó fà tán fi lè mú tán fi lè gbiná ojú rú tó ń polo irú àwọn àṣà ìdòkúpọ̀ tó ń lé ẹnu yẹn nìyẹn, torí àwọn kọ́ǹfà àti agbára wọn síbẹ̀. So ẹ jẹ́ káwa náà ní backing yẹn, ẹ jẹ́ ká gbárùkù tì. Tó bá jọ̀rọ̀ security náà láti fẹ́ bẹ̀rẹ̀, káà náà mọ̀ wípé àkọ́kọ́ secure ilẹ̀ wa, ilẹ̀ ìbí wa. Ó dáa, mo ti ń pẹ́ jù lórí ẹ̀, mo ò ṣàlàyé ẹ̀ kó tẹ́ mi lọ́rùn ṣùgbọ́n torí time bẹ́ẹ̀ náà sì ni kò sí ìròyìn tó pọ̀ púpọ̀ lónìí. Ibà yànnàná iná rèé o, èmi náà ní ibà kanjú abẹ́ǹkù, ibà sí lálàyé, ibà gbé wọn débẹ̀, èmi náà ní ibà kà síwájú, ibà ọkọ̀ wòlíì tuntun. Ẹlẹ́à ń sọwọ́ lómi lọ́wọ́, so ẹ mọ̀ dẹ́ ẹlẹ́à láàrùn, ẹlẹ́à náà ti fọwọ́ sí o. Kúrẹ́ ògbélé tẹ́ bá pàdé inú Abala Lerefe ó ti dàbí ẹ̀yìn tẹ́kún fi sọ o. Àwọn àmọ́ mú pọ̀ kéjèèjì báyìí o nínú ibi tá a lọ́nà àkójọpọ̀ ìròyìn inú àkórí ìròyìn láti mọ̀ torí Sátidé tí ó bá dára, ọjọ́ Jímọ̀ láti mọ̀, ọjọ́ Sunday náà tí ó bá sì júnà, ọjọ́ Sátidé láti mọ̀ ní ìfura, láti mọ̀ ní ìmọ̀lára rẹ̀. Alákọ̀ọ́kọ́ nù àkórí ìròyìn tòní, à ń lọ sọ́dọ̀ Akeem Baba Ahmed tó fi wà lára àwọn tó fi ṣẹlẹ̀ lẹ́yìn ààrẹ olódòdẹ Ọ̀gbẹ́ni Mauritius àbí Marituna tí gbogbo wọn ti dọwọ́ Nàìjíríà tán, ẹgbẹ́ ìkùlé wọlé, àwọn Haúsá ló sílẹ̀kùn fún wọn. Ṣùgbọ́n bí tá à ń lọ náà rè ló bá galu sí máìkì, ó ní ìjọba ni ó fi ọ̀rọ̀ terrorism ṣeré, wípé tí ò bá ṣe bẹ́ẹ̀ àwọn àgbààgbà ilẹ̀ Haúsá àti Fúlàní àwọn tó bá ti fẹ́ ṣàbùsí náà máa ń kó àwọn méjèèjì pọ̀. Fúlàní nìyẹn ọlọ́rẹ̀ báwọn Boko Haram wọ́n bí wọ́n kílẹ̀ fẹ́ gangan, wọ́n ní nǹkan 5 ni Boko Haram sọ fáwọn páwọn fẹ́ pé kò sì lé fúnjọba láti ṣe, pé kí wá ní wàhálà ariwo tán pa kiri mo ní ẹ̀ sí ẹ̀ ló wá fà á tẹ́sẹ̀ ń bẹ̀rù kí ni ìdí tí Amẹ́ríkà fi wá. Àti wípé ṣe rí ọ̀rọ̀ à ń bọ̀ lórí ọ̀rọ̀ tí ẹ o áyà lórí ọ̀rọ̀ ẹrùfàì náà, torí mo ti fẹ́ mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ rẹ̀ tẹ́lẹ̀. Ìbá màámi ló pàkíyèsí mi sí nínú abala comment section ẹ̀ bá ń bẹ̀ wípé ọ̀rọ̀ yìí máa fẹ̀ lójújú eléyìí lọ o, pé àwọn fúra sí Ọ̀gbẹ́ni Ìbàdàn yìí náà torí Fúlàní jọ nìyẹn. Àti wípé gbogbo díẹ̀kúdíẹ̀ lórí ọ̀rọ̀ intelligence, ọjọ́ wo la sì gbọ́ ti Kẹ́bì tán sọ wípé 30 minutes to the táwọn agbésùnmọ̀mí máa dé tán máa wá jí àwọn èèyàn gbé, tán máa jí àwọn ọmọ ẹgbẹ́ ní Patigi náà ni àárí àwọn àmì kú olójúfò wọ́n kú olú post. Ṣé ẹ rí intelligence ni bridge of intelligence ni o, kan wà bẹ́ẹ̀ kò kàn dérí sáì dédé ṣe o, it is a bridge of intelligence. Èèyàn kan ti compromise ni, mo sì lérò wípé kò yẹ kán fi ojú ẹjọ́ tí ọ̀rọ̀ ìbá ṣẹlẹ̀ l'Amẹ́ríkà kí ni ó ti ṣẹlẹ̀ sí irú ẹni bẹ́ẹ̀, wọ́n sì máa wòóràn wọn máa fọwọ́ra lórí. Abẹ́rẹ́ lánàá tó tún kọrin ṣé bàbá fún láwọn ẹgbẹ́ rẹ̀ náà ẹgbẹ́ APC bóun nìkan làwọn mọ̀ gẹ́gẹ́ bí bàbá. Àṣírí pọ̀ lọ́wọ́ ẹ̀ mo ṣe ń wò yìí, ọkàn mi sọ fún mi pé àwọn àṣírí kan wà lọ́wọ́ rẹ̀
ọkàn mi sọ fún mi pé àwọn àṣírí kan wà lọ́wọ́ rẹ̀ ló ṣe ń gara tó ní olódó rẹ̀ gan òtò mọ́hun abẹ́ẹ̀ni gbogbo ọ̀rọ̀ tó sọ̀rọ̀ alẹ́ lórí rẹ̀ lánàá tí BK òyìn ọ̀nà fún wa á sọ̀rọ̀ lórí rẹ̀ á tẹ̀síwájú lórí ọ̀rọ̀ rẹ̀ o á kàn abúdálẹ́gbẹ̀ẹ́ láfìròyìn ti ẹrù fàìṣe ẹ mọ̀ fìṣẹ́lẹ̀ kejì ẹ fi ṣe wá ń bì torí gbogbo tó jọ tàwọn Fúlàní ìlàfẹ́ kójọpọ̀ sójú kan wọ́n ń pariwo Múríkì náà jáde lánàá kan wá ta ni yín láti wá jẹ́ kán ṣàlàyé fún yín ó kàn dàbí kí àjọ kan náà máa sọ̀rọ̀ síta wípé báwo kí ló kẹ́yìn pẹ̀lú intelligence bí kàn ti dáàbò bò yín ni ẹ̀yin máa wòran ṣùgbọ́n tó bá fẹ́ kí táwọn Amẹ́ríkà náà bá fẹ́ kí ọ̀nà àwọn yàn kó yanjú pérégedé intelligence ò ṣe fi ṣeré o ó dá ẹja tẹ̀síwájú torí kò ní í ṣe bí ẹni pòun lòún tú àṣírí fún wọn ẹ rí ní ìsìn bí ìgbà tó jẹ́ wípé wọ́n jẹ́rìí Amẹ́ríkà ó ti gbọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ọ̀rọ̀ yìí l'Amẹ́ríkà tẹ́jọ́ ọmọ Nàìjíríà ẹ ṣiṣẹ́ lórí rẹ̀ kẹ́ ẹ jẹ́ kán gbọ́n lé ìgbìmọ̀ aṣòfin o ẹ mọ̀ páwọn Amẹ́ríkà ti dé báyìí ẹ já wá tẹ̀síwájú lórí ọ̀rọ̀ tó jọ irú rẹ̀ náà a tún wá tẹ̀síwájú lórí ọ̀rọ̀ tó jọ irú rẹ̀ à ń lọ sọ́dọ̀ àwọn Miyetti Allah àwọn náà ti ṣe fọ́nrán jáde àwọn náà lọ interview lórí Arise TV wọ́n ní ìgbésẹ̀ tí Amẹ́ríkà gbé láti proscribe àwọn wọ́n ní ìgbésẹ̀ tí ò dára rárá ni wọ́n ní kò sì tọ̀nà mo ní president wọn ló sọ̀rọ̀ amúbọ̀ á sọ̀rọ̀ sí láàrin ìwọ̀nba tó tónu tá a bá lè ṣe sí láàrin gbogbo ohun tó bá gbàgbé tó fi ń sọ gbogbo ohun tí ń sọ yìí àwa ló ń ràn létí àárọ̀ létí ti bọ̀dẹ̀jọ àárọ̀ létí wọ́n mọ̀ kankan àbọ̀ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là abábá tí kò ń bẹ̀ tán àwọ̀ ayé àlọ́dọ̀ nílẹ̀ẹ́gbẹ̀mọ̀ aṣòfin kì í ṣe lórí ọ̀rọ̀ electronic transmission of result tó ń jà sí o àwọn òbọn dá sí yẹn mọ́ à ń lọ sọ́dọ̀ Ndume wọ́n ní Ndume ní lórí ọ̀rọ̀ tí wọ́n Amẹ́ríkà ò wá pé òun tó ń wò yìí òun fọwọ́ sọ̀yà fún ààrẹ olódò rẹ̀ kó ń fọwọ́ sí i bọ̀ọ̀nà lòun ti wá pé tó bá tiẹ̀ lè bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn gan pé wọ́n lọ bẹ̀rẹ̀ Sókótó yẹ kínú wọn máa dùn ní wípé wọ́n wá báyìí mú àwọn tí ń pààyàn ẹ̀ wá ní oúnjẹ bẹ́ẹ̀ ni pé Christian ní Ndume nǹkan àbí ó ní fámílì àwọn ń ṣe ẹ̀sìn mẹ́ta kìrìsìtẹ́nì wà ń bẹ mùsùlùmí wà ń bẹ àwọn oníṣẹ̀ṣe wà mo náà sì ṣẹ̀ṣe ní bọ̀ọ̀nù náà oníbẹ́ẹ̀ ni òye yé lórí ọ̀rọ̀ ẹ̀sìn kò bá wọn fọwọ́sowọ́pọ̀ wọ́n wá ní division ti wà láàrin wọn lawmaker split over Ndume support for US troops deployment wọ́n láwọn kan ń bínú wípé wọ́n jẹ́ kàn mọ̀ sí wọ́n ṣe alákọ̀ọ́kọ́ wọ́n ju àdó olóró ìyàwó ààrẹ náà jáde àwọn náà ní mọ́ Oliver Twist pé ní ìsìn wọ́n tún ti gbé ìgbésẹ̀ lẹ́ẹ̀kejì tó yẹ káwọn mọ̀ sí kí ni partnership yín mú lẹ́ẹ̀tanra yín ẹ̀rìn ìbáwọn tí ń táàpù conversation àrí olódò dẹ ẹ mọ́ fi ọ̀rọ̀ yìí sí ọ̀rọ̀ politics o èèrà àwọn òfẹ́ kòkòrò yín dénú o ẹ mọ́ sọ wípé ẹ fẹ́ retain ni ẹ mọ̀ pé ó kọ́ àwọn méjìlá bẹ́ẹ̀ síjọba yín àwọn kan fọwọ́ ara wọn resign àwọn kan agbọ́n wípé ẹ̀yin lẹ fọ̀ pàpọ̀ ọlọ́pọ̀ wọn lọ́fun irú àwọn gàdújẹ́ nǹkan kan ojú ayé náà ń ṣe tán tẹ̀lé yín o lẹ́yìn ìgbà tán resign kúrò ní abẹ́ ìṣèjọba yín bòròró kan náà resign lọ́jọ́ sí méjì ló kú báyìí tí gbogbo àwọn èèyàn pariwo lé lórí ìtẹ́rẹ̀ bá ṣèyàwó tó fi ọmọ lọ́kọ àbí tó fi ọkọ lọ́mọ nǹkan nínú méjèèjì ọmọ mẹ́wàá lọ́jọ́ kan náà tó sì pa àwọn èèyàn lọ́rẹ́pẹtẹ VP yín lẹ́rán lọ sí wọ́rọ̀ o ẹ lọ bí ìgbéyàwó àwọn òbú yín nítorí táìmù tá a wà àyìn yín ni nítorí tẹ́ ẹ ṣe fún wa ṣùgbọ́n ó kó àwọn méjì kan tó ń pariwo lé yín lórí lábẹ́ ìṣèjọba yín ẹ mọ́ fọ̀rọ̀ wọn sí ọ̀rọ̀ security kìíní o ń tán tọwọ́bọ̀ ìyọ̀rọ̀ fún conversation tapping kì í ṣe kékeré o ẹ wo ẹni tó gbẹ̀yìn gbẹbọ jẹ́ fún iṣẹ́ ẹ̀sìn mọ̀ pé lábẹ́ ìṣèjọba yìí náà ẹni tó jó lórí NSA náà ó wà bẹ́ẹ̀ tí wọ́n ṣe fẹ́ dìtẹ̀gbàjọba nígbà tán káyé wọn yóò bá yọ kan ṣoṣo alábọ̀dé òun ni Judas Iscariot àárín wọn àwọn yòókù Fúlàní ni ẹ o ẹ ṣọ́ra yín o ẹ mọ̀ jẹ́ kán pajá lọ́bọ̀ fún yín o pápápá nígbà náà ẹ lé Christopher lọ gẹ́gẹ́ bí CDS ṣùgbọ́n nígbà tẹ róòtọ́ ẹ gbà padà ẹ fi sí Minister of Defence ọmọ Fúlàní náà lẹ lé kúrò ní ipò Minister of Defence kò dùn mọ́ wọn nú o Kristẹni lẹ́sìn gbà padà síbẹ̀ torí ẹ̀ lára ṣe ń kan wọ́n o wọ́n ní kán rè payàwó yín à ń ka gbogbo kínní fún yín o bẹ́ẹ̀ náà ni bọ̀dá Adébáyọ̀ ní SDP náà sọ wọ́n ní tó bá fẹ́ kọ lẹ́tà sí ẹ̀kọ́ tàwọn Boko Haram wọ́n nínú ọ́fíìsì yìí ni ó ti dára sí wọn pẹ́yìn yìí ṣe Boko Haram ṣùgbọ́n kan wà lágbègbè yìí
tẹ́ ẹ̀ bá lè severe àtàwọn ti political àwọn ti alápọ̀ntmẹ́ǹtì tó jẹ́ pé ilẹ̀ fọwọ́ ara yín ẹ̀ severe àwọn o èèyàn méjì ni ìkan minister of defence kékeré tó ṣe fìyà fọmọlọ́kọ ọmọ 10 bẹ́ẹ̀ náà ní kejì òun náà ni wọ́n tààpù fóònù rẹ̀ yìí ò iṣẹ́ ìdédé iṣẹ́ o ẹ mọ́ gọ́ra yín o wọ́n nífẹ̀ẹ́ yín kò sí tẹ́ ẹ lè ṣe fún wọn o kẹ́ ẹ larúgbùngbùn jù bẹ́ẹ̀ lọ́kẹ́ rèé o festival wọn wọ́n nífẹ̀ẹ́ yín ojú kọ̀rọ̀kọ̀rọ̀ náà fi ń wò yín o à ń sọ tí a fún yín o gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àwọn bọ́ọ̀ bẹ́ẹ̀ Ndume náà dán lóhùn bá a bá ti wá kó ń bẹ́ẹ̀ tán torí ìròyìn tòní ò pọ̀ rárá àfẹ́ fàjà àfẹ́ fàgùn. àwọn àyà lọ́dọ̀ Ọ̀gbẹ́ni Peter Obi níbi tí ó ti ń jẹ́ kó yé ọmọ Nàìjíríà wípé ẹ má jẹ́ kán pajá lọ́bọ fún yín o wípé òun máa dìbò díje fún pírẹsidẹ́ǹtì ni o òun ò ṣe ọmọlẹ́yìn pírẹsidẹ́ǹtì o òun ò ṣe gbákejì o Abala àkójọpọ̀ ròyìn ó sọ nǹkan míì náà kì í sóun nìkan ló sọ o ó sọ̀rọ̀ nípa Nàìjíríà mọ̀ pé òun ò lè rí kó mọ́ sọ ó sì sọ ó ní kò tí ì sí right people nínú ìṣèjọba ó ní there is no round peg in the round hole ó ní ẹ máa gbáradì láti fi ìbò yín gbé àwọn right people wọlé bàbá dínú àkójọpọ̀ ròyìn á gbọ́ àlàyé rẹ̀. ó dára ní rí jù báyìí lọ́nú gbogbo àwọn àkórí ìròyìn wa ní pápápá ẹja ya fọ́tò wa ká ya fọ́nrán wa ká wọnú abala tí wọ́n mọ̀ tẹ̀lé Abala Sanawole ẹ ṣe cheese ẹ ṣe Mushin ẹ ṣe ọlọ́ọ̀ṣà ẹ ṣe pọ́ọ̀rọ̀ ẹ gbé borùkẹ́ ẹ gbé fìlà kò sí nǹkan tẹ́mi fẹ́ gbé lónìí mo múra casually ní kí n fi sáré kàròyìn kí náà tó wà mọ́ gba ibi iṣẹ́ lọ àbá ti dé lálẹ́ ayé ó ti mọ́ gélẹ̀ dèmi ẹ ṣe ẹwẹ́yẹ ká ṣe wẹ̀ẹ́dẹ̀ ká ṣàbòsí ó ti pẹ́ tá a ti ṣàbòsí ẹ ṣe àbòsí ẹ ṣe wẹ̀ẹ́dẹ̀ àti wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ àfi pàkà yọ̀ọ́yà kò ní yẹ̀ẹ́lẹ̀ kàtá yẹn fẹ́ mú mi wà blọ́ ṣùgbọ́n mo ń fagídí pọ́ọ̀tì ẹ̀ ní gbogbo jíńjà mo ti jẹ gbogbo tìbílẹ̀ gbogbo ẹ̀ ni mo ti kó mu ó dá wa alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ já dé Èkìtì o Ìlọ́rọ̀ Èkìtì là ń lọ o mo ní kí ló ń ṣẹlẹ̀ ní Ìlọ́rọ̀ Èkìtì tẹ́ ẹ kó ewé sọ́wọ́ báyìí ẹ mọ̀mọ̀ já ewé sẹ́nu bó dí bá wà láàrin yín ẹ rí já odi o jáwé sẹ́nu kó oríṣẹ́ odi jáwé ọ̀pọ̀ tó oríjà ejò bánà mi oríjà mọ̀mọ́ mi pọ̀ bí wọ́n ní wọ́n fẹ́ lé ọba wọn kúrò lórí àpèrè mu ní wọ́n bá ọba ojoojúmọ́ ìkan láti sọ ti lánàá lórí ọ̀rọ̀ ti Aláàfin agbé ààrẹ Almoruf náà wọn náà sọ̀rọ̀ àwọn èèyàn láwọn ọ̀gbà ogun tí ààrẹ Almoruf sọmọ ní àwa náà a gbọ́dọ̀ concede ká fún wọn láàyè àti fún wọn láàyè ṣùgbọ́n nígbà tí ẹ ti ní ọ̀rọ̀ wọn kò méjì sẹ́ǹsì sí bó ṣe gbé tí ọ̀tún wọlé ló gbé tí òsì jáde àmọ́ ohun tí ó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Aláàfin àwọn náà sì ti sọ wọ́n ti ní bẹ́ẹ̀ bá kúkú yọ Aláàfin kó ń pò lè yọ lè lè kó láyé orí ipò nìkan lẹ́tí lè lè kó ọ̀rọ̀ yẹn mo dìmú sọ́wọ́ ọ̀tún ni òun ò fi sọ́wọ́ òsì o mo lè gbàgbé lọ́wọ́ òsì ọwọ́ ọ̀tún tí mò ń lò gbogbo ọwọ́ tẹ́ bá lò ní ẹ máa di ọ̀rọ̀ tẹ́ bá fẹ́ gbàgbé sí kẹ́ ẹ má bàa fi jẹun bẹ́ẹ̀ bá fẹ́ jẹun fílẹ̀ èèyàn jẹ ọ̀rọ̀ mọ́ oúnjẹ ẹ mú sẹ́gbẹ́ kan bẹ́ẹ̀ bá ti jẹun tán ẹ tún dì í mú padà ṣùgbọ́n ẹ bá fi sọ́wọ́ òsì ń tẹ̀yàn fọwọ́ òsì mú síbì kan nu ilé èèyàn máa ń gbàgbé ẹ tó ní mọ ibi tó mú sí tọ́mọ̀ wá ó lè wá lọ́dún kan ọdún méjì tó sì nílò ẹ̀ so ọwọ́ tẹ́ bá ń lò ní kẹ́ fi mú pamọ́ òun ló dífá fún àwọn ará bí wọ́n já ewé ìtumọ̀ ẹ̀ náà ni wípé àwọn ń ṣe protest ìtumọ̀ ẹ̀ náà ni wípé protest kan láwọn ń ṣe rally ni o tó bá sì jẹ́ protest náà ni protest alálàáfíà ní ìtumọ̀ ewé nìyẹn wọ́n kóra wọn jáde wọ́n kọrin orin alálàáfíà náà ni kí lọ́ba àti náà ṣe o wọ́n ní ọba àwọn ń gbàbọ̀dé àtìgbà tó ti lórí oyè insecurity àti wípé ọ̀nà tó gbàdé bẹ́ẹ̀ gan Ifá ti sọ tẹ́lẹ̀ wípé kì í sọ náà yàn ìlú ó dàrú wọ́n láwọn fún ní chance nígbà tán lágídí torí ó mọ̀ èèyàn lókè lọ́hùn wọ́n ní òkè tó ti wá mọ̀ èèyàn yẹn náà wọ́n ní kò wá jẹ́ kí nǹkan túbà kó túṣẹ látòkè wá sí ìlú àwọn tó ló mọ̀ èèyàn bẹ́ẹ̀ àwọn tó mọ̀ náà fi ọ́ jọba olóṣèlú náà lábàndì ẹ̀ pé nídìí èyí fún sùúrù ní ọdún kan ọdún méjì àwọn lágbára àti lé Èkìtì í ṣe Ọ̀yọ́ ọmọ tán lè fi lé ọba àwọn Èkìtì kan wà wọ́n gbọ́dọ̀ sí igbá kan ẹ wo tọjọ́ sí tán gbé Olúgbòhùn fún tán gbé Àfọ̀ṣẹ fún tán ní ọba náà wọ́n yàn ándóva ẹ̀ fún ṣùgbọ́n tó bá sí lò Olúgbòhùn yẹn náà ni ó ṣiṣẹ́ lòdì sí wọ́n lè wọ́n sì lọ wọ́n sì dé ìtàlù
wọ́n ní àwọn Èkìtì wọn fi ṣe ọba wọn kì í ọba ìṣe mọ̀nàmọ́ná lẹ́kìtì o àwọn aráàlú tó bá ti ṣetán àti yọba wọ́n ní kò sí ẹni tó lè dán dúró wọ́n sì ti gbẹ́jọ́ ìlọlé ẹjọ́ àwọn aráàlú kọ̀ọ̀kan sọ̀rọ̀ ọba náà sọ̀rọ̀ ẹjẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn. We don't have king in Iloro Ekiti for some times now because we don't recognize the person on the throne. We are only appealing to Ekiti state government to give us a new king. They insist that Iloro Ekiti has remained backward while neighboring towns continue to witness growth and government presence. It is quite unfortunate that Iloro is a great town from the time immemorial. But as of today, we are nothing to write home about, simply because we have an unacceptable king, the one that decided not to do the traditional right, and he claims to be a traditional ruler. It is quite unfortunate we don't have a king as at present moment, and it's contributing to the detriment of the town from the top down to the least person. The protesters further alleged that the situation has created security concerns in the area. They claim that suspected criminals are now taking refuge in farmsteads within the community. Comes to times of election, we are ready to give our governor what it takes and to deliver him. So we want to plead to him that he should support the wish of majority of the town. However, reacting to the allegations, the monarch dismissed the claims as false and misleading. He maintained that he was duly installed and has been carrying out his responsibilities in the interest of the community. Even though the timing is wrong, they should have allowed the court to take its course. So they are the people who took me to court. So I can't see any reason why they should come out and start protesting again. ẹ rí pé àwọn eléyìí arípátápátá ni ó ń jọ bẹ́ẹ̀ ni pé ọba nìkan ló dá dúró láàyè tiẹ̀ àwọn aráàlú yòókù àtàwọn ìjòyè ní mo rí lẹ̀kẹ̀ lọ́rùn wọn yìí gbogbo wọn pátá ọlọ́run náà gbé lọ ilé ẹjọ́ wọn wà fẹ́ dúró wọn kánjú wọn fẹ́ dúró lé ilé ẹjọ́ wọn ti ń pẹ́ jù bóyá rí pọ́wọ́ ti wọ̀wọ́ Èkìtì fẹnu kò. ó náà lẹ ti gbọ́ yẹn àtọba àti aráàlú wọn sọ̀rọ̀ àti ìgbà tọ́ba ti sọ̀rọ̀ ó gbọ́ pa àṣẹ jáde ó wà lórílẹ̀ gan bó ṣe rí ọba ẹ̀ nìkan náà láàfin pé ẹjọ́ ti wà nílé ẹjọ́ ẹ̀bà kúkú ní sùúrù àwọn ẹ̀láwọn ò ní sùúrù táwọn fẹ́ lélẹ́yìí wọ́n bá wọn fi ọ̀rọ̀ ẹjọ́ ṣe ilé ẹjọ́ kọ́ ló dé ọládé àwọn wá bíi tán kìlọ̀ fún àwọn tó dé yín ládé wípé àní ìwọ kọ́ ni ifá mu níwọ̀n ìgbà tẹ́ ẹ bá sì ń gbẹ́ ìgbẹ́bọ jẹ́ tẹ́ ẹ̀rù pẹ́ smart ju àwọn alálẹ̀ lọ wípé tí ó mọ̀ kọ̀ọ̀kọ̀ náà ni yọ́ mọ̀ já sí. ó dá àwọn ẹja sún síwájú súnsún láyé bẹ́ẹ̀ já wá dé ọ̀dọ̀ àjọ AU níbi tá a ti gbọ́ wípé Nàìjíríà igbákejì ààrẹ yìí tiẹ̀ ti padà dé ìpàdé AU mínísítà tiwa náà DM wa láti bí òun náà darapọ̀ tó tiẹ̀ sọ̀rọ̀ gidi ń bẹ̀ mo ní yes that's Meloni. àṣìwá gbọ́ nísìn wọ́n ní ìròyìn ayọ̀ wọ́n ní Nigeria Angola sign MOU on visa waiver mo ní visa waiver Angola náà is a good country o àwọn náà ń gbìyànjú. mo ní kí ló bá dé èmi rò pé gbogbo Áfíríkà lèyàn lè lọ àmúrántí ọ̀rọ̀ tí Dangote sọ lọ́jọ́ sí o pé tó ń bá fẹ́ lọ gbogbo Africa countries wọ́n máa gba visa ìkọ̀ọ̀kan ni pé kò sí visa waiver sọ ti wá ṣe ní ìsìn ọmọ Nàìjíríà kan lè kí báàgì rẹ̀ mọ́lẹ̀ kó lóun ṣe lọ sí Angola wọ́n ní rárá o wọ́n ní àwọn diplomatic passport nìkan ní òmò ní kí ló wá ń dùn nù wọn so àwọn diplomat gan ò lè lọ sí Angola anyhow àwọn diplomat Nàìjíríà wọ́n á gba visa ni wọ́n á apply for visa ni wọ́n sì waive visa wọn ni ó dá o àwò bóyá yóò kan àwọn aráàlú náà àwọn ní green passport diplomat yàtọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba gangan ni àwọn foreign workers tí wọ́n represent tán sojú ìjọba irú àwọn ambassadors àtàwọn tó ń ṣiṣẹ́ ní embassies àsọmọ́ ó dá ẹja tẹ̀síwájú ẹja wádé kò ní tá a gbọ́ pé ọwọ́ ti bà one man gang operating from shop let service apartment ó lè ní ń jí mọ́tò ń já mọ́tò ń já ṣọ́ọ̀bù one man gang ó nìkan ṣé ń lọ àfẹ́ rí ni wọ́n sá lọ́wọ́ ti bà lẹ́kọ̀ọ́ ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ròyìn lẹ́nu àwọn ọlọ́pàá. View Resident Association Ikoyi Lagos reported the current robbery incident through a written petition to the Office of the Assistant Inspector General of Police, which necessitated the matter to be referred to the Zonal Anti-Piracy Unit for discreet investigation and report. Police said the suspect didn't force his way in. He checked in. A team of operatives swung into action after a tip-off, which led to the arrest of the principal suspect, Francis Fidelis, and others at his hideout in a short-let apartment known as George Residence, located along Femi Pedro Street, Parkview Estate, Ikoyi, Lagos, on the 6th of February 2026. A resident of Port Harcourt in Rivers State came to Lagos sometimes last year, Banana Island Estate, Ikoyi, Lekki Phase 1,
and other notable estates within the Lagos Island axis. This confession led to the arrest of one Hassan Ashiru, who he met in the year 2024 visit to Lagos, where he robbed Guided Light Church in Parkview Estate. Police described a distinct style of dressing. Always appears in hoodie, masked with guns and other dangerous weapons. Now, abalajọ èmi náà gbọ́ nípa àríyànjiyàn tó ń lọ lọ́wọ́ lórí bí wọ́n ṣe ní wọ́n fi òfin de gbogbo àwọn shortlet, gbogbo àwọn ibi téèyàn ti níbi ìgbafẹ́, àwọn shortlet téèyàn lè dé sí tó lè bí àwọn Airbnb ní agbègbè Banana Island àti gbogbo ibi tí wọ́n dárúkọ yìí, wípé wọ́n náà ń gbàbọ̀dè ẹ̀ wá wò ara ibẹ̀ náà ti lọ mú olè tí wọ́n ń jà wọ́n, ṣùgbọ́n àwọn èèyàn wá ń ṣe àríyànjiyàn wípé ṣé ó yẹ kí wọ́n kankan fòfin de gbogbo shortlet ni àbí káwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn. Mo ní Banana Island àwọn olówó ló kún bẹ́ẹ̀ ò lè experience wípé ó ti ẹ̀ lè expect pé irú nǹkan báyìí lè ṣẹlẹ̀ ó lè ìwọ lówó èmi lówó gbogbo àwọn tó wà ń bẹ̀ olówó ni wọ́n. Mo ní ẹ̀mọ́ nǹkan kan àìmọye àwọn tó máa ń disguise ó yẹ pé owó tán gbáyàn náà tún máa fi lọ ra lé síbẹ̀, ìmí ìra lẹ́nu wọn tó jólè ni tó fẹ́ kẹ́ ẹ máa fojú olówó wò náà tó sì jẹ́ wípé tágẹ́ẹ̀tì rẹ̀ àwọn olówó yẹn náà ni. Tí rí ẹni tó yẹ pé yóò mọ̀ ṣe 419 kò ní nílé kò ní níbi tí ń dé sí, ṣùgbọ́n yóò ní mọ́tò bọ̀gìnì, gbogbo ẹ̀yìn bùtù ẹ̀ ní ó kó gbogbo èròjà aṣọ tí ń wọ̀, gbogbo oúnjẹ tí ọmọ jẹ ẹ̀yìn bùtù ẹ̀ ní ó kó sí, ṣùgbọ́n ó fẹ́ pòsíṣàn rẹ̀ láàrin àwọn olówó. Ó dẹ̀ ẹjá lọ ní ìròyìn tó jọrú rẹ̀ náà láàbí káde gbogbo rẹ̀ lẹ̀, ẹjá lọ sí Edo State níbi tá a ti gbọ́ wọ́n ní Operation Flush Out Kidnappers and Cultists, wọ́n ní wọ́n ti mú àwọn kan, wọ́n sì ti gba àwọn nǹkan ìjà olóró rẹpẹtẹ lọ́wọ́ wọn o. Wọ́n ní àwọn nǹkan ìjà olóró tó sì wà gbà lọ́wọ́ wọn ẹ̀ wọ́n ní wọ́n líǹkì ẹ̀ sí Oredo Pipe of Courage. Ẹ bá tẹ̀sí ẹjá wò. Àwọn task force ìjọba tí wọ́n dálẹ̀ pé kán máa lé àwọn kidnappers pa, àwọn ni wọ́n dá mọ́tò kan dúró. Wọ́n ní onímọ́tò yóò tiẹ̀ jẹ́ kán tí stop òun kán ṣáàjì òun, wọ́n ní ló bá sílẹ̀kùn mọ́tò ló bá ferege. Wọ́n ní wọ́n lé ṣùgbọ́n wọ́n rí mú wọ́n wá padà sídìí mọ́tò ẹ̀, gbogbo tán rí nínú mọ́tò ẹ̀ náà lẹ̀ wò yìí. Ṣùgbọ́n wọ́n ní tó fa iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ tí àwọn yẹn fi gbéra lọ síbẹ̀ náà ni wípé wọ́n ti fi tó àwọn létí wípé arákùnrin kan pa arákùnrin kan ní agbègbè ibẹ̀. Wọ́n lélẹ̀ ló fa iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ tí àwọn yẹn fi lọ bẹ̀ àṣé ọwọ́ wọn máa bá ara bí. Wọ́n ní kì í ṣe àwọn oníṣẹ́ òkùnkùn ló pa o, kì í sì ṣe àwọn agbébọn, ṣùgbọ́n wọ́n ní ó ní í ṣe pẹ̀lú pé wọ́n ń já tíkẹ́ẹ̀tì, wọ́n já tíkẹ́ẹ̀tì lórí ọ̀rọ̀ àgbèrò. This information is coming from the desk of Edo State Special Security Squad, codename Operation Flush Out Kidnapping and Court-related matters. This morning at about 6:13, we got a very strong emergency call that there's a killing that erupted at a Bo community. And when we got there, we discovered precisely that actually the killing ensued. And it was one Mr. Courage, who they popularly call Dogo. We went to his house, we saw the wife, we saw all the dependents and the children. They said the killing is erupting from park-related issues and never a court matter. That the governor of Edo State banned this ticketing, but the Dogo precisely is also doing the ticketing illegally. And they said it's not sharing well. So some persons gathered, conspired, and sniffed life out of him this morning. The investigation that ensued further, we discovered that the killing with 9mm Beretta, which we discovered the expended cartridge, and further informations will be particularly given to the public as soon as possible. We also discovered that that also erupted another one at Wire Road, which of course it was a reprisal attack, thinking that this set of persons, they are the one that concocted to kill, and they now did the reprisal. It's not court related at all, and we must tell you the fact that never is a court. We have investigated, and the investigation is still going on. Some arrests have been made, and they are giving us useful information that will lead to further arrests. The truth of the matter is that Edo State Special Security Squad is poised to keep the state clean from court related killings and all sundry social vices. Be rest assured that if you see something, you say something to us, the situation is solved. There will never be any court related killing in Benin as long as Edo State Special Security Squad is on board. Sequel to what happened yesterday, the governor frowned at it, and we told you yesterday as well that we're going to do, upon preliminary investigation, we're going to carry out intense investigation today. The governor gave a marching order that the assailant must be found, and this is what gave us the premonition to go into town today as early as 6 o'clock. We're in Benin, Metropolis, and we combed the length and breadth of Benin, and God be it, we saw, first in history, a K2 army magazine, live, in a vehicle that all the occupants fled, but we recovered the vehicle, a Highlander vehicle, and the K2.
and we made some arrests as well, and they are giving us intel report to the leading major arrests that we're going to unleash very soon. Going forward, just expect that the town will be calm. We also expect that everyone that is into cultism and all sundry vices should relocate, or they will be found and caught and arrested and prosecuted, and Benin City should go on their normal duties. There is no cause for alarm. Ó dẹ̀ wà ní ríjù báyìí lọ nú Abala ti Sanawole ní pápá àpẹja Transcoa sínú abala ẹ̀yìn olólùfẹ́ wa Abala comment section àyà ó ti padà dé látọ̀dọ̀ ìyàwó rẹ̀ ó ti náà ti ṣe àyájọ́ ọjọ́ olólùfẹ́ tán Valentine ó yá àyà gbé wa débẹ̀ nú abala àwọn olólùfẹ́ wa Abala comment section. Mo bá tún kí ẹ̀yin olólùwà káàbọ̀ sínú abala yín Abala comment section. Evangelist mi láfi bẹ̀rẹ̀ o Evangelist Dorcas jáde sọ́la wọ́n ní wòlíì bọ̀ bí ó gbá tí orin yìí ohun yín ò ní dá iṣẹ́ sílẹ̀ àmì o ìbásàn láàrin ajínimúni pẹ̀kọ̀rọ̀ ọkọ̀ ẹlẹ́à from Eastern Texas náà ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí àwọn tẹ́lọ̀ sí àwọn àti nǹkan panu. Mọ́ọ̀mí Stella Òdèlé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka àlẹ́ ẹjọ́ nǹkan tí olùsọ̀ṣẹ̀lẹ̀ yẹn ṣe ó wrong ìfilọ̀ ń lọ lọ́wọ́ ó yẹ kó mú wọn jáde síta ṣùgbọ́n torí ó jẹ́ ọmọ ẹ̀ ó lu òfin bẹ́ẹ̀ náà ni ará ìta kò ní í dá wọn lóhùn but ó jẹ́ ọmọ ẹ̀ lòdì sí òfin wọn tẹ lọ́ọ̀bù sí a. bẹ́ẹ̀ ló ni wọ́n tẹ̀síwájú wọn kí ìyá wa Motúnráyọ̀ Àríkẹ́ many happy returns ọlọ́jọ́ ìbí long life and prosperity wọ́n tẹ love sí yín láti UK. mọ́ọ̀mí ìyá àfifàlàyé wọ́n ní ó bi àtàyà gbogbo ilé wọ́n ní kí ni a lè ṣe sí àwọn akótiléta ilẹ̀ Yorùbá kí wọ́n lè mọ ìtumọ̀ òmìnira. Oòduà nation gbé orí rẹ sókè má ṣe gbàbọ̀dé àwọn Fúlàní wọ̀nyí fún àwọn ọmọ rẹ Oòduà nation no going back wọ́n tẹ lọ́ọ̀sì láti Canada mọ́ọ̀mí máa bá Oòduà nation sọ̀rọ̀ ni. mọ́ọ̀mí Sadé Ìbírónkẹ́ olórí Sadé Lótò wọ́n ní General Bobby ayọ̀ ní ayọ̀ rẹpẹtẹ olóyè CSI jọ̀ọ́ o ṣọ́ra fún àwọn ọmọ Ọ̀yọ́ ìfẹ́ tí afádìẹ kò dénú o wọ́n ní òpin ti dé fún àwọn Fúlàní láti ọwọ́ Trump àṣẹ Ìdùmarè wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mọ́ọ̀mí Ẹniọlá Fọláwíyọ̀ wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ o àti nǹkan panu. Kódà kí àyájọ́ olólùfẹ́ tó dé àwọn àti mọ́ọ̀mí bómébómé Crystal bó ṣe wọ́n tẹ lọ́ọ̀fù sí àánú. At Samson Start wọ́n ní MS Bobby ṣe rí àwọn àfáà ilẹ̀ Yorùbá wọ́n dà wá sílẹ̀ wọ́n dà wá sílẹ̀ ẹ wo ìmúra wọn bíi ti Fúlàní mélòó ní múra bí ìran Yorùbá àwọn oníjẹkújẹ wọ́n tẹ lọ́ọ̀fù sí a. Bá mi òkè láàdé dọ̀tun wọ́n ní olùkù mi Bobby bá mi mò ń jẹ́ olùkù pàdé olùkù wọ́n ní akọ àṣeyẹ welcome rally tí wọ́n ṣe fún CSI lónìí yìí o kí gbogbo àwa ilẹ̀ Oòduà gbáradì kí a fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú CSI lórí issue security ló dáa o nítorí bí egungun bá fẹ́ ṣẹ́gun gan apá atọ́kùn nìkan ò ní ká o pé gbogbo àwọn èrò tó wá wo egun gan ká fọwọ́sowọ́pọ̀ bẹ́ẹ̀ náà ni màmí ìyálé gbogbo àbí akínṣemọ́yìn wọ́n ní obì kalẹ̀ o happy Valentines mi ò kúkú mọ oyè ìyàwó tí o gbé jáde lánàá mọ́ mi ẹ̀mọ́ wọ̀rí ẹ sáàmù àdúrà ràn lọ́wọ́ olóríkórí ni ọmọkùnrin adófúrọ̀yọ abẹ́rẹ́ tó bọ́ sórí agbágbé o náà ń conflict ara rẹ̀. mọ́ mi tó iná rí wọ́n ní Nigeria will give you something free dey play wọ́n ti gbá yín wọ sínágọ́gù àwọn oní prepaid meter sọnù imagine láàrin ọ̀sẹ̀ méjì kí ẹ̀ mọ́ ná 30,000 kí mo ti ráwọn èèyàn tó ti sọ fún mi gan o lórí kìíní yẹn o. Mọ́ọ̀mí Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bayọ̀ mí kún akí bàbá wa tí wọ́n ṣe ọjọ́ ìbí mọ́mọ́ wa ní o ẹ̀yin yín á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o àmì o àṣà ìsàmọ̀dún mọ̀ akí bàbá wa CSI lẹ́à bàbá wa ń kọ́ o love you. Báàmí Akínyẹmí òní wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọ̀rẹ́ mi ọ̀wọ́n ọkọ wòlíì ẹlẹ́à ti dàgbà ẹ kú ìnáwó ìyàwó tuntun ẹ kúkú béèrè ọ̀rẹ́ yín mo kí gbogbo ilé Akínyẹmí òní from USA báàmí kò sí ọjọ́ kan kí n mọ́ mẹ́nu lé ọ̀rọ̀ yín kò sí ọjọ́ kan kí n mọ́ dàkọ yín. mọ́ọ̀mí mo dúpẹ́ Táíwò àwàrà yìí wọ́n ní Bobby mi ọ̀wọ́n mọ́ọ̀mí ẹ̀yin gan ògbọ̀pọ̀ lọ́wọ́ mi wọ́n ní happy Sunday ẹ̀mí mímọ́ ti bà lé mi pẹ̀lú orin yìí God bless you ọkọ̀ gbogbo àwa sísè màmá àwọn mi sẹ́ ti tura. Mọ́ọ̀mí Josephine Aláwìyé wọ́n ní this is my story this is my song Oòduà nation no going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu kálá ìwájú báyìí lọ́hùn bàbá yín kọ́ délẹ̀. Mọ́ọ̀mí Mutọ́lání Martins mo jẹ́rìí wọ́n ní ọ̀gá Bobby tèmi nìkan ṣoṣo tẹ lọ́ọ̀fù sí mi o mo ní ẹ sáfẹ́ kọ́ńfàmù wípé mo wà nínú ìpàdé aláìmọ̀pẹ́ wà ń bẹ̀ Ọlọ́run kò ní í yọ mí kúrò àmì o I'm always present ẹ kú ọwọ́ lómi Ọlọ́run á wo ọmọ náà o ẹnu lẹ́nu Bobby ẹnu lọ́mọ fi jọ mí ara àwọn ìyàwó mi tó ní sùúrù nù Ọlọ́run àwọn ìyálé
tó ní sùúrù tán gba ẹlẹ́yàtọwọ́ tẹsẹ̀ gbọ́n wọn ní sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni mọ́mí tó iná rí wọ́n ní àwọn international yahoo ayé yìí kẹnu gan ni o bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Christiana Mustapha wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby akú ìsinmi ológo áùsì ọ̀pọ̀ rẹ̀ láàyè tó dáa o àmì o wọ́n fi nǹkan panu ránṣẹ́ wọ́n fi ìfẹ́ wọ́n fi tẹ̀ ló ń tẹ̀. Mọ́mí Mutọ́lání Martins mú padà dọ̀dọ̀ wọn ní akú post Valentine's Day wọ́n bú sẹ́rìn ẹ̀mí wá ṣe púpọ̀ rẹ̀ àmì ibà Valentino èmi lẹ́ ń ké sí o ohun yín kò ní kan létí ọmọ aráyé o àmì o mo máa ń wà pẹ̀lú yín nínú ẹ̀mí ni o I know. At ẹlẹ́àmì ọ̀wọ̀n ẹ̀mí ọ̀gá wọn ní happy birthday mọ́mí wa Motúnráyọ̀ àti gbogbo ọlọ́jọ́ ìbí oṣù yìí a ò ní wá yín tì lágbára Ọlọ́run àmì àṣẹ Èdùmàrè wọ́n fi kéèkì ránṣẹ́ ẹ̀mí ọ̀gá mọ̀ jẹ́ntù á bá wọn wájú. Bẹ́ẹ̀ ló ní bá mi Táyọ̀ Àjàyí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby how can we believe Amechi in 2022 Tinubu campaign and said ẹ lọ fọkàn balẹ̀ and now ọkàn everybody kò balẹ̀ mọ́ ire o. Kò ẹ ń bá believe ẹni olóṣèlú ó ń tanra rẹ̀ ni. Bẹ́ẹ̀ bí bá ṣe ń tí olódò rẹ̀ ṣe fáwọn lórí ọ̀rọ̀ bàbá Sunday Igboho kí ló kà wá pẹ̀lú gbogbo wọn. Ó dà afẹ́kátẹ́kùn fẹ́ lẹ̀ ní. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Stella Ògúnbàjò pọ́ àtikẹ́yìn ọ̀sẹ̀ ní Sàlímọ́ ọmọ owó lódò ọba Yorùbá nation no going back. At Òkènlá Adédọ̀tun báàmì olùkú mi wọ́n ní Bobby ọkọ̀ wòlíì mọ̀látó ẹ̀sìn òtítọ́ ọ̀rọ̀ pọ̀nbélé ni arábìnrin wòlíì yẹn sọ o but ṣá ibi ìnáwó tó ní kírìmù lẹ́ máa ti bẹ̀rẹ̀ ọbẹ̀ ní irọ́ wọn láìtì ní wọn lo kírìmù ẹ wo àtàǹpàkò wọn ní àtàǹpàkò lẹ́tí wọ́n tẹ́ ẹni tó lo kírìmù wọn sì lo fíltà. Wọ́n ní ẹ̀yìn ìyàwó wòlíì yóyò yìí kò ní mẹ́ni o àmì ìjó yóyò ìjó yóyò mo ti mọ̀ pé orin tẹ́ẹ̀kọ́ lẹ́nu àbá mi alábòsí ni. Wọ́n ìpá gbàlagbàlà lábòsí àyà ló sọ bẹ́ẹ̀ kì í ṣe mi ò bẹ́ẹ̀ lọ́nà ẹja dọ́dọ̀ bá mi Abduldan Makafi wọ́n ní òbí mi oníṣẹ́ ọ̀nì ìbínú àmújẹ́rì bá mi Òkènlá Adédọ̀tun mo mọ̀ dáadáa ọ̀nì ìbínú wọ́n ní mi trust àyà àti gbáradì tó bá jẹ́ òun ni wọ́n kọ lẹ́tà sí ibi tó ń gbé kì í ṣe lórí kò kàn mí àwọn èèyàn wa àyà wọn wà lójú fò ni. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Dorcas Jalo ìyá Bobby ní Netherlands mo ń jó ni o wọ́n ní ẹ̀ka alẹ́ gbogbo ẹbí aláyọ̀ àyà wa àtàtà àti bọ́dà mi Ọ̀gbẹ́ni Bobby wa wọ́n tẹ̀ lọ́wọ́ sí akú ìsinmi òní o afọ́pẹ́ fọlọ́run lọ́kàn àti lóhùn wa ẹni ṣòun yánu ẹ̀ bá ń parí ẹ̀. Wọ́n ní ìbà lọ́run ní òkè ọ̀run kábíyèsí rẹ̀ Elédùmarè ọba tẹ́rẹ̀ rẹ̀ kárí ayé. Mọ́mí Victoria Bádéjọ wọ́n ní happy Sunday to everyone Obi and my lovely aya this is horrible when is spy going to stop in Nigeria pípa èèyàn àti Nigeria 5 and 6 ni wọ́n ní adulterated members jumping from one party to another kó máa lo bí Oòduà nation no going back. Mọ́mí Bridget Ògúntọ̀nà wọ́n dá wọn lóhùn wọ́n ní Obi àtàyà mi àtàtẹ̀kù iṣẹ́ ilẹ̀ wa yìí o Olúwa ràn yín lọ́wọ́ o ó ti débẹ̀ ẹlẹ́àṣẹ̀ṣẹ̀ bímọ ní o ẹ fẹ́ wòlíì yẹn o mọ́mí làwọn fọwọ́ sí wọ́n ní rè fẹ́ wòlíì wà lè yọ̀ yẹn àjọ lọ ni o. A ṣe bí ẹni tó fẹ́ rí gbàdúrà wòlíì ó kà wá rí wòlíì eléyìí mọ́ fẹ̀mí ìsọnù. Mọ́mí Olúfúnkẹ́ Fájímọ́lú wọn ní Bobby kí Ọlọ́run gbà wá o ọ̀rọ̀ Tinubu àti Ribadu nídìí àmójútó El-Rufai bí Ribadu pé kí ló ti fẹ́ sí oògùn olóró tó kó wọlé láti Poland àṣírí pọ̀ lọ́wọ́ El-Rufai wọ́n lè mọ̀ sí nǹkan kan fún un. Mọ́mí Florence Alade wọ́n ní gbogbo ìdílé aláyẹ̀ kalẹ̀ o Ọ̀gbẹ́ni Bobby ibà Sanawole ibà ìbọ̀bọ̀ kì í bọ̀bọ̀ ibà ìbọ̀bọ̀ kì í bọ̀bọ̀ àti àyà ẹkú ìsinmi òní o kò ní jẹ́ àṣemọ́ àmì o ẹ̀mí àwọn ènìyàn kò ṣe iyebíye lójú gómìnà Kwara rárá o wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu táwọn èèyàn ń sọ lé lórí nìyẹn wọ́n tiẹ̀ ní àwọn ń fura sí i ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Kwara wọn náà ń fura sí i. Mo ní Yorùbá náà ti sọ bẹ́ẹ̀ pé ìfura lògùn àgbà bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi fún mi lọ́lá wọn ní mo tètè dé mo láyọ̀ mo pẹ́ dé mo gbárí mo kí gbogbo àwa àtìlẹ́ aláyọ̀ yóò akú ìsinmi òní ọ̀rọ̀ pípa yìí ti sú mi o àwọn èèyàn wa ń kú bí ẹ̀fọn ṣé ìròyìn ayọ̀ sì kù ní orílẹ̀-èdè wa mọ́ báyìí ó kù lọ́dọ̀ ti àwọn mi. It's a pity how we find ourselves in this junction. Mọ́ mi Dorcas ẹ ti ká mi wọ́n ní ṣé mo ní kàtà ní táìmù ẹ̀ náà rè é bẹ́ẹ̀ bá lọ wo gbogbo ìròyìn wa lọ́dún tó kọjá táìmù tí kàtà wọn ṣe mí náà rè mo sì fẹ́ mọ́ gba àwọn flu shot wọn ni. Mọ́mí Anna pọ́pọ́pọ́pọ́.
At Kenny Boy, bá mi ní go and meet El-Rufai son to sponsor you. Okay, gay to gay. Mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájimọ́lú wọ́n ní àwọn Miyetti tí wọ́n mú ní Kwara sọ pé Ribadu ló kó AK-47 fáwọn àgbẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọ́fíìsì NSA ni wọ́n ń gbà sanwó ìtúsílẹ̀ fún ajínigbé rìlí. Ìyẹn ni mi ò gbọ́. At àkúkú gbọ̀n kankan mọ́ lórí ọ̀rọ̀ yẹn. At Toyinori wọ́n ní secret gay ìkúnlẹ̀ abiyamọ o. Eléyìí ò secret o. Ẹgbẹ́ tó tún ní bọ̀tọ́ọ̀mù lòun pé òun ìdó yẹn tóun wọ́n ń dóhun ni. Bẹ́ẹ̀ náà ni at Ọmọdáyọ̀ Fákọ̀yà wọ́n ní kí ó dúró sí ìlú ẹ̀jàre àbí èwo nù wọ́n ta lẹ̀ ń bá wí. Bá mi fọlọ́nsọ ta ní mọ́lá òmí sí yín jù lẹ́nujọ́ mẹ́ta wọ́n ní bọ́bí ọ̀gbẹ́ni tí wọ́n ń pè ní pòfẹ́sọ̀ Múríkà alákatakítí ẹ̀sìn ní gbogbo àlàmọ́ àmọ́ yọjú lábẹ́ ìgò báyìí ni wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu. Wọ́n mi fún mi lọ́lá Bello wọ́n ní ọ̀gbẹ́ni Bobby our lovely husband happy Sunday to you sir. Ọ̀rọ̀ ìpànìyàn máa wà lágbára lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí o Obi àtàyà love you we love you too. Wọ́n kó nǹkan panu ránṣẹ́ sí a wọ́n fi òǹtẹ̀ ìfẹ́ tẹ̀. Ibà màámi mo ti dọ́dọ̀ yín wọ́n ní àyà who the hell is Murik even their caliphate to demand clarification from the federal government of Nigeria on collaboration with America to tackle terrorism. Àyà Kundusi. Bámi Àbáyọ̀mí Orúfà wọ́n ní this was part of what CSI was trying to establish had it been that it get the support of the Obas. As much as I'm not too much in support of the governor's intention, yeah, this will serve as lessons for the rest. CSI, God bless you. Bẹ́ẹ̀ náà ni àtọmọ́tayà Kínúsì wọ́n ní Obi ẹ sọ fún wèrè aláìmọ̀kan tó ń sọ̀rọ̀ nípa owó orí yìí wípé lọ́ọ̀yà olódo ni kò lajú rárá ẹ bá wa sọ fún wípé dandan lowó orí nílùú òyìnbó kí ni wàhálà tó bá yín. Mọ́ọ̀mí Elizabeth Dada wọ́n ní all Nigerian politicians are the same. Other people's lives is meaningless to them. All they are after is wealth which they will take nowhere. Báàmí Emmanuel Ọlọ́finíkà wọ́n ní Obi àwọn Haúsá ló gbé orí wọn fún kọ̀lọ̀kọ̀lọ̀ àwọn Fúlàní nítorí ẹ̀sìn. Àwọn náà ní kán jàjàgbara wọn o. LA California náà ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí a wọ́n fún tẹ̀fẹ́ lù ú. Báàmí Adésínà Ọládẹ́yìndé wọ́n ní Bobby àbòsí ẹ̀ pọ̀ lórí àwọn tó jọba lọ́yọ̀. Báàmí sábòsí lẹ rí ni ṣé bí àmọ̀rúfù ní àwọn máa gbé gómìnà Ṣèyí Mákindé lọ sílé ẹjọ́ lórí àwọn tó fẹ́ fi jọba lọ́yọ̀ please turn over. Báàmí àbòsí kọ́ sí ẹ̀ mọ̀ pé èèyàn máa ń concede ńgbà míì bí ẹ̀ bá ti ná èèyàn jù tọkọ àtaya bá ń nara wọn tán ń ṣeré inú ilé tán ń ṣe bí ẹni pé wọ́n nara wọn tán ń ju pílò ṣé wọn pé ọkọ máa concede bí ẹni wípé ó ti nà mí tí mo fi àná yẹn ṣe nìyẹn. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní Bobby jọ̀wọ́ ìlú wo ni wọ́n ti fẹ́ máa ra ẹ̀jẹ̀ ibi ọmọ àti nǹkan oṣù obìnrin dúdú kí n lè tètè sọ fún àwọn ènìyàn kí wọ́n ṣọ́ra. Ìlú èbó náà ni kò yẹ lẹ́yìn Amẹ́ríkà àwọn náà àbíbo ni bọ̀bọ̀ Epstein yẹn ti wá ná. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Elizabeth Oyèníyà mọ́ọ̀mí Lùjẹ̀ṣà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìrìà ìbá lónìí náà ní okò ní dọ́là ìbá kà á síwájú. Congratulations to our mọ́mí àti ìsàmọ́dún yẹn mọ́mí Àríkẹ́ kí Ọlọ́run túbọ̀ máa kọ́ yín mọ̀ ọ́n ṣe from Texas. Bẹ́ẹ̀ náà ni Báàmí Adésínà Ọládẹ́yìndé wọ́n ní Bobby agbèrò kan ní ìsọlọ̀ tó jogún ilé tó sì jẹ́ pé ilé ẹ̀ ló gbọ̀pọ̀ ní gbogbo ìsọlọ̀ tó fi mú àwọn ayálégbé tí wọ́n fi ń sọ̀rọ̀ náà fún NTA 7 ìyẹn Koko Zaria mo máa láìkí bọ̀bọ̀ ìsì kí ló ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ náà ni at lecturer mi Fatima Abubakar wọ́n ní SB master ibà panumọ́ ibà ọ̀pọ̀ ẹlẹ́yà good morning sir. Mommy, good morning ma. You are blessed inshallah. Robbie Alamina amen. What stars me. Kwara is on fire. Odua nation no going back in Jesus mighty name. Amen. Bámi Táyọ̀ Adédára wọ́n ní hacking classified conversation yóò sì yẹ̀yìn classified ni mo rántí ti lánàá. The guy should be in custody right away. That's how they sabotage security forces' efforts to quench the banditry. At Martin Adébọ̀wálé Obi ṣe rí pé ọgbọ́n wà lórí ìbọ̀bọ̀ Koko Zaria àbí kí ni Koko Zaria náà ní làákàyè rẹ̀ kò ní dọ́bà mí. Mọ́ọ̀mí Christiana Sheba wọ́n ní Obi àtàyà ẹ̀kú ìsinmi òní o àti gbogbo ìdílé aláyọ̀ wá ṣe púpọ̀ rẹ̀ wà mí o. Obi ẹ ṣeun ìròyìn amúnútutù tí ẹ̀ ń fún wa lójoojúmọ́ Ọlọ́run yóò máa fún yín lágbára. Mama Sheba Minnesota láti USA wọ́n tẹ love sí amúrí tó ń dorí flower bẹ́ẹ̀ náà ni mo rágbàdo yes mo rí pineapple mo rọ́gẹ̀dẹ̀ ìran ọ̀gẹ̀dẹ̀ sunkún àti ìdẹ̀ queen ni màmá mi lọ́dọ̀ mi bẹ́ẹ̀ náà ni àti mọ́ mi fún mi lọ́lá wọn ní gbogbo ẹ̀yin màmá wa tẹ́ ń fowó ọmọ ránṣẹ́ ṣé o more blessings ẹlẹ́yà please note
that I'm only writing the owó ọmọ down but the money is with baba money. Mọ́ mi ṣe disclaimer. Wọ́n ní oh my God. Wọ́n náà fún ọmọ lóko Tánmọ́ná ní orúkọ táwọn fún ọmọ o kan nínú àwọn ọmọ àódà Tánmọ́ná ní jẹ́ àbí ó dà fún kejì ń kúsàkúsà. Bẹ́ẹ̀ náà ni at Amazing Grace wọ́n ní ṣe bí ẹni tí yóò daṣọ fún ni tọ́rùn rẹ̀ làwò bẹ́ẹ̀ ni kí Yorùbá wá ẹ̀pù wọn. Ṣé Yorùbá tí ẹ̀pù ara rẹ̀ tán àbí o màmá sójà àgbà láti Canada wọ́n tẹ love sí àwa sójà kékeré àwa ń kílẹ̀ akílẹ̀ dé Canada títí dé ta lò. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní bẹ́ẹ̀ ni kí Ribadu lọ resign láti ìbẹ̀rẹ̀ wá ní kò ti fi inú tán Ribadu ewu ńlá ni láti jẹ́ kí ó wà ní ipò tí ó wà yìí kí Tinubu lọ sọ́ra gidi gan under Rufai watch ni wọ́n pa Christian níṣẹ́ ti ẹ̀rín tí mò ń gbọ́ confidential kìíní ni kò yẹ kí n sọ. Wọ́n ní wọ́n ti ń retí òun náà kò resign yẹn bàrà ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn irú wọn ló ti resign lábẹ́ ìṣèjọba olódòdẹ tánjọ́ ọmọ Fúlàní wọ́n náà ti ń retí El-Rufai náà kó náà resign kankan náà ni wọ́n ní ṣùgbọ́n wọ́n fẹ́ fojú ẹ̀ hàn ìmọ̀ báyìí. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ ọba mi Táyọ̀ Adédára wọ́n ní why the pomposity. He was among those groups who started the mayhem surrounding the monarch. Talembawe Almoruvabi oúnjẹ bẹ́ẹ̀ ni póye ti yé brọ́dà yẹn náà. Bẹ́ẹ̀ náà ni Táwà Kúnlé wọ́n ní ibà ganu sí ibà agbójú gbàlẹ́sàgbójú Ọ̀gbẹ́ni Bobby Àtàyà ẹ kú ewu gbogbo ilé aláyọ̀ ṣe bí El-Rufai sọ wípé president gan ò lè mú òun that means there's something behind it. bẹ́ẹ̀ ni wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan ìpanu tó sọ yẹn ó ti ní àṣírí wọn lọ́wọ́ ẹ̀rí tán náà sọ kí ló dé tán sọ̀rọ̀ sí nǹkan tó lágbára tó yìí tó tún wá jáde tún wá fi ẹ̀sùn kàn wọ́n. At Adesina Ọládẹ́yìndé bá mi dáadáa wọ́n ní òbí á dára fún ẹ pẹ̀lú àmọ̀ràn tó fún CSI ọ̀rọ̀ ọlọ́gbọ́n ló sọ jáde àbá mi ẹ̀sìn ṣàrà yín náà mo ti kọ́. Bàbá Ìfẹ́ Bobby bá mi fi owó ọmọ jíṣẹ́ fún ẹlẹ́hà mú kí àwọn ìyáálé ẹlẹ́hà pé á dára fún àmì o bá mi wọn ò tí ì rí wọn ò tí ì deliver o. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Abọ́láńlé Ògúndọ̀lá àyà wa ń kọ́ wọ́n ní òbí happy Sunday to you. Àyà and the entire family I'm so sorry I came in late today. My Sunday is always busy. Love from Mama Dollar. Wọ́n tẹ love sí ọ̀dọ̀ yín là àyà wa ẹ̀ tún béèrè àyà lọ́wọ́ wa. Atamed Akínlábí bá mi ní mo kí yín bẹ́ẹ̀ ń wo Bobby mo ti sọ fún yín wípé ìgbà Ramadan ní USA máa wá strike ta ló sọ wípé wọ́n ń bẹ̀rù El-Rufai nínú ẹ̀wọ̀n ló ti máa ṣe ìtumọ̀ mi ti dájọ́ sí fún. Was it episonage terminology in America you wanted to remember yesterday? Classified òun ni mo fẹ́ remember classified information. Episonage yẹn bí ẹ̀gbọ́n rẹ̀ nìyẹn tó lágbára. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ ọmọ mi àbá mi Fẹ́mi Ayétiwa wọ́n ní found to be true El-Rufai should be prosecuted or Ribadu resigned. Kanu méjèèjì. Àtbá mi Sunday Ògúntúwà ṣe wọ́n ní El-Rufai should be charged for wiretapper. He's a criminal allegedly. Ilé ẹjọ́ ò tí ì dá ẹlẹ́jọ́. Bẹ́ẹ̀ náà ni Fẹ́mi Ayétiwa wọ́n ní who is Almoruf to question what the governor did. Crowning Obas in Oyo. Aláàfin himself was enthroned by the governor. Aláàfin should quickly go and retrace his steps and amend things ní pápápá. Bámi Lámídì wọ́n ní ẹkú ètò ọmọ Yorùbá Oòduà ní tèmi o ibi ọmọ ti tèmi ọmọ mi ti jẹ́ ibire kò sí ẹni tí ó lè lò ó pẹ̀lú ẹ̀rọ rẹ̀ ó tún lẹ́rọ̀. Àtọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní OBS sọ fún wọn kí wọ́n gbẹnu dákẹ́ kí wọ́n sinmi agbájá lórí ètò ìṣúná ìnáwó olódòdó o. Báwo ni Buhari ṣe bó ṣe náwó nígbà ayé rẹ̀ pé tó bá ti kan everybody mọ́ náwó lọ ní àbí ga Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni wọ́n advice mi wọ́n ní Obi ìwòlíì wà nílé ọkọ ẹ̀ afẹ́ lọ́wọ́ kí ọkọ wọn náà ni. Bámi Emmanuel Ọlọ́finíkà wọ́n ní Obi classified document bẹ́ẹ̀ ni ẹ ṣeun ní El-Rufai jẹ̀bi o ẹ̀wọ̀n ọdún 10 sókè nìyẹn o mi ò sì rò pé ọwọ́ Ribadu gan mọ́ Fúlàní jọ ni wọ́n LA from California wọ́n tẹ love sí àbá mi bó ṣe rí gan lẹ́sìn sọ yẹn. Bámi Àbáyọ̀mí El-Rufai wọ́n ní Obi the good Lord will continue to bless guide and keep and bless you mightily amen. Ó bá ń bùkún ẹ̀yin náà mọ́mí Esther Sọ́sànyà wọ́n ní ẹkú iṣẹ́ Ọ̀gbẹ́ni Bobby El-Rufai nítorí wípé President Tinubu lè kúrò nínú ìjọba rẹ̀ eléyìí ni ó dùn àṣírí gbogbo wọn máa tú Fúlàní nìkan ni wọ́n fẹ́ máa jọba ní ìlú Nàìjíríà. At Comfort Adélẹ̀ mọ́mí ní
ó yá fẹsẹ̀ fẹ́ kójú má rí bí gbogbo ara lóògùn ẹ̀ mọ́ mi wọ́n mú aṣọ wọn létí aṣọ wọ́n jó lọ ran bí òkòtò ó yá ẹja jọ ìwọ̀n wọ́n fìfẹ́ ránṣẹ́ sí a wọ́n bú sẹ́rìn ayọ̀. mọ́ mi mo dúpẹ́ Táíwò wọn ní bọ́bí mi ọ̀wọ̀n àwa tún ráàyè Olúwa fi ayọ̀ gbá gbogbo wa lórúkọ Jésù àmín ẹ̀kẹ́ àyà fún mi dáadáa àyà wọn ní kí ọ náà ṣe ẹ̀dẹ̀ látọ̀dọ̀ mọ́ mi Ògùndọ̀lá ni. at Ojo Rufus Bade wọn ní classified information bẹ́ẹ̀ ni ẹ ṣeun. ẹ̀rọ ní bá mi Martin Adébọ̀wálé wọn ní òbí tí a ṣe rí wípé ìjọba Nàìjíríà wà nínú ewu ńlá pẹ̀lú àwọn pípù yìí I'm very sure pé ọwọ́ Buhari ló ti gba tapping device tó ń lò. ẹ sì mọ̀ wípé loyalist Buhari ni bóyá yẹn mú lé lọ́wọ́ ó mú kóòdì lé lọ́wọ́ kó tó kú ó dáa bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ Yẹmí Sàláù with the sense wípé wọ́n ní Fúlàní agenda tí Ọ̀gbẹ́ni ìkànnì wọn wá sọ kí lórúkọ bàbá tó wá tú àṣírí yẹn lẹ́yìn ìgbà tí Buhari kú mo gbàgbé orúkọ yẹn mi ò tiẹ̀ fẹ́ rántí gan mọ́ mi Yẹmí Sàláù wọn ni mo kí Ọ̀gbẹ́ni Bobby apíìsì mi ò ní máa máa wọ lọ́jọ́ ìbí ẹ̀ ṣe ọ̀pọ̀ ọdún láṣẹ Ìdùmàrè àmín wọn tẹ́ lọ́ọ̀ sí bẹ́ẹ̀ náà ni Alhaji Àbùsáyọ̀ Abbas wọn ní Ọ̀gbẹ́ni Bobby oníròyìn àgbà ńlá ayé ẹ kú iṣẹ́ takuntakun o tí ẹ̀ ń ṣe Ọlọ́run ní ṣiṣẹ́ rẹ o. At Boxer Power, one of this Kwara governor, I suspect his ways with the terrorists is not straight. Imagine promising to win FCT for Asiwaju while his state is ravaged by terrorists. Mọ́mí Mùsùlùmálà olúwo tèmi nìkan wọn ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe ojú romi fún àwọn ọmọ ológun tó sọ ẹ̀mí wọn nù kí Ọlọ́run dúró ti ìdílé wọn àmì abiyamọ kò ní sọkún lórí ọmọ àmì àyákárí o àyà wọn kí o. Wọ́n tẹ lọ́ọ̀fù sí amórí pineapple bẹ́ẹ̀ náà ni mo rí strawberry kọ́ yìí àbí tòmọ́tò. At Anike Filanin wọ́n ní tí Ọlọ́run bá ti fẹ́ fìyà jẹ ìkà yóò máa ṣe àṣìṣe. That is the case of El-Rufai. His cup is full and needed to be dealt with. Ẹ kú ètò Mr. Bobby ibà ọ̀rọ̀ pọ̀ ọkọ ìyàwó Leah àwọn mi wọ́n ti fún mi ìyàwó nù wọ́n tẹ lọ́ọ̀fù sí a. àti bá màámi mo padà dọ́dọ̀ yín wọ́n ní àyà Nigeria is at risk if such a sensitive government official is easily wiretapped. Could El-Rufai be responsible for the recent security breaches that got no answer till date? Ó ṣe é ṣe bẹ́ẹ̀ mọ́ mi mo ti ronú gan-an lórí ọ̀rọ̀ yìí nǹkan kékeré níta fi ń ṣeré bẹ́ẹ̀ náà ni ẹ̀mí ọ̀gá bínú tán o wọ́n rí kí ni mo gbọ́ dadi Valentino mo ń jẹ́ mọ́mí Valentino ìyá àdúrà bí báwo ẹ jọ kì í ṣe hàn sí ìyá àdúrà lásán wòlíì ni ẹ o ẹ jọ ẹ fi mí lọ́kàn balẹ̀ o torí mo ṣẹ̀ṣẹ̀ bímọ ni o ọ̀la ní ìkómọ o a fi ìwé pé gbogbo ilé wọn ní pàṣán tí àfihàn yàlé ó ń bẹ lájà fún yà o bí mo ṣe fẹ́ ẹ̀yin náà lé àwọn tìyàlé nù nígbà tó ṣe bímọ bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ á lọ sọ́dọ̀ mọ́ mi Mùsùlùmálà olúwo tèmi nìkan wọ́n ní Bobby mi tí ìjọba kò bá lè fìyà jẹ El-Rufai jẹ́ wípé olódóde láṣìírí tó lágbára lọ́wọ́ rẹ̀ kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní Amẹ́ríkà agbára táwọn Fúlàní yìí rò pé àwọn ní ó ti pọ̀ jù ẹkú iṣẹ́ jàre Bobby àṣeyìí la máa ṣe àmín. Mọ́ mi yóò sì yẹ yín àkùkù mọ̀ bóyá òun ló líìkì gbogbo information tó fi jẹ́ àwọn èèyàn lọ ń kẹ́bì táwọn ológun fi kúrò ń bẹ́ 15 minutes to the time táwọn agbésùmọ̀mí fẹ́ wá jà eléyìí tí general Uba náà tó kú àmọ́ bóyá òun ló kò lùdù pẹ̀lú wọn ọ̀rọ̀ yìí máa ní agbára. Mọ́ mi Bridget Ògúntọ́nà wọ́n ní whistleblower àbẹ́ kò lè kọjá whistleblower o criminal gidi ni o. Mọ́ mi Yẹmí Sàláù wọ́n fi ránṣẹ́ sí ààrẹ Almoruf wọ́n ní Almoruf ọ̀rọ̀ kò dùn lẹ́nu rẹ o ó fẹ́ máa dákún ìjà ni kí gómìnà má fi etí sí ohun tí àwọn ẹlẹ́gàn ń sọ kó fi gbígbọ́ sí aláìgbọ́. ó dáwọ́ ẹ káàbọ̀ padà èmi náà ti ń dóde yìí bó o nìrìn àjò comment section ẹ gbádùn ìmọ̀ràn ó dáa ìwà nǹkan jókòó lé á kú ọ̀sẹ̀ tuntun ọ̀sẹ̀ yóò san wá sówó san wá sọmọ yóò san wá sàìkú bálẹ̀ ọ̀rọ̀ àárí tí wàá ṣe ń bẹ̀ o ire ni ó bá wa ibi ibẹ̀ ò ní bá wa o ó rẹ̀ jókòó dáadáa o ẹ wá nǹkan tẹ́mọ̀ fi sọ̀rọ̀ àjìjà àti nǹkan olómi tẹ́mọ̀ fi tì sàn ìsolómi wọ́ọ́rọ́wọ́ ìsolómi tútù bẹ́ẹ̀ náà ni bó sì ṣẹlẹ́rìn dòdò náà ló bá ní kó sá ti jẹ natural kẹ́ ẹ mọ́ fi sọ̀rọ̀ àjìjà kí wọ́n á mọ̀ gbé yín débẹ̀ báyìí bá wà bọ́ bá dilẹ̀ bó bá dénú yẹn bá pín fáwọn olólùfẹ́ yín ìmọ̀ràn yín náà ṣe kókó ẹ mọ̀ bá wa kọ́ kó mọ̀ ju 5 lines lọ àtẹ̀jíṣẹ́ gangan bẹ́ẹ̀ náà sì ni ìròyìn ti gbọ̀pọ̀ ó ti di chapter by chapter tẹ́ bá fẹ́ wò náà ní kẹ́ ẹ lọ sí ìsàlẹ̀ ibi tẹ́ ti ń wo yẹn ẹ ti rí ìtàn tó àwọn chapter yẹn síbẹ̀ bó ṣe ẹ̀ńbára yìí nìkan lẹ́yìn fẹ́ wò ẹ̀yin tẹ́ wà Nàìjíríà pàápàá jùlọ lórí ọ̀rọ̀ dátà tó ń já yín tàn mọ́ torí wọ́n ní kì í ṣe prepaid meter nìkan ní já owó wọ́n ní dátà fóònù náà wọ́n ló ń já fara mọ́ níbi tán dóde àwọn Nàìjíríà sí nìyẹn nígbà òjá pé àwọn ti ń ṣe oúnjẹ inú agolo gan wọ́n níbi áàfù ni wọ́n fi ń to dídí ní ìsìn àwọn ti ń ṣe oúnjẹ inú agolo ilé ní agbára o so chapter by chapter ẹ lè wò ó
kẹ́ ẹ lè mọ sèvù dátà yín. Ó dá alákọ̀ọ́kọ́ nù ìròyìn tòní ẹjá lọ tààràtààrà sọ́dọ̀ Peter Obi torí ìròyìn kan jára ìrìn wípé oúnjẹ bẹ́ẹ̀ ni wípé igbákejì ló fẹ́ ṣe kò ní ṣe president candidate mọ́, ṣùgbọ́n Obi ti fúnra ara rẹ̀ sọ̀rọ̀ báyìí o. Ó ní àìsí nílé náà máa ń kó èèyàn kéré, àìsí lọ́jà náà máa ń pa ìsọ̀ èèyàn dà, wípé òun wà nílé o kán mọ́ gbé oúnjẹ òun fọlọ́ńdò jẹ́ òun ní ó dáa. Ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ẹja kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ ká fi síde ìròyìn tòní, á tẹ̀síwájú bá padà dé. The only thing that is wrong with Nigeria is that we are hard thieves. People who have never created wealth, who have never managed wealth, to manage our resources. And I'm begging you people, it is time for us to sacrifice, to hire the right people who can manage our resources. We are not a poor country. We are poorly governed. You cannot hire a thief to look after your wealth and think anything can happen. No, you will steal it because his job is stealing. And now we must deal with it. We must deal with it. You saw people that are arguing about transmitting results. Transmitting results. How many Nigerians are registered for voting? How many Nigerians? Total number of people that are registered for Nigeria. Registered voters in Nigeria is less than 95 million people. How many political parties do we have? They're less than 40. Yet, we find it difficult to conduct simple election. Simple election. We don't ask for anything. We have a country, India, that have 980 million registered voters. Over 1 million polling booths. Over 2,000 political parties. And they conduct election, and the result is conducted and finished within 3-4 days, all correct. Because those who say they're democratic are democratic. They are going there to serve, and they will follow the process. When I went to Indonesia, I went to their so-called election place, and I asked the chairman, what is the qualification to be president? And he told me. And I said, suppose somebody comes and his qualification is forged. Say, what do I need? You'll be dead. Here, they will tell you it is not it's before election, pre-election one. Somebody forged the certificate, or he doesn't have certificate. What a country. What a country. And that's where we're going. That's why the American president said, non-disgraced country called Nigeria. And all of us are feeling bad. When 60% of your youth in their productive age don't know where the next meal will come from. Yet, you have over 60% of your land all cultivated. You cannot support the farmers. You cannot support those who want to manufacture. You cannot support this thing. Now I'm sure of you must have read it in the past few days. Though somebody who said, if I don't give you power, don't vote for me for second term, have just said that by March, they are switching to solar in Asoro, which means it won't even be on the grid again to know whether you have a life or not. And everybody's keeping quiet. And everybody is keeping quiet. Nigeria can make more money from agriculture, everybody knows today, than we make from oil. Can make far more money. Just cross river here. Cross river. Can make enough money to power several states. Cross river is a land of between 20 to 23,000 square kilometers of land. Fertile land that can be used. Cross river is bigger than Israel. Israel is 22,000 square kilometers. Check it. So Cross River alone is bigger than Israel. And Israel has more population than Cross River State.
Yet Israel exports food. Nigeria cannot export food. Ó dẹ́ káàbọ̀ padà ká tó mẹ́nu lé ọ̀rọ̀ ti El-Rufai. Ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ẹ jẹ́ á bẹ̀rẹ̀ lọ́dọ̀ Miyetti Allah. Níbi tí wọ́n ti sọ wípé gbogbo orúkọ tí USA ń pe àwọn tẹ́yìn ọmọ Nàìjíríà náà pàápàá jùlọ ẹ̀yin Yorùbá tẹ́ ń pe àwọn yẹn àwọn ò jẹ́ bẹ́ẹ̀ o, kì í ṣe orúkọ tán sọ àwọn lọ́jọ́ ìsọmọlórúkọ nìyẹn o. Èèyàn gidi làwọn, ọ̀tọ̀kùlú èèyàn làwọn, àwọn ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn àjọ international tó jẹ́ wípé wọ́n lè jẹ́rìí àwọn wípé èèyàn gidi ni Miyetti Allah, pé àwọn ń dá ẹran nìkan làwọn ń dà, àwọn òsínú àwọn tí ń gbébọn, àwọn òsínú àyá ní ẹlòròyìn wọn ṣe fẹ́ mọ̀ sípẹ̀ fún wọn. Mo ní èmi ò sípẹ̀ fún wọn, ìròyìn náà là ń kà, ṣùgbọ́n mo fẹ́ káwọn èèyàn bá tẹ́tí sí ká wá sọ̀rọ̀ lé lórí. Ẹ bá ń ṣiṣẹ́ ká gbọ́. What do you think brought that about? Well, we don't know what brought it about, but we totally dispute that. Okay. On the basis that, first of all, we are never a faceless group. Secondly, we are never an armed group. We never take to arms. Thirdly, we have never taken responsibility for any criminality. We have never abhorred, support or aid any form of criminality in this country. And in our 4 decades of record, we have never been convicted or tried by any court of legal jurisdiction. We have never been indicted or punished in one way or the other by the Nigerian government, either state level, local government level, or the national government, because we have been conducting ourselves in the most civilized way, always working to protect the interests of breeders, no matter where they come from, and always working to ensure the development of the livestock subsector for modernization, always working for peace building between herders and farmers. That is what we always stand for. And the government, the Nigerian government can testify to that. The security agencies can testify to that. We have been working closely with the security agencies to ensure peace across the federation. That is the reason why we sustain our crusade to ensure that the public understands what we stand for properly. Because we see no reason why this association can be sanctioned for anything. Based on the reasons I've earlier told you. So we are always surprised. And in order to sustain what we are doing, we have taken to draw in the attention of the Minister of Foreign Affairs to intervene on our behalf and the office of the NSA to use their diplomatic engagements and tell the American Congress and the American government who we are and what we stand for and what we have been doing to ensure peace among farmers and herders. And not only that, we have also developed a comprehensive report and submitted to the US Congress for them to see and know what we stand for. And immediately this happened? Immediately this happened. We did that. So you're already engaging them? We are engaging them because our members are also victims of these atrocities. Okay. That is the reason why we always condemn them. They are senseless killings we have never supported, and we always condemn them because our members are also part of the victims that suffered this type of atrocities. We have submitted lists of names of those that were killed, where they were killed, dates they were killed, locations and everything, even pictures. And we have even showed a lot of our engagements with different government agencies within the country and outside the country. We have been engaging at the international level, at the national level, with all those that matter in the livestock sector. So this is an association that is open. We are open, we are never faceless. We have offices in the local governments, in all the 36 states of the federation, at the national level. So we are always there on the issues of livestock, and we are the critical stakeholders in the country as far as livestock matters are concerned, because we were part of the committee that brought about the National Livestock Transformation Plan document during the Buhari's administration. We are also part of the committee under Tahiru Jega, the former NX chairman, that brought about the National Livestock Transformation Plan that is under practice today, which brought about the creation of a livestock ministry. Yeah. We are coordinating very well with the livestock ministry. We have been engaging, going to states, trying to find solutions. And we have never allowed any of our members to carry gun. We don't know if any of our members who is carrying gun, because we'll never tolerate that. If we know, we would have reported him to the security to take care of him. Because handling gun is criminality. We don't condone it. We don't support it. About the cars roaming the city, you may bear me witness, about 2 or 3 months back, we had an engagement with the stakeholders to see how we can stop this. And right now, a committee is going on working on how to stop these cows roaming the city center. The committee comprising people from the nomadic education, people from the Ministry of Education, people from the livestock sector. We are all working
to see how we can develop the 4 grazing reserves surrounding the FCT so that we can settle these pastoralists in 1 or the 4 of the grazing reserves. Fantastic. Èwo nínú irọ́ gbogbo irọ́ tó ti kó jọ ọ́dà alẹ́ yìí, èwo nínú ẹ̀ ni ẹ̀yin kó jẹ ń bẹ̀? Ó kàn ń sọ gbogbo ẹ̀ náà ni àwọn ò gbébọn, kírímìnà ni láti gbébọn, tán àbá ti rí àwọn tó ṣe mọ̀nàmọ́ná, àwọn mọ́ kọ̀ǹdẹ̀mù ẹ̀. Mi ò rántí ọjọ́ kan ṣoṣo tán jáde tán wá kọ̀ǹdẹ̀mù ìwà burúkú yìí. Ẹ wo bọ́n ṣe pa àwọn èèyàn lọ níwọ̀rọ̀. Ǹjẹ́ gbọ́ lẹ́nu mi yé ti àlà pé kódà ní Kwara lọ́jọ́ sí àwọn ọmọ wọn náà tún mú tá a sì gbọ́ tán sọ wípé lára wọn náà mọ́tò ìjọba ó wà lára mọ́tò tán ń lò. Bẹ́ẹ̀ náà ni àwọn nǹkan ogun tán rí wọ́n ní NSA lórí ìlíṣẹ́ ẹ̀fà agbọ́lẹ́nu wọn náà kí wàá ní gbogbo àtàmọ́ tí Amẹ́ríkà bá ti tì wọ́n báyìí náà wọ́n jáde wá sọ̀rọ̀ wọ́n jáde wá sórí agbágbé wọ́n sanwó eléyìí ni o, wọ́n sanwó interview tán lọ ṣe ní Arise ni o. Gbogbo ìgbà tí wọ́n fi wá ń pa àwọn èèyàn kí ló dé tán jáde ń gbà yẹn, ohun wọn mélòó la gbọ́ bí kò ṣe wípé iṣẹ́ tó yẹ kán ṣe, ariwo tó yẹ kán pa nǹkan míì náà ń pariwo lé lórí. Ó mà ṣe o, ẹ ti tẹ́ ẹ̀ẹ́dùn bẹ́ẹ̀. Lọ́dọ̀ tèmi gbogbo ọ̀rọ̀ wọn nígbà téèyàn bá ń da omi sínú báskẹ̀tì ni o, sínú agbọ̀n, téèyàn ń da omi sínú apẹ̀rẹ̀, àwọn kan máa ń pè lápẹ̀rẹ̀, àwọn kan máa ń pè lágbọ̀n, bí ìgbà téèyàn ń da omi sínú apẹ̀rẹ̀ ni kò lè dúró. Àbí ìgbà téèyàn bá gbé òrì sínú oòrùn aago kan yọ́ dànù ni. Ó dá o, ẹjá kún bẹ́ẹ̀, ẹjá lọ sínú ìròyìn tó jọ, ẹjá wá lọ sí ọ̀dọ̀ ti Ahmed Baba ọmọ Mauritius Mauritius ti ń ké ọmọ Nàìjíríà níbi tó ti ń sọ wípé ẹ wá gbọ́n tó fà á tí àwọn Boko Haram tán fi ń dojú ogun kọ Nàìjíríà, wípé Nàìjíríà ní òmójútó ara wọn. Just 5 requests náà níná béèrè lọ́wọ́ Nàìjíríà. Ìkànnú ẹ̀ ni pé olórí wọn kan tán mú lọ́jọ́ sí bóyá kan ti túlẹ̀ wọn túlẹ̀ pé nídìí èyí ohun tó ń fa failure upon failure pé bẹ́ẹ̀ náà ní ìjọba ààrẹ olódódẹ ó ń fèlè àwọn ọmọ Nàìjíríà sí mu ní àfún ọlọ́rọ̀ sọ àwa náà lésì fọ̀rọ̀ rẹ̀ àìsọmọ lọ lérè ìgbésí wa ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Insecurity represents the biggest threat to the citizen and the state, and you do not allow insecurity to grow and develop on the scale that it did. We have tolerated threats to the lives of citizens and their properties and the peace of this country for too long, principally because I think the quality of leadership we have enjoyed since perhaps going back to 2007, 2008 has declined. If you don't have good leaders, they don't have the capacity to detect threats, they don't have the capacity to mobilize reactions against that threat, they don't have the capacity to think through and see whether the threat is actually a cause or a symptom of a problem. And so we've tolerated too many things. And when you tolerate a threat, it develops and grows and it mutates and it becomes something else. It's not just the northern part of the country. Let me remind you that as far back as about maybe 12 years, 13 years, the southeast has been literally no man's territory. We have allowed the citizens there to live under all sorts of threats and intimidation. This stay-at-home thing has been in existence in the southeast for close to a decade. Where has been the Nigerian government? Look at the northern part of the country. Umar Yar'Adua ordered shoot-at site in 2009. In 2009, during the uprising, Muhammad Yusuf's people, days in Maiduguri, the military asked the president to approve shoot-at site, and he did. And Muhammad Yusuf was arrested. He was the then leader of Bokoharam. He was arrested, interrogated by the military, arrested by the military, interrogated by the military. They got all the information they needed, handed him over to the police, which promptly just shot him. Videoed the shooting and shot him, and along with other people. His people ran away. His people ran away, went underground. Now you would think a leadership that is thinking would follow these people. Said, how come Muhammad Yusuf's people, they all disappeared? They went underground. Apparently they underwent more thorough training, more deeper indoctrination, and they became hardened, and they became armed. Until that time, they weren't armed. They came back to Nigerian state to fight the Nigerian state. President Obasanjo and Senator Shehu Sani visited them on their own, obviously, I'm sure the knowledge and the support of President Jonathan. They engaged some of the leaders of Boko Haram in Maiduguri, and they asked what they wanted in order to stop this. If my memory is correct, they gave them 4 conditions. Prosecute the people who shot our leader, Muhammad Yusuf, extrajudicially. And at that time, they had been arrested. They were here in Kuje, in Abuja. Everybody knew them. They were policemen. Rebuild the markets. That was his home in Maiduguri.
which had been demolished and turned into a toilet in the middle of the Ndume. Stop harassing our families, our wives and our children, and leave us alone. We just want to preach and we don't want to fight. 4 conditions. The administration didn't believe that those were all these people were fighting for. Down the road, a year after, President Jonathan set up a huge committee, of which I was a member, called it the Presidential Committee on Dialogue with Bokoharam, and told us, go after these people, sit with them, and resolve this problem. Just think, one side in a conflict sets up its own team, sends that team to go and meet the enemy, and says, ask the enemy what they want, and solve this problem. For what it was worth, we went. Very powerful committee. And we spent a lot of time just trying to engage these people. Eventually, what we were able to establish from them were the same 4 things that they told President Obasanjo, former President Obasanjo, about 2 or 3 years later. Prosecute Muhammad Yusuf. As at the time that we were in that committee, these people were still in prison there. Rebuild the markers. The markers had not been rebuilt. Release our wives and children that you are detaining in police stations. As the time the committee was working. If you remember, between 2012, 13, 14, 15, were the high points at all the bombings here in Abuja, all over the country. So you had a leadership with a very poor reading of the situation, quite possibly some level of corruption, because there were people who were making money from this. You had an ineffective appreciation of what the problem was. And it grew from Boko Haram. People saw an avenue. Nigerian state is weak. This is the Nigeria that would go to another people's country and solve their problem. Yes, we sent troops. We sent troops to those countries, put out their fire and come back. And yet you had a ragtag army that had transformed into a virtual real threat. It was taking over huge parts of Yobe, Borno, Adamawa, Taraba. And from then on, when you open the window, all sorts of threats come in. So, as I said, it's a combination of all 3. You have poor leadership. You have a state that has become so weak because corruption has eaten it up, including corruption that affects your fighting capacity. ṣáà náà gbọ́ gbogbo ohun tó ń tu dálẹ̀ mo mọ̀ fún ní táìmù kẹ́ lè gbọ́ dáadáa ni o àtúnwé asán lórí asán alábòsí ni kì í sì sóun nìkan alábòsí ẹgbẹ́ alábòsí pọ̀ torí nígbà tọ́wọ́ bá ti ń ràn wọ́n táṣìírí wọn ti ń tú náà mọ́ ké gbàjarì náà mọ́ pariwo náà mọ́ fi gbé àbòsí bọ́nu ẹ wá gbọ́ n tó sọ wípé nǹkan 4 èmi tí ẹ̀ kọ́kọ́ ń pè ní nǹkan 5 ṣé kò tiẹ̀ ti wá ju 4 lọ 4 ló pè ń gbà náà ṣùgbọ́n kókó orí ẹ̀ náà ni wípé ẹ fà wọ́n lẹ̀ káwọn mọ̀ preach ẹ mú lídà wọn ṣé o lè mọ preaching tó dáa preaching náà ni wọ́n fi lọ pa wọ́n ní wọ́rọ̀ o ẹ rántí mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ àsàdànù ẹnu rẹ̀ tán ni kí n tó sọ̀rọ̀ gidi lé lórí torí àṣírí wọn ń tú ara ni wọ́n sì fẹ́ gbà wípé àwọn náà jẹ̀bi ó wá ṣe agbèfọ́ba fún Boko Haram ni kò jù àná lọ ohun tí olórí wọn Caliphate sì mọ̀ ṣe náà rí anytime tó bá ti ní opportunity láti sọ̀rọ̀ wípé nǹkan 4 náà ń béèrè fún ẹtú ọ̀gá àwọn lẹ̀ ẹ̀sẹ̀ ṣé ẹ̀yin nìkan lẹ̀ ń preach nínú ìgboro Nàìjíríà ni ó ṣe jọ́gà yín nìkan náà mú ó ṣe jẹ́ lórí preaching ni wọ́n ṣe mú ọ̀gá yín tẹ́yìn bá mọ̀ pé nǹkan gidi lẹ̀ ń ṣe wáàsí sí lórí ṣé bá rẹ̀ ẹ bó wáàsí ọ̀ràn tán rè ṣe ní wọ́rọ̀ nítorí pé ẹ fẹ́ ṣe wáàsí ẹ sì lọ pa àwọn èèyàn irú wáàsí wo wá nìyẹn wáàsí ẹ̀pá kán tí ẹ̀ bá wá fẹ́ kínní ìlójú mímú àwọn àáfàá àti mọ́ ṣe wáàsí ẹ̀pá yìí kán bá wá fẹ́ lójú dé ilẹ̀ Yorùbá torí tó bá ti jẹ́ wípé nǹkan fi bẹ̀rẹ̀ Boko Haram rèé ẹ̀jẹ̀ àṣewáàsí a jẹ́ wípé ẹ máa retí wọn ńlẹ̀ Yorùbá náà o torí wọ́n ti bẹ̀rẹ̀ wáàsí ìsọnù wọn tó bá wá di wípé wọ́n ń fipá mú wọn ẹ wo gbogbo bọ́n ṣe ń jàjà ìjà oró lórí ọ̀rọ̀ sàríà nìsín tó ń jàjà àgékù ejò tí ń sọ̀rọ̀ bí agbọ́n ẹ ti rí nínú body language wọn wípé wọ́n fẹ́ bà nǹkan jẹ́ tán bá jẹ́ kí sàríà wọlé Yorùbá kékeré làwọn èèyàn sì mú ẹ wo Yorùbá Nation youth wọ́n ṣe pariwo tó àwa náà fẹ́ fún síbẹ̀ àwọn èèyàn sì ń wòran èmi ò wá mọ̀ táwọn gómìnà ń ṣe lábẹ́lẹ̀ o mi ò mọ̀ tí àwọn traditional rulers àwọn yẹn ń jàjà èmi mo jù ọ lọ ó tó mi wọ́n ń jà lọ́wọ́ ṣé rí yóò lè bẹ́ẹ̀ bá gbọ̀n láàyè ńlẹ̀ Yorùbá àti ìjàjàǹgbara tán àti ìgbòmìnira tán rèé o nínú Nàìjíríà mo sì ń tẹnumọ́ ọjọ́ tá a bá gbòmìnira pátápátá tá a dúró gẹ́gẹ́ bí ìran Yorùbá ìjàṣẹ́ bẹ̀rẹ̀ ni o kò wá ní jẹ́ wìdín mọ́ ìjà wìdín lélẹ́yìí tán jà yìí kò ní jẹ́ ìjà ìgboro ìjà ìgboro mo lè kélé sí nínú Nàìjíríà lásìjọ wà abẹ́ àbùràdà kan náà ni bójò bá ń pa wá abẹ́ àbùràdà kan náà ni bóòrùn ràn abẹ́ àbùràdà náà ni ìgbà téèyàn wà lábẹ́ òrùlé kan náà ṣùgbọ́n bá a bá ti ya ilẹ̀ tá a ya òrùlé tó ní kálukú ní tó wà láàyè ẹ̀ tó kó jẹ́ ti bàbá
tó jẹ́ tọmọ àwa ní bàbá àwọn lọ́mọ ẹ wo ohun tí ń ṣẹlẹ̀ ní Gaza lọ́wọ́lọ́wọ́ ní ọmọ ṣẹlẹ̀ o wọ́n ní jogun omi o nígbà náà wọ́n ní jẹ́ enemy from within wọ́n á jẹ́ enemy from without from outside enemy náà lẹ́mí ní enemy ò mọ̀ jẹ́ ṣùgbọ́n wọ́n wá jẹ́ ọ̀tá àta wọ́n gbà yẹn a ní lè bí wọ́n mọ̀ wípé ta ní kọ̀ọ̀kan ogun fún wọn torí àjọ sí nínú tẹ́rítì kan náà mọ̀ so wọ́n á máa gba nǹkan ogun wọlé wọ́n á rí nǹkan ogun gidi bá a jọ ṣe wà ní kọ́ńtírì ìsìn skills tí orílẹ̀-èdè Nàìjíríà ìjọba Nàìjíríà sì ń lò ní wípé kankan náà jọ ni wọ́n lè block ibi tí wọ́n ti ń gba nǹkan ogun wọlé wá wò bọ́n ṣe sapá tó ìyẹn ológun Nàìjíríà náà láti block wọn àná la sì gbèrò yìí tán ní wọ́n fẹ́ ṣe radar tí wọ́n mọ̀ dictate more than 5,000 feet láwọn àwọn drone tí ń fò lókè kí airspace Nàìjíríà tó bá dìgbà yẹn ní ilé ìdènà airspace wọn mọ́ o oníkálukú ó di airspace ẹ̀ mú ni o airspace oníkálukú ó defend o wọ́n sì mọ rí nǹkan ogun gbà lọ́fẹ̀ẹ́ lófò torí wọ́n ti dá wà ní country wọn rí ẹ jẹ́ n sọ àsọtẹ́lẹ̀ kan bó ṣe wá ní ìsìn náà ni rí pé wọ́n máa bẹ̀rẹ̀ sí í ja ìjàgbara ní ìsìn àwọn náà fẹ́ gba òmìnira wọn láwọn fẹ́ dá dúró ẹ mọ ohun tí ó ṣẹlẹ̀ so that táwọn náà wọn àti ronú débẹ̀ ni ṣùgbọ́n wọn á tó ronú débẹ̀ táwọn náà bẹ̀rẹ̀ wípé àwọn náà fẹ́ gba country àwọn country náà ń jà fún tẹ́lẹ̀ o ṣùgbọ́n yóò wá yípo ká torí ààrẹ Tinubu ti finá mọ́ wọn gan wọ́n wà kúkú fìmọ̀ ṣọ̀kan pé àwọn náà fẹ́ gba country àwọn wọn declare tẹ́lẹ̀ wọ́n ti ń gbà technically ṣùgbọ́n wọ́n á fẹ́ wá declare síta gbangba ẹ̀jẹ̀ àwọn retí wọn. ó náà lẹ́tí báyìí àwọn kan ti ẹ̀ bínú wọn ní káyé lò mọ́ wọn ní nígbà tí ìsọmọ Nàìjíríà tí wọ́n ń kílèmù ọmọ Nàìjíríà mo ní wọ́n pọ̀ bẹ́ẹ̀ o ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ rí yẹn tán kílèmù Fúlàní bí wọ́n ìsọmọ Nàìjíríà tó mú bàlá ìyẹn gómìnà Bauchi tó sọ wípé gbogbo Fúlàní lágbàáyé no matter where they are coming from Fúlàní tó wà ní Angola Fúlàní tó wà ní Mauritius Fúlàní tó wà ní Mauritania Fúlàní tó wà ní anywhere ní Ghana ó ní ọmọ Nàìjíríà gbogbo wọn gbọ́rí láti gba ìgbàkúgbà gan o mọ́ra o nítorí ẹ̀ ni mo ṣe máa ń sọ wípé kódà ká gba òmìnira báyìí lónìí ẹjẹ́ àárẹ̀ ìmúra alẹ̀ o á múra àti jagun gidi ni òbí ìgbà tí Palestine àti Israel bá ń jà ní tí ó dì nìyẹn o torí a ti mú létí wọn báyìí wọ́n sì ti gba agbára lọ́wọ́ àwọn Haúsá wọ́n ti gbalé gba ọ̀nà wọn ojoojúmọ́ láàfin wọn jà o ẹ sì ti ẹ lọ ní lọ́kàn wípé ibùdó terrorist tán máa fààyè gba terrorist lágbàáyé gangan nìyẹn ó kàn dàbí ọ̀rọ̀ Iran Áfíríkà oní Sokoto oní ilẹ̀ Haúsá yìí o tá a bá fi lè gba òmìnira tó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ ẹ wò àmúra ogun níwá ogun lẹ́yìn ni o bí ọ̀rọ̀ Iran àti bí ọ̀rọ̀ Palestine Iran against Israel ni o àmúra gan-an gidi. ó dẹ̀ já wa lọ sí ilé ìgbìmọ̀ asòfin níbi tí wọ́n ti jọ ń fà tí ò tí ì tora wọn wọ́n ń sọ̀rọ̀ sí Ndume náà dá padà fún wọn wípé kí ló ń bà yín lẹ́rù òun ò jẹ̀bi òun ò sì lè kú gbì torí ẹ̀ ló ń ṣe fọwọ́ sí òun fẹsẹ̀ sí pé kí ni official language ẹ fẹ́ kán wá sọ gbogbo ìmọ̀ràn gbogbo ìgbésẹ̀ gbogbo plan wọn kán wá sọ fún ilé ìgbìmọ̀ asòfin kẹ́yìn náà wá dúró báyìí kẹ́ ẹ mọ̀ debate ẹ̀ kẹ́ ẹ kọ́kọ́ waste time torí pé USA wọ́n fẹ́ wá ẹ̀pù yìí ẹ̀ mọ̀ pé ìrànlọ́wọ́ náà wá fẹ́ ṣe fún yín ni èyí tó ẹ fi time yín ẹ fẹ́ fi waste ẹ̀ ṣé bẹ́yìn náà lẹ́ ń kọrin Ọ̀yọ́ mandate lọ́jọ́ sí ṣé mandate Olódòdẹ náà rèé Olódòdẹ ti sọ fún yín pé mandate ń mọ̀ sọ̀rọ̀ yìí bí àwọn USA ṣe wá wọ́n sì ti dé náà nú ẹ̀ lélé wọn ọ̀dọ̀ àwọn náà tún wá dé sí ń bọ̀ ló fààyè ìgbà oúnjẹ bẹ́ẹ̀ ni wípé arákùnrin yìí yóò dáa fún ọ ní máa criticize ààrẹ Olódòdẹ oṣù gbé èèyàn òdodo èèyàn olódodo ni láàrin gbogbo wọn wọ́n sì ti fẹ̀sùn kan náà rí lórí ọ̀rọ̀ terrorism pò náà wà lára wọn wọ́n ti fẹ̀sùn kan rí òun náà máa sọ ṣùgbọ́n nígbà tí wọ́n dà sí wá wọ́n dà sẹ́yìn wọ́n fojú òfin wọ́n fi ọwọ́ òfin mú Ọlọ́run ló yọ ló kó yọ wípé ọwọ́ rẹ̀ mọ́ òun náà ẹmọ Borno ló ti wá o òun gangan ni mo ti rò pé èèyàn kankan wá láti Borno mọ́ gẹ́gẹ́ bí sẹ́nétọ̀ tóun ẹ̀ gòkè tó yìí tóun ẹ̀ jákè tó yìí so ìtumọ̀ ẹ̀ náà ni pé ó mọ̀ sí military base sì wà bẹ́ẹ̀ òun ò sì pariwo wípé wọ́n fẹ́ wá ju àdó lóró lu àwọn ọmọ àwọn ní Borno
toró mọ̀ wípé ibẹ̀ gangan ní headquarter àwọn Boko Haram, ó mọ̀ wípé iná fẹjú tótó tí wọ́n bá wọn báyìí. So nídìí èyí ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ fọ́nrán rẹ̀ wá ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára. Decision being made by you and your colleagues as a group, No, you see, and there is a perception of unpopularity of the opinion and the decision made. Are you worried about that kind of situation? Yeah, I'm kind of worried, very worried, because the Senate is supposed to be a deliberating body. I have complained several times that during our sittings, the Senate president is supposed to be a neutral person sitting down there. But when you make a mistake as a presiding officer of taking side or similarly to be taken side, then you are putting yourself in trouble. Because any decision that is coming out, now there's a confusion. And some people think that it is Opabio's decision. It should not be like that. It should be the Senate decision. Every decision we take should be what the senators want, the 108 of us, excluding Opabio. Because by him becoming the Senate president, he has lost some of his fundamental, privileges. That is to say, to even contribute is to be limited. Is supposed to preside, over the Senate, not to be senator's president, but Senate president. And there's a mix-up in this. And that needs to be corrected. Yeah, I think it's... Have you spoken to him about your concern? I did. But there are certain things that human beings do unconsciously or consciously, and you can't take that away. You can't change him. You can't change Opabio? No. He's not a small person. He's not a small boy. He's 60-something. And the way he runs the Senate, sometimes I can say, well, if you take this life too seriously, but if you look at it, sometimes you think that Opabio is not serious. Everything he will turn it into like comedy. He will joke over it. But sometimes that helps to douse the tension. But when it happens most of the time, then it becomes some kind of problem. Ẹ wo àmẹ́yẹ bàlápò ni o, ibi tó tiẹ̀ kọ́kọ́ mú ẹnu lọ yẹn ó dùn mọ́ mi. Sọ́mùrì tó ṣe lórí àwàdà kẹ́ríkẹ́rì tí Akpabio mọ́ ń ṣe nílẹ̀ẹ́gbìmọ̀ aṣòfin àwọn nǹkan tó yẹ kó serious táwọn ọmọ Nàìjíríà ránṣẹ́ sí ó ní gbogbo ẹ̀ ní mọ́ fi ṣe àwàdà bẹ́ẹ̀ rí wípé àwọn èèyàn ń wò àwọn èèyàn sì mọ̀ dáadáa ṣùgbọ́n ẹ jẹ́ á máa mú lẹ́sẹẹsẹ akọ́kọ́ mú lórí gbogbo ọ̀rọ̀ ojú táwọn èèyàn fi ń wo Senate yóò tó sọ̀rọ̀ dé ibi tá à ń lọ gangan lórí ọ̀rọ̀ àwọn ọmọléeṣẹ́ ológun Amẹ́ríkà tán kó wá sí Nàìjíríà ó lóun fọwọ́ sí òun fẹsẹ̀ sí òun fi gbogbo ara sí ní tòun. Ṣùgbọ́n oníbàyẹ̀ jẹ́ àkọ́kọ́ gbọ́n tí ó fẹ́ sọ lé orí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí tí ń wá boyè tó fẹ́ ju ẹ̀ṣẹ̀ tí ń pariwo mọ́ òsì ọmọlẹ̀ àti àwọn akẹgbẹ́ rẹ̀ yòókù torí pé wọn fún ní time láti sọ̀rọ̀ ó lóun fẹ́ sọ̀rọ̀ lé lórí torí ẹni tí ń bá jiyàn ó ló tó bàbá rẹ̀ ó tó bí lọ́mọ pọ́mọ kékeré ni pé òun ò mọ tí ń gùn nítorí pé ó jẹ́ sẹ́nítọ̀. Vocative. Yeah. And you could be inciting in some of your words that get some other people provoked. Do you do it intentionally to get people upset? You too, you do it sometimes, even here, severally. Do I get you provoked? Yes. No, not me. Many of your guests, you provoke them. You only bring them to set them up and provoke them. No, that's not the intention. In order to extract more from them. I think that is why you are doing that. Yeah, well, to get information. Okay, you see, so everybody has his own shortcomings. But Nwaboye cannot, he was just angry that we have not been fair to him, which is understandable. But the way he expressed himself, he went too far, because he was saying that Oshomole spoke for 50 minutes, and while he was trying to say his own, people, the chairman tried to stop him from doing that, and he got angry. But no matter how angry you are, the Senator anger is old enough, I believe, to be Nwaboye's father. So whenever you are in a situation like that, you try to control your anger, not to go too far. But I think he went too far. And I was trying to just calm him down. Then he reacted again. You know why? Because my thinking is that he thought I was supporting him. So when he discovered that I was criticizing, he got angry again. And it's understandable. But I don't think it will degenerate into that. But in the house, when we're in the house, we do a lot of, But you were younger at that time. Yes. But this time around, if you got beaten, as your friend, I may not come and I may not be able to save you. No, I don't pick a fight that I cannot win. Like you now, if you try me, I'll beat you up. Because I know I can beat you. I'm younger. Don't test me. We have a very big field at the end of this place. At the end of this meeting, let's go out and you see how I'll deal with you. Èmi gan mo fẹ́ gbogbo 32 mi síta mi ní ìfẹ́ yín ó dàpàrà mo kàn fẹ́ràn máa yìí torí ojú tí ẹ náà rí wọ́n fojú ẹ̀ rí o torí mọ́ criticize olódò dẹ̀gan lè gbìmọ̀ asòfin ẹ jẹ́ àtẹ̀síwájú àti ìbọn kankan lẹ́nu rẹ̀. Ìbéèrè tí ṣe ń fẹ́ bílíǹ sí ni wípé lórí ọ̀rọ̀ tí Kwakwanso àti Miyetti Allah àti àwọn USA náà máa sanction nítorí religious intolerance wípé sí ẹ̀rù bá òun náà pé wọ́n lè dọ̀dọ̀ tí ẹ náà ó lè kàn torí mọ̀kànmọ̀kàn lóye kàn ẹ jẹ́ àgbọ̀n tó fi dáhùn. Yeah,
But what I'm sure of is that Nigeria, despite the fact that this is a bill introduced that has gone through first reading in both the Senate and the House, I've been trying to get my hands on the copy of the bill and what it contains. And it's not yet, in the public domain, but it is only when I get the details. But I know the summary. In the summary, I know that the bill is recommending sanctions and even visa ban and confiscation of assets and all that. But nothing to worry about if somebody is actually clean. I'm surprised that Konkoso's name was mentioned, and I want to know how, when, and that he got implicated, so to say, mentioned. And for him to mention just Konkoso as a former governor, I think something maybe is cooking or fishing somewhere. Maybe there are intelligence and information. No, some of us are not. There intelligence. I don't want to go into that. But the intelligence and information assets freeze and all that by the UK, America, and other developed countries is misplaced. Really, left to me, if they can help us put their eyes on people of particular concern instead of country of particular concern. Nigerians, majority of Nigerians are innocent people, but there are a few people that are holding Nigerians' assets outside, and they know. And up to now, there's no good exposure into it. And I think that is a topic for another day. But once, after this now, that the Americans are helping us in terms of the fight against insurgency. You're happy with that? Yeah. It's a welcome development. We have been looking for it. We didn't get it. We made effort. But now that, we have an opportunity, a window that we must utilize. Because I've been coming here severally and complaining that our major setback in the fight against insurgency is team. Now America has agreed to provide us this team free of charge, which is a welcome. And there are boots on the ground also. No, the boots on ground. The boots on ground does not involve, engagement. Their troops are not going in combat. Yes, clearly in physical direct combat. Yes. But they might be involved in technological or control. In fact, they are not even going to be involved in command. They are going to work under the Nigerian Army leadership or command. What clearly I've gone, I asked questions and they are going to help us do what I have been saying. That is the major problem, especially the three factors: training, equipment, and intelligence. The major problem that we have is that of intelligence, surveillance, and counterattack. Yes. Now, we tried that before. We even tried to buy equipment, but the DHA law prohibited us, frustrated the process. But now the Americans are saying, okay, after this issue of genocide that came out, and then the contingent came to find out that, look, the issue of insurgency, terrorism is more than what they are thinking about, and we have not been able to get from the Americans, and now they are willing to do that. I think it's a welcome development, and we have to use the opportunity. So I'm happy that the president himself or the executive are responding positively to it in terms of increasing the number of boots on ground, that is recruitment, promotion, and the other thing that is still outstanding is the issue of motivation, or that is the remuneration of not only Nigerian armed forces but other security agencies in the country, because Nigerian army and other security agencies in this country are one of the most poorly paid. When you look our police, army, SSS, immigration, and all that. Besides the fact that their number is not enough, they are not well paid at all. They are not well taken care of. Their welfare, you go now, you find buildings coming up everywhere, but it's not. If you go to barracks, if you see the condition of the police, the army, the navy are being accommodated, you feel sorry. So you are okay even with America setting up a base here? No. You are okay with America having some level of presence until we win the war? Yeah. Let me get this clear. And that's one of the major problems we have in the country, and especially in the political or the elite class. The poor man down there in my village will welcome the American police to his house as long as he will have peace. He will sleep with his two eyes closed. But here we are when there's this offer, and people are saying, oh, if they come, they set off a base. And all these things is not something right now. Had it been that we have peace and we know that we can take care of ourselves, then you don't need anybody. But if your house is on fire, even if there is your enemy that will give you water to quench the fire, you have to take the water first, quench the fire, then you go back to whatever position you have with that person. But when your house is on fire, I think it would be stupid, so to say, oh, I don't want water from my neighbor. And while the fire is on your house, I don't think so. We have found ourselves in a very bad situation.
especially in the Northeast, and now it's escalating or it has gone to almost everywhere. We need that support. Do you think that the efforts being made presently is working? Not only working, honestly, you see, you know that I'm one of the critics of the government, both this government and the previous one, on the manner and the way they handle the issue of security, which is the main purpose of government. Because clearly the Constitution says security and welfare of citizens is the purpose of government. I have been critical. Yeah. But now, especially recently, the development also calls for commendation for the efforts that this government under Asiwaju Bola Ahmed Tinubu. Like now, he has declared a state of emergency in security, which is good. And then he has ordered the Nigerian army to increase the recruitment, I think giving them up to base of 50,000, but I think the expansion is, they have just doubled the number of recruitment after every 6 months. And then we hear of them acquiring platforms for the Nigerian Air Force. And the total budget for defense this year, I think the defense has the highest budget before the National Assembly, over 3.8 trillion that is proposed. The only problem that we have with this budgeting stuff is still the funding of the budget. It is beautiful. The lack of implementation. Lack of implementation. The proposal on the budget is good, yes, but the money is not coming. And the way the money is even coming is my big problem. Would that be a setback? Yes, a big setback. Because even last year, the 3.25 trillion that was allocated to them, the monies released to them is insignificant. But what were they explaining to you that is the cause of the lack of funds? And it's not only in the defense, it's across board. We're having the residue of 2024 budget, residue of 2025 budget. We are still dealing with 2026 proposal right now. What seems to be the problem of the Bola Tinubu government at issues of budgeting? The major problem are those that the president entrusted in implementing or executing these things. We have said, or I have said several times, and even the Senate in general. Recently, the defense people came before the Committee on Defense, and we are disappointed with the level of releases and achievement in the budget. And that is because when the president signed an appropriation act, that means he has agreed that these are the things that are to be done. And the other thing is the major problem is lack of proper prioritization of the implementation of the budget. As I said, security and welfare of citizens is the main purpose of government. Therefore, if it's to me, and I'm appealing to the president, to make sure that defense budget becomes a major priority. In America, they do that. Even when you hear of shutdown of government, the monies that are for defense, for security, for social welfare, for, health, and also agriculture, these are called the non-discretionary spendings of government. That is to say, you cannot decide to say, oh, you are paying, or you are releasing or not releasing. So one thing that now the president needs to do is to make sure that the budget of Ministry of Defense should go under, first line charge. First line charge. abẹ́rí ó kàn ti ibìkan já sí ibìkan ní ìgbà tán kàn ti yàrá kan já sí yàrá kan èmi ti fẹ́ stop ẹ̀ kí n sọ̀rọ̀ lé lórí ṣùgbọ́n inú mi dùn gbogbo bí ọ̀rọ̀ ṣe ń fa ọ̀rọ̀ jáde nítorí wọ́n ní ọ̀rọ̀ níyọ obì lápò ọ̀rọ̀ náà níyọ̀dà nínú àkọ́ ó sọ̀rọ̀ tó pọ̀ ṣé ẹ tiẹ̀ rí eléyìí tí ó ṣe gbìgbìgbì láyà àtẹ̀mí jù ó ní eléyìí tó sọ wípé ìjọba Amẹ́ríkà wọn bá help Nàìjíríà lórí ọ̀rọ̀ CPC èmi ò tiẹ̀ mọ̀ páwọn mi yé tí a là pé yóò kà wọ́n lára tó yẹn torí èmi ń gbọ́ táwọn olùkú wọn ń sọ pé àwọn ìlọ USA àwọn ò ní asset ńbẹ̀ tán lè freeze ẹ wá wo ohun tó mú kí olórí wọn jáde tí ń ṣe àtótónu ṣùgbọ́n èyí nǹkan la fẹ́ sọ̀rọ̀ lé lórí ọ̀rọ̀ CPC country of particular concern Ndume ní òun fọwọ́ sí òun fẹsẹ̀ sí ṣùgbọ́n wọn bá bẹ̀rẹ̀ láti bí pẹlẹbẹ kan kọ́kọ́ mú láti people of particular concern PPC kọ́kọ́ bẹ̀rẹ̀ sí deal pẹ̀lú ìkọ̀kan èjèèjì wọn lórúkọ àwọn sponsor Bokoharam wọ́n ní orúkọ wọn lọ́wọ́ orí ìyẹn náà bá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ wọ́n mọ àwọn politician tó ní asset nílùú wọn tó sì mọ̀ wípé owó ìjọba ni wọ́n fi kó jẹ root alẹ́rú ń bá wọn yàgbẹ́ sára wọn mẹ́ntán lè dárúkọ ṣùgbọ́n àti ẹ̀ tí ìwà amọ̀ntàsí lórí ọ̀rọ̀ Kwakwanso bóyá Kwakwanso bóyá ṣe mistake ni bóyá tàánú ni kò yíya ṣùgbọ́n kò gbọ́dọ̀ jẹ́ Kwakwanso nìkan a mọ̀ retí torí wọ́n ní wọ́n ti fi sí public ìyẹn bíìlì yẹn ó dà ní ríjì báyìí lọ torí gbogbo yòókù tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí ó ti sọ bẹ́ẹ̀ náà ló ń fọwọ́ sí inú òun dùn bí wọ́n ṣe wá sí Nàìjíríà àwọn tí ń retí wọn ti pẹ́ ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹgbẹ́ rẹ̀ nílẹ̀ẹ́gbìmọ̀ aṣòfin wọ́n ní àwọn ò fọwọ́ sí àwọn fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ lè mọ kúlẹ̀kúlẹ̀
ìjọba olódòdẹ ti ṣe léyìí tán ara àwọn tí sì máa ń criticize ìjọba olódòdẹ rèé ó lóun fọwọ́ sí òun fẹsẹ̀ sí. bẹ́ẹ̀ náà ló tún sọ̀rọ̀ síwájú sí àyà ló ta mí lọ́lọ́bọ́ pé kí n lo bí náà o lórí ọ̀rọ̀ electoral result transmitting of result electronically ṣé ń bí léèrè wípé ṣé ò lérò wípé àwọn ọmọ nàìjíríà ti sọ̀gbàgbọ́ nínú yín ó lílò tọ́ ni ó ní ṣùgbọ́n ibì kan wà tán ọmọ nàìjíríà tí wọ́n ti lẹ́nu ọ̀rọ̀ lórí àwọn ó ní tí àwọn akẹgbẹ́ ẹ̀hún ní senate tán bá ń ṣèyàn bí ọkà ó ní káwọn ọmọ nàìjíríà kan fojú sí ara àwọn house of rep ó náà lè gbèjà wọn mo lí lọ́nà wo ó ní nítorí wípé kò sí ní táwọn lè propose kò sí bọ́n ṣe lè deliberate tó lórí ọ̀rọ̀ transfer of results yìí electronically and real time ó ní tí àwọn ò bá ti lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú house of rep ó ní àwọn ò níbì kan rí ó láwọn ò níbì kan lọ lórí ọ̀rọ̀ yìí ó ní house of rep sì rèé àwọn ti fi sínú òfin tán ṣe ọwọ́ àwọn ló kù sí wípé táwọn ọmọ nàìjíríà bá lè prevail lórí àwọn house of rep wípé àwọn náà lè help wọn mo ló ti ẹ̀dá òótọ́ ọ̀rọ̀ ni. nígbà tí ìṣẹ̀lẹ̀ ìgbìmọ̀ asòfin ẹyọ kan la ní wọn èsì ìṣẹ́gbẹ́ wọn ìṣàbúrò wọn ní kankan náà ní status wọn. ẹ gbọ́ ṣé ká kúkú gbójúlé àwọn house of rep àbí kán kúkú pa upper house rẹ̀ kúkú lower house nìkan. Let me tell Nigerians, maybe that will give us a kind of comfort. We are a bicameral body. Any decision that is taken by the Senate, if not ratified or agreed upon by the House of Rep, will not work. You know why? Because the House of Rep are 360 and we are 109. In such cases now, like we did set up a harmonization committee to look at the electoral bill that we are processing. If the House of Rep stand their ground, then the Senate version cannot fly. Because at the end of it, if we disagree, even at the harmonization, then the last stage will be to have a conference of all members and everybody will answer his father's name. And looking at their number, we can't get anywhere. We are virtually like 1/3 of the House of Rep. ó dá ilé ìtààmú fi káde gbogbo rẹ̀ lẹ̀ wọ́n ní NSA ti wá dá El-Rufai lóhùn lẹ́yìn tó kọ lẹ́tà wípé kí wọ́n wá ṣàlàyé gbogbo àwọn èròjà olóró èròjà tó jẹ́ májèlé bíi powder báyìí ni ó dárúkọ rẹ̀ lánàá nínú lẹ́tà rẹ̀ pé kí NSA wá ṣàlàyé NSA ti wá dá lóhùn báyìí èmi kọ́ ni wọ́n sọ̀rọ̀ ẹ bá ń tẹ̀sí pẹ̀pẹ̀. Let's start from the ongoing battle between two friends, one in government and one out of government. Nasser El-Rufai and his very good friend, the National Security Advisor, Nuhu Ribadu. I want you to look at it from the perspective of what has happened if you roll back the last 10 years between these people, because Nigerians should be very careful not to allow these people to drive the narrative. These are just, people who are playing politics with governance. I mean, remember when the APC came into government in 2015, Nasser El-Rufai was the arrowhead of the think tank for the Buhari presidency. And of course, they helped to put in place certain things. And of course, you would have seen that, some appointments that were made, which were supposed to have gone towards Bola Tinubu then as APC national leader, as they like to call him, or Nuhu Ribadu, most of those appointments were kicked aside. Because of, the so-called cabal that were under the Buhari presidency with Nasser El-Rufai, people like Mamandara and a whole lot of them, holding sway, with Issa Funtua and so many of those people. So some of the things that you're seeing are part of those grievances, even from the Tinubu presidency himself. They hit back at Tinubu, denying some of his appointees, pushing him aside, and he was quiet for a whole lot of time. And he licked his wounds quietly until he had the time to actually hit back. And of course, he got back to power. The same thing with Nuhu Ribadu. And so you would have seen that all these things, Nigerians should look at it without emotion and face the issues rationally. Now, the things that Nasser El-Rufai revealed actually is quite disturbing. And if I were President Bola Ahmed Tinubu, I would start doubting the integrity of Nuhu Ribadu based on the allegation immediately. But then, as an NSA, for his phone to be bugged, the idea by Nasser El-Rufai is to push the narrative that Ribadu is ineffective. But is Ribadu really ineffective in power? President Tinubu knows best because for him to have appointed Ribadu NSA, it means he has done his due diligence and all of that. So, ọ̀rọ̀ yìí ọ́fíìsì bí kan ọ́fíìsì bí fìṣọ́ọ̀ ni ọlọ́gbọ́n géèmù burúkú nítorí fọ́nrán kan tún jẹyọ á padà sórí bàbá yìí o nítorí èmi náà ti jókòó mo ti rò ó wípé ó yẹ kí Ribadu gan káàrẹ Tinubu ti sọ̀rọ̀ nínú kán ní kó resign ká ti gbọ́ kó resign àbí nǹkan kan ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ ààrẹ Tinubu tẹkọ̀ létí lọ sí Adamawa ẹ sì mọ̀ wípé ibi tí Ribadu ti wá nìyẹn. kàkà kí ààrẹ Tinubu ó ṣe bú Ribadu ààrẹ Tinubu tún yin Ribadu ní o ẹ jẹ́ àkọ́kọ́ jọ wò fọ́nrán yìí wọ́n yìn láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ láàrin àwọn ìyèkan rẹ̀
mo ní sààrẹ Tinubu tí ìwà gbọ́ wípé wọ́n fẹ̀sùn kàn án ó ṣe báyìí wọ́n ní wọn tí ìgbọ́ kíni etí ọba ńlé etí ọba lóko ẹ̀jẹ̀ àkọ́kọ́ gbọ́ ààrẹ Tinubu ṣe yìn torí géèmù kíní ká mọ́ fi wá sáàrin lóòótọ́ bí bàbá yìí ṣe sọ o. All the members of the National Executive Council, the National Security Advisor, the son of the soil, Nuruddin Ribadu. I must say clearly here that we are doing an excellent job and we are seeing the results. With you, we will defeat the bandits and terrorists. You are a good national security advisor, honest, bold, courageous, and committed to the job. I believe the state of Adamawa is strongly proud of you. The idea of the National Security Advisor or the Office of the National Security Advisor saying that Ribadu should submit all his evidence to the DSS, I don't think that may provide a fair hearing. President Tinubu should encourage the National Assembly to set up a bipartisan National Intelligence Committee meeting, whether it's ad hoc, different from the National Intelligence Committee meetings that we have in both chambers now, and sit down and look at this, because these allegations, for example, of the poisonous substance that he is actually bringing to the fore, could actually be likened to what happened to Alexander Litvinenko in the UK, when the Russians kept targeting the oppositions outside the country. And of course, many of them would just go to restaurants to eat, and before you know it, pick up some of these substances, and before you know it, they are dead after some time, or so on. So the opposition leaders, if that's what Nasir El-Rufai is saying, that they are in danger, has also sent a very difficult and dangerous signal that the governing party maybe is afraid of what's going to happen in the next election. And so I would think that if this National Intelligence Committee, an ad hoc one or a different one is set up, it could help to calm frayed nerves. And then, of course, because you have members of other political parties, it could help to shield APC away from this dangerous, very, very dangerous narratives that Nasir El-Rufai is trying to bring. Well, does Nasir El-Rufai have the sympathy of many Nigerians? I can tell you that many Nigerians don't, have sympathy for him, because he's part of those who actually brought some of these issues. When they are in power, they were enjoying, the appurtenances of power, hitting hard at opposition in his home state. I would have seen someone like Senator Shehu providing very clear and raw evidences. So please, Nigerians should not treat these issues from an emotional perspective. Everybody is a suspect. From President Tinubu to the National Security Advisor to Nasir El-Rufai that's raising the allegation, and the so-called opposition leaders who claim to have this information, everybody should subject him or herself, because this is a threat against the Nigerian people. Hey, ọ̀rọ̀ láre o, bàbá ìsí ojú mi o, the first person tí máa kọ́kọ́ rí tó àdírẹ́sì ọ̀rọ̀ yìí tó sì bá àwọn ọmọ Nàìjíríà kẹ́dùn ni. Torí ọ̀pọ̀lọpọ̀ wa ń tán fi mọ́ ṣe arúmọjẹ fún wa rèé, wọ́n á ju ọ̀rọ̀ kan lẹ̀, àwọn tó ń sọ̀rọ̀ lòdì sí àwọn náà tún jù mí lẹ̀. At the end of the day, wọ́n á fi distract ọmọ Nàìjíríà, wọ́n á wá da àwọn ọmọ Nàìjíríà sí yogurt, wọ́n á wà máa jiyàn. Ó ní gbogbo ìjà yìí àti El-Rufai àti ti Ribadu àti tolódóde ó náà ọmọ Nàìjíríà náà máa forí kó tó bá jẹ́ pé lóòótọ́ ni El-Rufai ò dìde lánàá lóòótọ́, kò sẹ́ni tí ó gbèjà rẹ̀, kò sẹ́ni tó wà emotional fún, ṣùgbọ́n kò dìde lánàá kó wá sọ̀rọ̀ yìí o. Àtìgbà tí sì ti ń sọ̀rọ̀ lòdì sí olódóde àti gọ́ọ̀mẹ̀ntì wọn tó náà ń tọwọ́ bọ àpò ìṣúra Nàìjíríà, ààrí kí DSS gbé kó mọ̀ jẹ́ wípé eléyìí tó tú àṣírí ó kàn wọ́n níbi tí ò ti dáa. Ó ní bàbá yìí gbìyànjú láti sọ wípé every one of them is a suspect. Ó ṣe wá jẹ́ nírọ̀lẹ́ àárọ̀ ọjọ́ tí El-Rufai sọ wípé òun àbí ọjọ́ kejì ni tóun rí òun mọ bọ́n ṣe ń tààpù bá èèyàn léèyàn kan tó mọ bá ń tààpù bí NSA ṣe ń sọ̀rọ̀, ó sì sọ̀kan lára àṣírí tó gbọ́. Ẹ̀yìn wa ní nísìnyí wọ́n ní àjọ DSS wọ́n ti pèsè ẹjọ́ l'Àbújá, wọ́n fi ẹ̀sùn 3 kan. A fi fọ́nrán ibi tí rògbòdìyàn díẹ̀ ti wáyé níwájú iléeṣẹ́ EFCC, torí òní ni ó rè jẹ́ ìpè EFCC. Ibẹ̀ náà làwọn DSS náà ti wá ra mú wípé wọ́n wọ́ lọ sí ilé ẹjọ́ o. Ẹ̀sùn 3 cyber náà fi kàn án. Wọ́n ló sọ wípé ìwọ òun tààpù fóònù odidi NSA wá ṣàlàyé o. Bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ wípé ti májèlé tán náà kó wọlé kẹ́míkà, ẹ sì gbọ́n tí bàbá yìí ni wọ́n máa fi ṣe àwọn opposition náà wọ́n fi para wọn, bóyá wọ́n kàn jọ mú nǹkan náà ni, tàbí kán rán èèyàn kan síbi tó ti ń jẹun
ní restaurant ló mọ̀ ga olórí ipa fẹ́ dipò agbára mú náà ló le tó yìí ṣùgbọ́n wọ́n ní ààrẹ Tinubu náà ọ̀rọ̀ tán sọ tán yin El-Rufai wọ́n ní kò yẹ kán ṣe bẹ́ẹ̀ wọ́n nítorí suspect ní gbogbo àwọn méjèèjì pé káàrẹ Tinubu kan sọ́ra wọn o kìíní tán sọ iná wọ́n ti gbìyànjú àti dìtẹ̀gbàjọba lọ́jọ́ sí bóyá torí ẹ̀ láàrẹ Tinubu ṣe nígbàgbọ́ nínú El-Rufai nǹkan kan ṣẹlẹ̀ ṣe bóyá torí ẹ̀ náà ṣe nígbàgbọ́ nínú ẹ̀ bóyá tó fàjà láàrin El-Rufai àti inú rìbàdúrè tó rọ̀ rẹ̀ ni wọ́n ọmọ ìyá ni ẹ́ iye kan ni ẹ́ nǹkan kan ti go wrong láàrin wọn so ààrẹ Tinubu ló yé o ṣùgbọ́n wọ́n nítorí ọmọ Nàìjíríà àti wípé ẹ̀sùn tán fi kàn wọ́n yìí kì í ṣe ẹ̀sùn ìdílé ara wọn o ọmọ Nàìjíríà nítorí bí NSA bá ṣe bẹ́ẹ̀ tí ó gbọ̀pọ̀ tó ògiri rẹ̀ lanú lẹ̀ pé àwọn rí wọn ò ráyè wọ́bẹ̀ o àwọn ọmọ Nàìjíríà ni ó sì forí kó o torí tó bá jẹ́ báyìí ni a jẹ́ wípé n tó mọ El-Rufai lè mọ ní access sí kí ló àwọn agbésùnmọ̀mí wá ń kọ́ ṣùgbọ́n ìkan nínú àwọn ọmọ director DSS tó ti bá DSS ṣiṣẹ́ rí àwọn náà sọ̀rọ̀ sókè ṣùgbọ́n ọ̀rọ̀ tán sọ mi ò kó jẹ rárá wọ́n ní irọ́ ni El-Rufai ń pa mú ní bó lẹ́sẹ̀ mọ́ sọ pé irọ́ lèèyàn ń pa a mọ̀ pé máa fẹnu já wáyà lóòótọ́ ṣùgbọ́n òun ló jáde fúnra rẹ̀ kò sẹ́ni tó fọ̀ sí ẹ̀ kò sẹ́ni tó fipá mú gbogbo wa la rí lórí national television pé gọ́ọ̀mẹ̀ntì nìkan kọ́ ló mọ bí wọ́n ṣe máa já wáyà ṣùgbọ́n èmi mọ̀ wípé gọ́ọ̀mẹ̀ntì àfẹ́ bora wọn kán yà àwọn ọmọ Nàìjíríà kán má bàa rí wọn gé bí ẹni wípé àṣé intelligence yín ò tiẹ̀ le ṣùgbọ́n orí ọ̀fẹ́ rèé fún gbogbo ọmọ Nàìjíríà láti dẹnu bo ọ̀rọ̀ yìí wípé sẹ́yìn tẹ́ ẹ lẹ́ ń provide security fún àrè ó ní intelligence yín náà lù jáde anyhow yìí ó ní agbára ewu ń bẹ lóko ló ń gẹ wọn lẹ́yìn ọmọ Nàìjíríà mọ̀ wòrà yín ràn o wọ́n ní gbogbo àwọn tọ́rọ̀ ìkànnì suspect ṣùgbọ́n ẹjẹ́ àgbọn lẹ́nu director yìí ọ̀rọ̀ wọn yóò fẹ́ bí yín nù o. Let me tell you one thing. I think the security agencies really have to talk to him, and let's find out how he bugged the phone of the National Security Advisor. I don't know what is going on, but I can tell you it's a lie. And which part? The bugging part or the silence of it? The bugging part, because it is from the bugging part that he had this Italian also thing, or is it from a different source? If it is the ONSA that is importing it, what for? At least they must have mentioned it during his listening to that bug. So which one would you say is a lie? I mean, you yourself just said now that there are apps you can use to listen to some of these online calling application platforms. So why would this one be a lie? It's a lie because, see, those offices you are talking about, you know, have dedicated lines that are not for common use. You can call somebody in the NSA's office on WhatsApp, you know, and talk to them. But when there is serious business, the NSA does not use WhatsApp or any other direct line that is using. There are dedicated lines that he uses between himself and the president, other security agencies, and stuff like that. So for him to say that he bugged the line of the, maybe he has an agent in the NSA's office that told him one or two things. Yeah, but don't forget, I think the U.S. Secretary of Defense, wasn't he also immersed in that kind of controversy where he was circulating this kind of national top information on, what's that platform now? On an open source email. So if that happened, why should we rule out this one, just like that? Then that cannot be classified as bugging. That's classified as leakages. You know, those are leakages. And that's why you don't send email. Well, the point I'm trying to make is, if quote unquote he did that, he might have said, well, it might have been a slip or a mistake because he shouldn't be doing that. Over here too, can there be a mistake? He could have used and maybe unintended consequence, unintentionally used an open platform for conversation, which was then intercepted, because if he's clearly saying on national television that, look, we have access and we did listen, should we dismiss it? That alone tells you that it's a lie. If I have access, I will not come to television and tell you that I have it. It will be a well-kept secret that I will be using from time to time. Okay? So I tell you, what El-Rufai said is a lie. He's just an agent provocateur, you know, and I think the security agencies, forget about him trying to gather himself around with people.
resisting arrest. That's what he's trying to do. But I think they will get him to come and explain. This is not against any kind of dealing with opposition or something like that. You write a letter about the toxic material, and then you are copying your party, and your party chairman and stuff like that. It doesn't make sense. When you read that letter, you see that it's a childish letter. Sùúrù ọmọ Nàìjíríà ti kẹ́nu bo bàbá yìí o, wọ́n ní wọ́n fẹ́ wọ́tàdà ọ̀rọ̀ yìí ni. Bó lẹ́sìn mọ́ sọ pé ń parọ́ ni nígbà téèyàn jáde ó fẹnu ara rẹ̀ sọ, tí ì sì ṣe pé àrùn àgbàlagbà ti sẹ́tìn sí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá ṣe ń gbọ́ ẹ̀sùn mẹ́ta tí DSS fi kàn báyìí torí wọ́n ti fẹ̀sùn kàn án. Alákọ̀ọ́kọ́ wọn ló lọ sórí agbágbé. Ó fẹnu ara rẹ̀ jẹ́wọ́ wípé àwọn táàpù phone conversation NSA. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ó lò méèyàn kan, àwọn kan tán jọ ṣiṣẹ́ yẹn. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn pé tó o bá mọ̀ pé èèyàn kan ń tap into ó ń ṣerúṣẹ́ láabi yẹn pé ó yẹ kó o wá sọ. Tó o bá mọ̀ wípé ó nífẹ̀ẹ́ country rẹ̀ ó yẹ kó o wá sọ ni. Ẹlẹ́ẹ̀kẹta ẹ̀sùn tó fi kàn náà ni wípé wọ́n dárúkọ déètì tán sí tó náà ti gbà DSS gan ti ká báyìí. So bàbá tó ń sọ pé wọ́n ń parọ́ ni bóyá wọn ti gbọ́ latest. Kò sì yẹ kán gbọ́ latest former director DSS. Ó ní ẹlẹ́ẹ̀kẹta náà ni wípé àwọn tán jọ ṣiṣẹ́ yẹn tó yẹ tí wọ́n náà DSS ti mọ̀ wọ́n ní ṣùgbọ́n wọn they are at large wọ́n náà ti sá. Sometimes in 2026 wọ́n sọ déètì gangan fún wa. Wọ́n náà lo device kan náà fi bridge ẹ̀. So ìtumọ̀ ẹ̀ ní pé DSS ti fìdí ẹ̀ múlẹ̀. So ẹ̀sùn mẹ́ta. So àwọn tí ń wà àwàwí adúpẹ́ lọ́wọ́ DSS yóò mo jẹ́rìí bọ̀dà Adéọlá. Ẹ jẹ́ wá sáré bọ́ lẹ́nu agbẹnusọ àwọn EFCC torí wọ́n ní rògbòdìyàn tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ pé àwọn kọ́ làwọn arrest ẹ̀ àwọn ìbejì àwọn náà bá wọn arrest ẹ̀. Nígbà tó sì ti wá tí ó ti fẹ́ sí ara rẹ̀ rìn wá bá ti ẹ̀ ń gbọ́ wípé wọ́n ló sì wà lákàtà wọn di bá a ṣe ń fún yín ròyìn wọ́n ní kò ní ìdí pé ariwo tún sọ. Àwọn olólùfẹ́ rẹ̀ tó sì ń gbé plákáàdì kiri wọ́n ní wọ́n kàn ń dára wọn láàmú ní ṣùgbọ́n ẹ jẹ́ á gbọ́ lẹ́nu agbẹnusọ EFCC ká tó lọ sí Central Television torí wọ́n gba kámẹ́rà kan nù wọn náà. There was no such attempt by the operatives of the Economic and Financial Crime Commission because already we invited him and he had written to us that he will be honoring the invitation on Monday, that is today. So how will we now go to the airport to arrest someone that already had an appointment with us? So it was not the EFCC. There are processes and procedures. At the appropriate time, Nigerians will be made to know why he was arrested. But for now, he's talking to our investigators and they will tell him why he was arrested. Ọ̀rọ̀ ìjà sáré wá dé New Central níbi tí wọ́n ti ń rìpọ́ọ̀tì fún wa wípé àwọn kan ṣe protest nítorí El-Rufai pé wọ́n ti gba kámẹ́rà lọ́wọ́ cameraman ti iléeṣẹ́ tẹlifíṣàn tó gbé ìròyìn. Economic and Financial Crimes Commission earlier this morning, we had some protesters who were staged, from the roadside up until where I'm standing here. And those protesters were against the former governor of Kaduna State, which is the person of Malam Nasir El-Rufai, ahead of his scheduled visit to the Economic Financial Crimes Commission's headquarters here in Abuja. And those protesters were, brandishing a lot of placards saying that the law must take its course. And they stated other government officials who have had to do their time. And along that period, there were some alleged financial misappropriations, and they are saying that Nasir El-Rufai has equally fallen under and he must come to answer questions and the EFCC must follow the due process. And then shortly after, we also saw protesters and supporters who were in support of the former governor. However, we understood that, and even right whilst we were here, the officials of the EFCC, I sent a couple of videos earlier where we saw the officials dispersing these supporters who are in support of the former governor and saying that they were creating a scene right in front of the office here. And they dispersed them. They didn't just disperse them physically, they also deployed tear gas canister, which we, the members of the media, were equally affected. Currently, there are still some tear gas canisters still being deployed just in front of me for the supporters who have refused to leave this area and they have moved on to the other side. And earlier, our own camera was equally snatched from our hands because whilst we were trying to do the live recording, the officials, perhaps of zealousness, decided to snatch our camera equipment from our hands. And whilst we were here, we saw the former governor and his entourage walking in to driving into the office of the Economic and Financial Crimes Commission. Right now, I can confirm to you that he is still inside, being grilled inside the headquarters of the EFCC whilst we're still out here waiting. However, his supporters have been moved on to the other side and they're not allowed to come here and clamor their own support.
ó dá ọ náà lẹ́ti gbọ́ yẹn o, a ti fi hàn yín lábala lérèfé nígbà tá a bẹ̀rẹ̀ ìròyìn bí wọ́n ṣe bẹ̀rẹ̀ rògbòdìyàn tí àwọn tí wọ́n ń pè wípé kí wọ́n fi ọwọ́ òfin mú El-Rufai tí wọ́n pàdé àwọn olólùfẹ́ àti àwọn loyalist El-Rufai táwọn sọ wípé kán má fọwọ́ òfin mú o kán fi El-Rufai sílẹ̀ pé òótọ́ ni ń sọ àti ní two side báyìí ọ̀bẹ náà mọ́ ní two side apá méjì ni wọ́n ní sùnmọ́ bá ju ọ̀bẹ sókè ní gbagba bí ó bá délẹ̀ wọ́n níbi pẹlẹbẹ náà ni o ṣùgbọ́n àwọn kan ni ó lè fi ibi sonso orí ẹ̀ ó lè fi gúnlẹ̀ o mo ló dáa mọ̀ wo ibi tí ọ̀rọ̀ yóò já sí o bí kún ló lóko bí pàkúté ni ìpàdé di láàlà ọ̀dọ̀ àwọn mẹ̀kúnnù làálà wà. Only the NSA office said the matter had been referred to the State Security Office Services for a comprehensive investigation. The Office of the National Security Advisor, ONSA, on Sunday denied procuring thallium sulfate, a highly toxic, colorless and odorless compound capable láti pa àwọn èèyàn in small doses. The denial was issued in a response to a letter from Nasir El-Rufai, former governor of Kaduna State, to the National Security Advisor, Nuhu Ribadu, dated January 30, 2026. In the letter, Mr. El-Rufai said information available to the political opposition leadership suggested that the NSA had procured approximately 10 kilograms of thallium sulfate from supplier in Poland. In a reply by O.M. Adesuyi, a brigadier general signing on behalf of Mr. Ribadu, wanting the ONSA acknowledged receipt of Mr. El-Rufai's correspondence and denied the allegation. ONSA has neither procured nor initiated any process for the purchase of such material and has no intention of doing so. The statement signed by Mr. Adesuyi stated in the letter first published by the cables. One in the letter added that the matter had been referred to the State Security Services (SSS) for a comprehensive investigation and that Mr. El-Rufai and other parties in possession of relevant information will be invited by the services to provide evidences. Your Excellency and other parties involved who may possess relevant information relating to this claim will be duly invited by the service to provide any evidence that may assist in an in-depth pé ẹni tó kọ lẹ́tà sí ti deny ẹ̀ o ṣùgbọ́n iṣẹ́ ti wá ní láti ṣe investigation yẹn wá sí ràn wá lọ́wọ́ torí tó kọ ní lẹ́tà náà ní gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà a concerned citizen pé concern rẹ yẹn náà àwọn náà wà concern pé àwọn ò sì ṣe iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ló jẹ́ pé iṣẹ́ àwọn ni láti ṣe iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ wípé so gbogbo tó kọ́ bẹ́ẹ̀ àwọn ti gbọ́ o ṣùgbọ́n the Ribadu El-Rufai field the latest exchange marks and escalation in the frosty wọ́n sáà ní ìjà wà láàrin wọn bóyá wọ́n expect kó náà kó resign ni tí ò wá resign pé bóyá àwọn ti jọ fẹnu kò tóun ti tẹ̀lé olódòdẹ lọ àbí kó jẹ́ pò náà wọ́n position rẹ̀ bẹ́ẹ̀ ni pé ìwọ sì wà bẹ́ẹ̀ náà kàn jọ mọ́ rí ṣùgbọ́n jọ bẹ́ẹ̀ ni pé nǹkan ò dùn láàrin wọn mọ́ there is catastrophe láàrin àwọn méjèèjì El-Rufai àti Ribadu. torí ọ̀rọ̀ kì í sọ̀rọ̀ kékeré o àwọn tí USA ti dá mi lóhùn wọ́n ní ká ní USA ló ti ṣẹlẹ̀ wọ́n á ti gbé pé ọdún mẹ́wàá báàmì ọlọ́fìníkà ti sọ wọ́n ní from ọdún mẹ́wàá ni minimum tán lè fún lẹ́wọ̀n. báàmì ọlọ́fìníkà ti sọ fún anú abala comment section wọ́n ní ọdún mẹ́wàá from ní minimum ẹ̀wọ̀n tó lè ṣe lórí wípé ó rè táàpù conversation NSA pé ṣé conversation NSA bí kéèyàn kàn lè máa lọ kórè máa táàpù wáyà CIA l'Amẹ́ríkà. wọ́n láwọn tó dánrú ẹ̀wò náà ní UK lọ́jọ́sí wọ́n ní gbogbo wọn náà fi ẹ̀wọ̀n jura. ṣé ẹ wá rí tẹ́ bá wá ń gbọ́ wípé intelligence ó mẹ́ẹ̀ torí ẹ̀ nínú mi ṣe dùn sí Ndume. ẹ̀rí pé ròyìn tè ní ọkọ̀ ṣùgbọ́n àfẹ́ lójú kó lè yá dáadáa inú mi ó dùn sí Ndume gan kò bá wọn pẹ̀lú ọ̀bọ jẹko nílé ìgbìmọ̀ asòfin kí lẹ́ ń dúró de kí lẹ́ fẹ́ mọ̀ nípa rẹ̀ olódòdó ti fọwọ́ sí executive kínní wọ́n sì dẹ́rù bà sovereignty yìí it has nothing to do with your sovereignty ìrànlọ́wọ́ ni ìrànlọ́wọ́ ọmọ Nàìjíríà náà ológun Nàìjíríà ó ti lọ sí ìrànlọ́wọ́ fún wọn lẹ́kọ́mọ́ọ̀gì ó ti lọ sí ìrànlọ́wọ́ fún wọn Liberia wọ́n lọ sí South Africa wọ́n lọ Sierra Leone kí ló wá dé tẹ̀yìn náà ò ní gba ìrànlọ́wọ́ àwọn gba ilé yìí o tó tiẹ̀ jẹ́ pé jurisdiction wọn ní ti ń ṣẹlẹ̀ ṣe wá rí intelligence tán mọ́ bridge arabi títí mọ́ wà rè
ta ló mọ iye èèyàn torí ó ní kì í sóhun gangan ló lòun táàpù ẹ̀ ó mí pé èèyàn kan wà tó wà nídìí kìíní kóòdù wo náà lò tán fi táàpù ẹ̀ ibo náà ti rí ta ni ó sọ fún un ó mí pé ìdìtẹ̀gbàjọba tó fẹ́ fi pa olódòde àtàwọn àwọn yòókù lọ́jọ́ sí tán ní ìdìtẹ̀gbàjọba wà tán ká àwọn tán fẹ́ eliminate bridge of kìíní wà ń bẹ̀ o bridge of intelligence wà ń bẹ̀ o ara tí sì máa ń fa rèé o ká ti ní èèyàn kan wọ́n sì sọ náà wọ́n láti lé àwọn èèyàn láti position sáwọn strategic places tó súnmọ́ power wọ́n á kàn fóònù ara wọn ni ta ló mọ̀ bóyá ń tààpù information yìí náà ni ẹ wúrú tí àwọn ológun tó sọ pé 30 minutes tó ìgbà táwọn agbésùmọ̀mí máa wá jí àwọn èèyàn gbé ní Kẹ́bì èèyàn kan ní kan withdraw dóní àti ìmẹ̀ tó ní kan withdraw kí ló dé tí ìjọba rẹ̀ olúdó àbí wọn fẹ́ ká gbọ́ sí ni bọ́rọ̀ ìdìtẹ̀gbàjọba náà ṣe ṣẹlẹ̀ rí tán kọ́kọ́ fọwọ́ bò ó káwọn ṣe rí kò sí nǹkan ológun téèyàn lè kó jọ o kódà gbogbo eléyìí tí Amẹ́ríkà tán kó dé kò sí bó ṣe lè ṣiṣẹ́ láìṣe tí ò bá sí intelligence gidi bí intelligence bá ti lu yóò lé o kò sì sí tí Amẹ́ríkà fẹ́ wá ṣe tí ribadu ní mọ̀ sí o gẹ́gẹ́ bí olórí NSA ẹ̀rí pé ẹ̀gbọ́n ariwo kankan lẹ́nu Minister of Defence gangan mọ́ ní ìsìn èèyàn Christopher Musa pé ẹ̀ lè gbáriwo ẹ̀ lè gbọ́n kankan lẹ́nu intelligence ti ẹ̀ gan-an káàrí olódó nẹ́tẹ̀tì ṣe rìsọ̀fù tán bá ṣe o ẹ sá ṣe rìsọ̀fù lọ́jọ́ sí rìsọ̀fù lẹ́lẹ̀ ń ṣe rìsọ̀fù lẹ́lẹ̀ ń ṣe ẹ lè mọ́ jẹ́ àmọ́ tó ṣẹlẹ̀ ẹ sá ní loyalist ti yín náà ẹ lè lẹ́ẹ̀ ní loyalist irú bọ̀dá Adéọlá yẹn gan ti DSS lè mérò pé bóyá wọ́n gbé sí kínní bọ̀dá Adéọlá ní DSS mo rò pé àwọn náà gbé sí NSA torí NSA DSS wà lábẹ́ wọn intelligence army wà lábẹ́ wọn intelligence ọlọ́pàá náà ní DSS wà lábẹ́ wọn intelligence àwọn ológun ojú òfurufú wà lábẹ́ wọn intelligence àwọn ológun orí omi wà lábẹ́ wọn in fact intelligence àwọn civil defence paramilitary intelligence àwọn forest guard gbogbo ẹ̀ abẹ́ wọn ló wà so gbogbo intelligence gbogbo etí ọba gbogbo ògiri létí pátápátá porogodo gbogbo sí ọ̀tẹlẹ̀múyẹ́ gbogbo bí ọ̀rọ̀ ṣe ń rìn ọwọ́ wọn ló wà o ọ́fíìsì wọn náà ti coordinate gbogbo rẹ̀ o so bí ó bá rọ ààrẹ olódòdẹ o mi ò ní kọ́ yín sẹ́yìn o ṣùgbọ́n bùbọ̀dà Adéọlá ẹ̀ ló yẹ kẹ́ ẹ upgrade ẹ̀yin ká mọ̀dà sọ̀rọ̀ wọn ṣùgbọ́n lórí ti kíní tó lò táàpù yẹn mo jẹ́rìí DSS mo jẹ́rìí bùbọ̀dà Adéọlá mo jẹ́rìí wọn á ṣiṣẹ́ ẹ̀dẹ́lẹ̀ wọ́n á ṣiṣẹ́ takuntakun àdírí ìbára ọdún ìròyìn tòní oníyẹ́sẹ́ ọlọ́mẹ̀sẹ́ o àtàfẹ́jẹ́ náà akọ àìbínú o ọ̀sẹ̀ ayọ̀ lọ́sẹ̀ yóò jẹ́ fún wa o God bless you and I love you mo rí ìbúrú mo fẹ́ rí ìṣe kágbé àgbo kaná tá a dà sọ́bù ó ní mo fẹ́ rí ìṣe ní ìṣe yọ ìyá kò ní ìyẹ́ ẹ̀lẹ̀ pírí lólogó ń jí ẹjẹ́ àrí ìbá àyánu abalẹ̀ ń bára ẹ̀ àròjọ mùsùlùkù. mo kí n káàbọ̀ nínú abala ẹ̀ńbára ètò ní ànípẹ́ rárá ọ̀dọ̀ Natasha là ń lọ ní pápápá ká tó wá lọ sí ọ̀dọ̀ Amẹ́ríkà yẹn ààrẹ wọn l'Amẹ́ríkà níbi tí wọ́n ti fi orúkọ àwọn kan síta gẹ́gẹ́ bí sponsor agbésùnmọ̀mí ìyẹn Boko Haram ní Nàìjíríà à ń bọ̀ àti ìdè ẹjẹ́ àyà lọ́dọ̀ Natasha kí ló ṣẹlẹ̀ ariwo Natasha tún ti bẹ̀rẹ̀ o àwọn kan ní kí í ṣe Natasha ló bẹ̀rẹ̀ wọ́n náà mọ ilé ìgbìmọ̀ asòfin ni o níbi tá a ti gbọ́ ti ń pariwo wípé I will not allow any senator here undermine my people. Senator Natasha ló sọ ọ̀rọ̀ yìí nígbà tí rògbòdìyàn bẹ́ sílẹ̀ ní Senate Committee Chairman's Office ẹjẹ́ àkọ́kọ́ wo díẹ̀ ń bẹ́ẹ̀ ká tó fún yín làbárè. No, give us which time. Let them give me the answer. It will never happen that I will not be undermined. Because you guys, no. There's no problem. Whatever it will take, I think will not be treated like second class. I did not collect your phone. I know it's a dismissed senator of the federal. No, there's no problem. But wait, I am not in that office. So it's not like you saying that I've collected your TC. I'm not in that office. Mama. However it escalates, I'm ready. However it escalates, I'm ready.
Wait, now. Where's the phone? No problem. No, I'm not. Come on, chair. Come on, slap somebody in my office. Who on you? This is no, just. Hello? No, let him give you the phone. No, you can't tell me. Let us stay in other way. No one else will wait. I'll tell ó dá jẹ́ fún yín ní Fujis ó ń jọ bẹ́ẹ̀ ni wípé wọ́n fẹ́ wá àtàkì Natasha ń bẹ̀ òní ṣùgbọ́n Natasha náà yarí pé ẹ kàn ń fojú bọ̀tì wò òun ìsọmọ bọ̀tì ìgboro lòun o. wọ́n ní ọ́fíìsì ìkànnú àwọn akẹgbẹ́ rẹ̀ torúkọ rẹ̀ ń jẹ́ Senator Titus Zam wọ́n lò ní alága ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ yẹn Senate Committee lórí ọ̀rọ̀ North Central pé jurisdiction Natasha sì rèé abẹ́ North Central ló wà ìyẹn North Central Development Commission tí ààrẹ olódòdó dálẹ̀ fún oníkálukú àwọn ẹlẹ́kùnjẹkùn ti South West náà wà commission. ní North West wà lélẹ́yìí ó sì yẹ kí Natasha wà ní ìjókòó yẹn torí wọ́n jọ wà nù committee yẹn ni wọ́n ní wọ́n sọ time wọ́n sọ date fún Natasha wọ́n excommunicate yẹn wọ́n fẹ́ kó wà bẹ́ẹ̀ ó sì gbọ́dọ̀ represent nítorí constituency ẹ̀ àwọn èèyàn rẹ̀ ti represent inú North Central ni wọ́n wà ó yẹ kó wà bẹ́ẹ̀ wọ́n ti ẹ̀ ló tún wà lára ọmọ àwọn ìgbìmọ̀ tán gbélẹ̀ wọ́n ní lèèyàn kan bá ta lórúkọ pé wá wọ́n ti fẹ́ gbẹ̀yìn rẹ̀ gbẹbọ jẹ́ o tètè mọ́ ọmọ Natasha bá yí alúbẹ̀ kí ló ń ṣe ń bẹ̀ gangan wọ́n ní budget defence session ni torí bẹ́ẹ̀ ni wọ́n á ti sọ bí wọ́n ṣe ná owó ní abẹ́ North Central Development Commission tí wọ́n á tún béèrè fún owó míì ṣùgbọ́n ariwo tá à ń gbọ́ tí Natasha ń pa náà ni wípé I will not allow it, I will not take it, I will not let you undermine my people wípé àwọn èèyàn òun lòun wá represent. lọ́rọ̀ kan wọ́n ní cabinet ti padà sílé ìgbìmọ̀ asòfin wọn ni wọ́n ti káàmù gbogbo wọn dáhùn mo ní wọ́n ṣàfẹ́mọ́ yan Natasha jẹ́ n tó bá ọ̀gá ifá kò tí ì kà lójú yín àwọn èsì wẹ́wẹ́ náà fẹ́ mọ́ bá fi gàgbàgà mo rò pé wọ́n ti mọ́ lérí lẹ́yìn wípé Akpabio ló gbàgọ̀ jẹ́ tó bá já wọn ni kò lè bọ́ dán o ò dáa. ọ̀rọ̀ ẹja wa lọ ní ìròyìn tó ń jẹ́ ìròyìn tí gbogbo ayé ti ń retí àwọn kan ti gbọ́ wọn tí ìgbọ̀ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ìròyìn tí a fẹ́ mú wá ìtàn ní USA pé wọ́n ti gbẹ́sẹ̀ lé àwọn dúkìá àwọn 8 kan tó jọ ọmọ Nàìjíríà tí wọ́n ká iṣẹ́ sponsorship yẹn agbátẹrù Boko Haram lọ́wọ́ mo fẹ́ fi tó yín létí pé 6 nù wọn ni wọ́n ti kọ́kọ́ dárúkọ wọn ní 2022 March to be precise. bẹ́ẹ̀ bá dé orí ẹ̀rọ alátagbà ẹ̀rọ ayélujára USA yẹn ní State Department wọn Department of State borúkọ àwọn 6 mẹ́sùn àwọn 8 la gbọ́ wípé wọ́n gbẹ́sẹ̀ lé nǹkan ìní wọn àti dúkìá wọn. wọ́n ní orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n ti frozen ṣe sọ́lẹ̀bù wọ́n ti sọ di yìnyín wọ́n ti gbẹ́sẹ̀ lé àwọn dúkìá àti àwọn nǹkan ìní àwọn 7 àwọn ọmọ Nàìjíríà tán fẹ̀sùn kàn wípé wọ́n ní ìsopọ̀ mọ́ ẹgbẹ́ Islamic sect iye Boko Haram àti Islamic State of Iraq and Levant. wọ́n ní àwọn méjì tó kún wọ́n ní cybercrime ní ẹ̀sùn táwọn ṣẹ̀ o wọ́n kọ́ àwọn méjèèjì sójú kan ni wọ́n ní kì í sàn méjèèjọ náà ṣẹ̀ṣẹ̀
Terrorism. One of the pronouncement comes on the wheels of recent recommendation by the U.S. Congress for visa bans and asset frozen on persons and groups accused of violation of religious freedom and persecution of Christians in Nigeria. The former governor of Kano State, Rabiu Kwakwanso, wọ́n sì forúkọ ẹ̀ bẹ́ẹ̀ o, the Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, àwọn sì ń pariwo kiri, àti Miyetti Allah Kauta, wọ́n ní àwọn náà recommend fún US lawmakers fún visa ban àti asset frozen, ṣùgbọ́n àwọn mẹ́jẹ̀ẹ̀jọ tí wọ́n frozen asset wọn báyìí méjì nínú wọn náà wà ní kàtígórì cybercrime. ẹjẹ́ amú wọn kọ̀ọ̀kan pápápá àròjọ mùsùlùkùn. wọ́n ní Saliu Yusuf Adamu, also known as Saliu Yusuf, born on August 23, 1990 in Nigeria. Yusuf was identified as having ties to Boko Haram and was reported to hold a Nigerian passport. One day, Yusuf was among the 6 Nigerians convicted in 2022 for setting up a Boko Haram cell in the United Arab Emirates to raise funds for insurgents in Nigeria. The 6 men were convicted in the UAE for attempting to send $782,000 from Dubai to Nigeria. Another individuals, Babestin Oluwole Ademulero, born on March 4, 1953, when in Nigeria was designated under SDNTK sanctions. He appeared under several aliases, including Wole, Shofeso Irewole. Also designated was Abdul Ib, SDNTK. Mo rò pé terrorist nìyẹn o, ń jọ bí ẹni wípé lórí ọ̀rọ̀ ogun olóró náà ti mú ọmọ Yorùbá o, kì í ṣe terrorism o. Wọ́n ní SDNTK ó túmọ̀ sí special designated narcotics trafficker, ogun olóró ni. ṣùgbọ́n Khalid Albanawi wọ́n ní Boko Haram nìyẹn tán mọ́. Ibrahim Ali Azam Boko Haram nìyẹn tán mọ́. Abubakar Ibn Mohammed wọ́n ní ISIL nìyẹn tán mọ́, ìyẹn Islamic State of Iraq Levant. Wọ́n ní Nnamdi Ose Benson wọ́n ní cybercrime ni wọ́n fi ọwọ́ gan yẹn. nídìí èyí wọ́n ní gbogbo ohun tó jẹ́ tí wọ́n ní gbogbo ẹ̀ náà ti gbẹ́sẹ̀ lé báyìí mú ní láti 2022. ìjọba Biden ó débẹ̀ nígbà náà kò sí nǹkan kan lé lórí àfìgbà tí Ọ̀gbẹ́ni tún padà débẹ̀. àwọn àmọ́ wò bóyá wọ́n máa dárúkọ fresh orúkọ àwọn ti Nàìjíríà gangan, àwọn tó wọ́n bá ń gbòòrò ayé níta ní UAE lélẹ́yìí o. àwọn àmọ́ wò Nàìjíríà ò tí ì gbé gbèsè kankan, USA ló ràn yín lọ́wọ́ tó bá yín gbé gbèsè o. Nàìjíríà ò gbé gbèsè kankan lórí wọn o. àwọn àmọ́ wo àwọn ti lé wọ́n ti dárúkọ kan nù wọn Kwakwanso, bóyá yóò yìnbọn yóò wẹ ara rẹ̀ mọ́. àwọn àtúmọ̀ wo àwọn míì tó ti ń fẹ̀sùn kàn tipẹ́tipẹ́ páwọn gangan ni aṣojú Boko Haram. owó tó bá wọn kàn dárúkọ àwọn yẹn ló kà láfẹ́ kàn dárúkọ. ẹ jẹ́ wá fi eléyìí káàdì gbogbo rẹ̀ lẹ̀ lórí ọ̀rọ̀ tẹ́rùfà tún padà bọ̀ níbẹ̀ báyìí, nítorí àwọn èèyàn wá ń bèèrè wípé bóun ni ó ṣe lè ṣeé ṣe kí ẹrùfà mọ́ lè yọ nínú wàhálà tí ó ti tọwọ́ ara rẹ̀ bó ti tọwọ́ ara rẹ̀ bọ́ sọ lọ, àti wípé ṣé ayé ló ṣe ni, torí wọ́n láyé ló ṣe láti láfi kó ayé ló ṣe kàn tó fi wọ̀wọ̀ ẹ̀jẹ̀ wípé eléyìí tí ẹrùfà sọ yìí wípé kò lè bọ́ ń bẹ̀, ṣùgbọ́n Dèjì Adéyanjú ó ti fẹ́ bá wa là á kó lè yé wa dáadáa. ó ní kò lè bọ́ mẹ́ lóòótọ́ ẹ̀rí wà pò ló fúnra ara rẹ̀ sọ. àti wípé gbogbo eléyìí tó ń sọ kiri tó ń sọ wípé irọ́ ló ń pa kò ṣe wọ́n ní kò sí ẹ̀lẹ́ ẹjọ́ o. wọ́n ní ṣùgbọ́n ẹ̀ka mẹ́ta ni ẹjọ́ dá sí. ọ̀tọ̀ ní kán rí ẹ̀rí pò sọ, ọ̀tọ̀ ní kán rí ẹ̀rí pò ṣe tàbí ó fẹ́ ṣe rádà, ọ̀tọ̀ ní kán rí ẹ̀rí pò ti gbìmọ̀ láti ṣe, ọ̀tọ̀ ní kán wá rí ẹ̀rí wípé ó ti ṣe mú ló ti ṣe ló tó wá sọ. ó ti ṣe, ó ní ọ̀nà àbáyọ wà fún, ó lè pa inú rẹ̀ mọ́ kó dínà ẹ̀ pé ṣùgbọ́n nítorí eléyìí tó sọ tí ẹni tó sì ń ṣe interview tó tún bí léèrè wípé ọ̀rọ̀ tó máa ń sọ ilé kò bọ̀ ó ló mọ̀ kò lè kó bá wọn ló mọ̀. so wọ́n ní kan lù lọ́gọ̀ ẹnu kò tí kúrò ní ọ̀dọ̀ àwọn EFCC owó bá kó ń bẹ̀. mo mọ̀ pé àwọn DSS ó ti mọ̀ dúró dè torí kéèsì 3 ló wà lọ́rùn. ẹ jẹ́ àpẹ̀bọ̀ díẹ̀ nínú ọ̀rọ̀ Dèjì Adéyanjú ká tó wá mọ̀ ṣe bye bye. The thinking of the offence, and actually that is planning the offence, having the intention to commit the offence and actually carrying out the offence. Imam Nasir El-Rufai self-confessed to having been an active participant to tapping the line of the National Security Advisor. In any country, in any jurisdiction of the world, the National Security Advisor is not a small person. And if the phone lines of the National Security Advisor can be tapped, it simply means that the President's line can be tapped. It simply means that the service chief's lines can be tapped. The head of security agencies can be tapped. It simply means that Imam Nasir El-Rufai is a man of means. He has the capacity to breach national security. So this is naturally
it goes without saying that this is a threat to national security. So having said that and having self-confessed, however, the prosecution, have a serious burden of proof, proving that he did commit the act that he has self-confessed to. In criminal trial, this burden never shifts. It does not. It goes without saying that it's not enough to say, "Oh, the man said so." The law says you must demonstrate that he did it. And you must show the actus reus and you must also show the mens rea. I think that the self-confession is a very vital ingredient of the offense, and the further statement that he made that people helped him, that is also very, very fundamental to the charge and proving the ingredients thereof. Okay. But the prosecution must still discharge their burden placed on them under the law. Indeed. And the irony is that Malam Nasir El-Rufai doesn't even need to say anything in court. He may elect to say nothing. He may elect to rest his case on that of the prosecution and say, I have no defense. But the wise thing will be for him to deny, complete denial in court. And if he denies, then the prosecution will be heavily relying on his self-confessed interview on Arise. All right. Ọ̀rọ̀ ibi la fi mọ bí ẹlẹ́wà sàpọ̀n bí àwọn olúfiwọn ṣùgbọ́n àwọn tó jẹ́ agbẹjọ́rò àwọn onímọ̀ nínú òfin wọ́n ti ń fún Dèjì Adéyanjú ní gbàásgbòs pé sóun ládájọ́ ni òótọ́ agbẹjọ́rò ní ọ́ ṣùgbọ́n ìwọ wá rí tó wá bọ́ sórí agbègbè ìwọ ló ń tú ìwọ náà ló ń dè ìwọ ló ń pa ìwọ náà ló ń tá kí ni gbogbo eléyìí tó ń sọ̀rọ̀ eléyìí kó mọ̀ sọ̀rọ̀ àfi kó yá dákẹ́ kó mọ̀ sọ̀rọ̀ kí ni lẹ́yìn ìgbà tó ti ṣe ọ̀rọ̀ àwa tá a mọ̀ lọ́gàn òye ìyé wa jù ọ lọ lẹ́yìn ìgbà tó ti ṣe tí ó ṣe tán tó ti ṣe damages tán ló ṣẹ̀wá kọ́ńfẹ́sì kí òótọ́ ó pín sí mẹ́ta ìgbésẹ̀ èròǹgbà pé o fẹ́ ṣe nǹkan àti ìgbésẹ̀ tó wà láàrin ìgbà tó ń rò àti ìgbà tó ṣe ó di mẹ́ta ọ̀rọ̀ tó sọ náà ó dà ìwọ tí wàá sọ̀rọ̀ ní ìsìn ó kó ẹ̀ka méjì tán lè fi mú El-Rufai ṣùgbọ́n ó ti ṣe kinní ìtàn kó tó wá sọ̀rọ̀ ó ti ṣe ó sì ti sọ àbájáde rẹ̀ náà ló fi sọ pé wọ́n fẹ́ mú òun wọ́n fẹ́ arrest òun so wọ́n máa is a breach ó ti kọ́kọ́ sọ̀rọ̀ tó dáa is a breach to national security is a threat so wọ́n láti yẹ̀wò dáadáa lẹ́yìn ìgbà náà ló tún wá sọ̀rọ̀ wípé wọ́n gbé nǹkan kẹ́míkà olóró kan wọlé wọ́n fẹ́ rà wọlé láti Poland ó sì ṣeéṣe kó jẹ́ pé orí ibẹ̀ náà orí ibi tán ti ń tààpù wáyà oníwáyà ibẹ̀ náà tún ti gbọ́n ẹ̀ náà it's a national threat kò tiẹ̀ ní ìdí pé wọ́n ṣe ń sọ pé kí ló ṣe kò ní ìdí ó lè mọ̀ ṣe nǹkan kan ṣùgbọ́n pé ó tiẹ̀ gbégbèsè wípé àwọn ń tààpù fóònù so kí wàá tún ní nígbà tí ì ṣe pé ó sọ pé àwọn fẹ́ tààpù ẹ̀ ṣebí tension yẹn ó ní àwọn ń tààpù ẹ̀ so ó ti ṣe ó sì wáá fẹnu ara rẹ̀ kọ̀ǹfẹ́ẹ̀sì wọ́n sì tún bí wípé yóò kó ọ sí trouble olóhùn mọ̀ so ó ti ṣera rẹ̀ pa bẹ́ẹ̀ náà ni DSS ti fìdí ẹ̀ múlẹ̀ wípé lọ́jọ́ báyìí in 2026 wọ́n ti ẹ̀sọ́ oṣù àtọjọ́ fún wa pé wọ́n fi ṣe àwòmọ̀ sínú pé wọ́n gbé kíní ẹ̀rọ kan wá sàbújá wọ́n fi jáàmù network pé gbà yẹn náà ṣiṣẹ́ yẹn so wọ́n á wé gbogbo tó wà lọ́wọ́ wọn kíní tán fi ń jáàmù network iye network tán ti jáàmù iye information tán ní lọ́wọ́ Bọ̀dàjídé náà sì sọ fún àwọn ní El-Rufai wọ́n ní tá a bá wá ń bèrè pé kí ló dé tààrí olódòdó yìí torí àwọn méjèèjì là ń fura sí àwọn kan tí ń fura sí ààrẹ olódòdó náà mo ní ààrẹ olódòdó ní principal wọ́n nítorí pé El-Rufai ti fẹnu jarọ́ọ̀fù dé ọ̀dọ̀ ààrẹ olódòdó rí lọ́jọ́ kan tó sọ wípé Nuhu Ribadu pé ó fẹ́ gba ipò olódòdó kì í ṣe kó fẹ́ gbàjọba ṣùgbọ́n ó fẹ́ gba ipò olódòdó politically wọ́n ní so àárín wọn ògùn ó fẹ́ máa lo Nuhu Ribadu lòdì sólódòdó ó rò pé ìyẹn àwọn ló kúkú wà ń bẹ̀ yóò kọ́kọ́ gbọ́ ti ẹ̀yà àwọn náà kó tó gbọ́ ti ẹ̀yà ẹlẹ́yà kó tó gbọ́ ti Yorùbá wọ́n ní ṣùgbọ́n yẹn ò fún lójú kò fún lọ́wọ́ mo ní tó bá jẹ́ bẹ́ẹ̀ ní ṣùgbọ́n lọ́dọ̀ tí a kò sí ìtara àwọn ọmọ o ẹ má jẹ́ apájú lórí ìròyìn ní bẹ́ẹ̀ bá ṣe rí ẹ má bá ń kọ sínú comment section. bọ́lọ̀njọ́ ọlọ́jọ́ òní kó mọ̀ jẹ́ káṣírí wọn mọ̀ bù mọ́ kán mọ̀ síra wọn kán mọ̀ fẹnu wà rọ́ọ̀fù kán mọ̀ kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ síra wọn lọ́wọ́. àfìrí pàdé lọ́la láṣìṣẹ́ Ọlọ́run Èdùmàrè goodbye.